ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo kẹ́kìlẹ̀ Yorùbá mi sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ gbélé Yorùbá ò ní sí mi bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní lọ bá mi nà wọn lẹ́gbàá. Ó bá já wọn ẹgbẹ́ ṣáà Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀ já wọn gọ́ńdọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní pín bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kúkú o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi ru wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn councillors. Ó lè tún já wọn lọ́balọ́ba o. Ilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba. Àbọ̀ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́dé fún wa. Ó bàbá. Bá mi ru wọn tilétilé. Bá mi pa wọ́n tọmọtọmọ. Àkàríwó a ò wá kú láti mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n ń dọ́ wa láyà. Wọ́n ń dọ́ wa lọ́mọ. Àkàríwó a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìkan máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wà láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ ìsàdìkan máa lọ. Bàbá bá mi kọ́ wọ́n lójú. Gbogbo àwọn akọ́ni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Odùduwà Republic lòun la fẹ́. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Son La Film Films and Records. Oníkàkọ́ wọn kọ́ kájọ ṣe. Ìsẹ́yìn kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́. Láti 2014 àti tó pín 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo kẹ́kìlẹ̀ Yorùbá mi sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ gbélé Yorùbá ò ní sí mi bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní lọ bá mi nà wọn lẹ́gbàá. Ó bá já wọn ẹgbẹ́ ṣáà Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀ já wọn gọ́ńdọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní pín bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi ru wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn councillors. Ó lè tún já wọn lọ́balọ́ba o. Ilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba. Àbọ̀ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́dé fún wa. Ó bàbá bá mi ru wọn tilétilé. Bá mi pa wọ́n tọmọtọmọ. Àkàríwó a ò wá kú láti mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n ń dọ́ wa láyà. Wọ́n ń dọ́ wa lọ́mọ. Àkàríwó a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìkan máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wà láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti
bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ sàní kan máa lọ. Bàbá bá mi kọ́ wọn lójú. Gbogbo àwọn akọni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Odùduwà Republic òun la fẹ́. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Sonda Film Films and Records. Oníkàkọ́ wọn kọ́ kájọ ṣe. Ìfẹ́ yìí kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́. Láti 2014 àti tó pín. 2014 láti pín 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo kẹ́kìlẹ̀ Yorùbá kì í sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bámi náà wọn lẹ́gbàá. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Ìpínlẹ̀ Yorùbá ò ní sí mi. Bámi náà wọn lẹ́gbàá. Bó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi. Tó máa ní lọ. Bámi náà wọn lẹ́gbàá. Bó bá já wọn ẹlẹ́ṣà. Ọlọ́run bámi náà wọn lẹ́gbàá. Bó bá dẹ̀ já wọn gọ́ńdọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní sí mi. Tó máa ní pín. Bámi náà wọn lẹ́gbàá. Ọlọ́runjọ jẹ́ ká kúkú o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rú wọ́n tọmọtọmọ. Ọlọ́runjọ ó já wọn councillors. Ó lè tún já wọn lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba. Àmọ́ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́dé fún wa. Ó bàbá. Bámi rú wọn tilétilé. Bámi pa wọn tọmọtọmọ. Àpariwo a ò wá Fúlàní mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n ń dó wa láyà. Wọ́n ń dó wa lọ́mọ. Àpariwo a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àníkà máa lọ. Wọ́n wá bòde fún wa. Wọ́n dá wà láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ sàní kan wọ́n lọ. Bàbá bá mi kọ́ wọn lójú. Gbogbo àwọn akọni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Odùduwà Republic òun la fẹ́. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Sonda Film Films and Records. Shisen
And a very good morning and welcome once again to the breakfast show. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá tún láǹfààní àti máa gbọ́ wa, and I hope you can hear me loud and clear. Once again, a very good morning. 15th of July 2022, and the time is just coming up to just about 9 minutes past 8 a.m. A tún dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún fún wa láǹfààní láti túnjọ pàdé ara wa ní àárọ̀ yìí, láti túnjọ máa kéde ìpolongo Yorùbá Nation fún àtẹni tó ti gbọ́ tẹ́lẹ̀ rí tí ó sì ń rò pé kò ní ṣeé ṣe, àti ẹni tí kò tíì gbọ́ tí a fẹ́ fi tó àwọn ìdí tí Elédùmarè ṣe sọ pé kí ọmọ Yorùbá kó dá dúró. A máa ń kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú òru fáwọn tí wọ́n wà ní gbogbo Canada sí America. Èmi ni Ọláyọmí Kóìkí of KOIKIMEDIA, and I welcome you as we are about to go into the program. Kí la tún máa sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò tẹ̀ ní mọ̀ pé ẹ̀tọ́ ni pé Yorùbá láti reclaim ìtànpè ní ilẹ̀ wa padà. Lótìtọ́, àwọn èèyàn á máa wo Nàìjíríà bíi tó ní agbára tó ju gbogbo agbára tí Elédùmarè tó ní. We are not Nigerians, we are Yorubas, and that is our real identity. A kí Ọlọ́run ọba ní kíkí àlàáfíà. A sọ pé àsàlámù àlékùm fún gbogbo ọmọ Mùsùlùmí tí ó wà ní orí fọ́nrán àtàwọn tó máa láǹfààní àti tún wò. Bí ẹ bá pàdé fídíò yìí, èní ní 15th of July 2022, live ni ẹ ń wò lọ́wọ́lọ́wọ́. Ó ṣeéṣe kẹ́ bá pàdé láwọn bòmíì. Ìyẹn ò ní jẹ́ live broadcast mọ́. Eléyìí tẹ́ ń wò nísìnyí ní wákàtí ní aago 8 ó kọjá ìṣẹ́jú 10 ní London níbi tí transmission yìí ti ń wá. Mo máa dúpẹ́ fún Elédùmarè lẹ́ẹ̀kan sí nítorí pé ẹ̀sìn mẹ́ta òun là ń ṣe nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ á máa sọ pé nínú ẹ̀ wọ́n mú wá ni, èmi ò mọ̀ kankan nípa yẹn. In tí mo mọ̀ ni pé látijọ́ tí wọ́n ti bí èmi, in tí mo dájú gbọ́ ni pé ẹ̀sìn mẹ́ta là ń ṣe nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn àbáláyé ti ń bẹ, nítorí pé Yorùbá òun ṣe tí wọ́n ṣẹ̀ máa sọ àlàyé fún wa pé Yorùbá ó ṣẹ̀ dé ni. Yorùbá Kingdom ó ti wà kó tó di pé ìjọba àwọn amúnisìn, ìjọba olè, ìjọba dàbàrú, ìjọba tó ń káàkiri gbogbo àgbáyé tí wọ́n fi da gbogbo ètò náà tó fi dà á mọ́ wa lọ́wọ́. Ìjọba wo là ń sọ? Ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba 419, ìjọba Gẹ̀ẹ́sì. Àwọn ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ okùnfà wàhálà, ìdààmú, àìrójútùú tó ń ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá. Nítorí pé tó bá jẹ́ pé wọ́n ti fi wá sílẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba Elédùmarè bó ṣe dá wa, ó dẹ̀ dá wa dáadáa, nítorí pé kò dá wa fún ìyàjẹ. Àwọn òyìnbó aláwọ̀ funfun tó ń pè ní ìlú yìí, Great Britain, àwọn ni wọ́n wá gẹ́gẹ́ bí àlejò. A dẹ̀ gbà wọ́n mọ́ra nítorí pé in tí ìran Yorùbá máa ń ṣe nìyẹn. A máa ń gba àwọn èèyàn mọ́ra. Àwọn tá a gbà mọ́ra náà, àwọn náà ọ gẹ́gẹ́ bí wàhálà tí ó fi di pé ìdààmú, àìrójútùú tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ á máa béèrè pé orílẹ̀-èdè wo gan lẹ̀ ń lọ tẹ́ bá kúrò nínú Nàìjíríà. Màá tún ṣàlàyé fún yín pé a lọ bí kankan ju pé ilẹ̀ tí ẹ wà lọ́wọ́lọ́wọ́, tí ẹ ń sùn, tẹ́ ń jí, tẹ́ ń mí, tẹ́ ń bímọ sí, ilẹ̀ yẹn gangan òun là ń torí ẹ̀ sọ pé a fẹ́ padà sí. A ti wà lórí ẹ̀, àmọ́ kinní kan ń bẹ tí ó bò wá lójú tó fi ń pè wá ní Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà. Ọmọ Kwara State ò kì í ṣe Nàìjíríà. Ọmọ Yorùbá, ìran ọmọ aládé Odùduwà ni wá. Ọmọ Kogi State, mò ń gbọ́ táwọn bàbá wa kan sọ lánàá pé they are minority. Kò sí kankan tó ń jẹ́ Yorùbá minority. Ọmọ Yorùbá pọ́nbélé ní gbogbo àwọn tó wà ní Kogi. Bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn èèyàn wa tó wà níbẹ̀. Láṣiṣẹ́ rántí ọmọ wa tí wọ́n pa, tí ìjọba Fúlàní pa, ìyẹn Tolúlọpẹ́ Arótilẹ̀, kọ́lọ́run ọba kó túbọ̀ bá wa dá ẹ̀mí ẹ̀ sí.
kọ́lọ́run bá wa máa dá àwọn bàbá àtìyá àti ẹ̀gbọ́n àtàbúrò tó fi sílẹ̀ tó bá ń sọ pé ọmọ Yorùbá ọmọ Odùduwà tí Ọlọ́run bá fún ní ìmọ̀ a máa sọ pé Tolúlọpẹ́ wà lára wọn nítorí pé ìgbésẹ̀ àwọn nǹkan tó gbé níwọ̀nba díẹ̀ tó lò pẹ̀lú wa ní orílẹ̀-èdè ayé yìí kó tó di pé àwọn Fúlàní pa àfi ká máa dúpẹ́ fọ́lọ́run ni. The first helicopter combat pilot wọ́n tí ì rírú ẹ̀ rí látijọ́ tó ti ń ṣe Navy ní the last 55 years of ìlú burúkú, ìlú tó ní ṣàǹfààní, ìlú tó yẹ pé politician àti àwọn tí wọ́n ń jẹ́ kí ìyà máa jà àwọn èèyàn wa àrá máa sán payín ni. A máa dúpẹ́ fún bàbá wa Professor Banji Akintoye bọ́ká tó lọ sọ́dọ̀ wọn ẹjẹ́ a tún máa jẹ́ kẹ́ mọ̀ pé Ondo State gbogbo ẹni tó ń gbé ní Ondo State ọmọ Yorùbá nìyí kì í ṣe àwọn tí wọ́n ń pè ní Nàìjíríà fake identity ni ìyẹn ni o ò ṣe lè ní ayé tó dágbé nítorí pé kàkà kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá kò sí àlàáfíà kankan bẹ̀ mọ́ gbogbo nǹkan mìíràn tó yẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ ká máa fi jọlá ká máa fi ṣe nǹkan ọrọ̀ ajé ó wà lọ́wọ́ Fúlàní tó bá wá ń jí láàárọ̀ ní Ondo State ní gbogbo local government ó ní látẹ̀tí bú gọ́vnà ẹ nítorí pé àwọn gọ́vnà ti gbàbọ̀dè àwọn tó yẹ kó máa báwí ni pé ǹjẹ́ ìwọ náà ṣetán láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan tí ó ti ń bẹ tí gbogbo àwọn ọba tó ń bẹ ní gbogbo agbègbè kankan gbogbo àwọn tó ń bẹ ní gbogbo baálẹ̀ kankan wọ́n mọ̀ sí ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe táṣẹ máa lọ máa sọ fún ọba pé a fẹ́ padà síbi tó rí sùn wá wà gbogbo wọn ló mọ̀ tọ́dẹ̀ àgbọ́yé yékéyéké. Mo padà sí Ọ̀ṣun State ẹ má jẹ́ kí ijó ẹlẹ́lẹ́yà ijó máa ju ọyàn káàkiri báyìí tí Adeleke tó ń jó kì í ṣe ọmọ Nàìjíríà bó bá wọlé kò lè rí kankan ṣe nítorí pé gbogbo resources tó ń bẹ ní Ọ̀ṣun State ó wà lọ́wọ́ Fúlàní kò sí nǹkan tí gbogbo àwọn PDP APC àti Labour Party àti AAC tó lè ṣe fún yín bẹ́ẹ̀ bá dìbò gómìnà Ọ̀ṣun State ìyà náà lẹ ṣì máa jẹ ẹ wògbà tí a gbé rálì wá sí Ọ̀ṣun State kò sí gbogbo ohun tí a lè sọ pé àlàáfíà wà níbẹ̀ nítorí pé àwọn tó ń darí Ọ̀ṣun State Sókótó ni wọ́n wà wọn kì í ṣe nílẹ̀ Yorùbá. Mo padà sí Èkìtì State bẹ́ẹ̀ ló ṣe rí ní Ògùn State ní Ọ̀yọ́ State ní Lagos State ní Ògùn State wọ́n ọ̀tẹ̀ tún wá rí gbogbo ẹ̀ tán wọ́n tún fẹ́ gba omi ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ìyẹn la ṣe ń kéde fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò yóò kì í ṣe àsìkò tí a máa sọ bí ìgbà tó jẹ́ pé in tó ń ṣe wá kò mú wa nígbà àyà a gbọ́dọ̀ máa polongo fún gbogbo ọmọ Yorùbá pé identity kan tí à ń sọ̀rọ̀ ẹ̀ òun ni ìran Yorùbá a dẹ̀ gbọ́dọ̀ gbà padà. Mo wá lọ bẹ́ẹ̀ mo lọ kí bàbá wa bàbá lálùbáríkà bàbá dáadáa bàbá tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn kò ń ṣe bàbá yẹn nìkan ló ń ṣiṣẹ́ àìmọye àwọn bàbá tó jẹ́ sàwáwù wọn tí wọ́n dúró tán fún ìran Yorùbá à ń sọ àwọn bàbá wèrè àwọn bàbá tó ti ń ṣe politics for the last 60 years ẹ lè rí nǹkan tọ́ka sí pé nǹkan ṣe lélẹ̀ kò ń ṣerú àwọn bàbá yẹn là ń bá sọ̀rọ̀ kò ń ṣerú Bọ̀dé George ni mò ń bá sọ̀rọ̀ kò ń ṣerú Ọbásanjọ́ ni mò ń bá sọ̀rọ̀ kò ń ṣe gbogbo àwọn olè olórí burúkú politician tí wọn ò ní ṣàǹfààní tí àrá máa sọ́pa gbogbo yín àti APC àti PDP ẹ̀yin lẹ kó wàhálà sílẹ̀ Yorùbá tẹ tún sọ fún àwọn ọmọ Yorùbá pé kó tó wá lọ dìbò 2023 ò ní ṣeé ṣe nítorí pé Ọlọ́run ló rìnrìn àjò ẹ̀ àwọn kan sọ pé Boris Johnson máa di 2022 lórí prime minister Ọlọ́run ní òun lòun rìnrìn àjò Ọlọ́run bọyọ nígbà tí wọ́n pé gbogbo àwọn tó jẹ́ sàwáwù ẹ̀ wọ́n tẹ̀lé mọ́ lẹ́yìn gbogbo ìlú tó bá sì ń tẹ̀lé Nàìjíríà pé kí Yorùbá má lọ Ọlọ́run bá wọnú létọ̀ wọn gbogbo tó bá wọn ẹni kò ṣe fún wọn mo ní láti sọ lórí ẹ̀ tó bá jẹ́ Amẹ́ríkà ló wà pé kí Yorùbá má lọ Ọlọ́run bá ń lọ bá wọn kó rán tó bá dá àti tó dá kó rán sí wọn tó bá jẹ́ Great Britain ni máa fún wọn ní tó jẹ́ pé wọn ò ní nísinmi gbogbo ìlú kọ̀ọ̀kan ní gbogbo àgbáyé tí kò bá gbà pé kílẹ̀ Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiẹ̀ nítorí pé àwọn ìlú kan wà they are not even up to 1 million tí a dẹ̀ ń sọ pé a lè dá dúró ká bá yín ṣe ká ní embassy ká ní relationship tí ìlú kan bá sì wá sọ pé Nàìjíríà lòun máa fì sẹ́yìn lòun máa gbé pọ̀n lòun máa kó irinṣẹ́ fún tó máa fi bọ́mọ Yorùbá jà Ọlọ́run ọba ọwọ́ ọjọ́ èní
tí ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá jẹ́ kí àwọn àṣìṣe oríṣiríṣi kó wọnú ìlú lọ kí àwọn náà máa sunkún bílẹ̀ Yorùbá ṣe ń sunkún àfi tó bá padà lẹ́yìn Nàìjíríà ó jẹ́ African country ni ó jẹ́ Asian country ni ó jẹ́ any country in the world that continue to support the genocide, the crime against humanity, the pain of the people of the Hausa, of the Igbo, of the Yoruba, of the Middle Belt, of the Deltans, the Shikeri, the Ishekiri, all the ethnic groups that are suffering in Nigeria. I pray to the Almighty Eledumare today that any country that still wants to hold Nigeria and then make us, the indigenous people, to suffer, may calamity befall on them. Gbogbo in tó bá ń jẹ́ ìdààmú kó wọnú ìlú lọ kí wọ́n sunkún àfi tó bá sọ pé àwọn dẹ́yìn lẹ́yìn Nàìjíríà. Ẹ bá mi máa sọ fún Ọlọ́run Elédùmarè, whether you are a Christian, you are a Muslim, you are a traditionalist, every calamity will befall on them. Because all we are asking for is just a peaceful exit. We don't want to fight anybody, and we don't have to fight anybody before we go. We can have relationship with all these countries, but if they refuse to let the Yoruba go, calamity, pain, suffering will befall them. Death will go into each of their own community as death is envisaging and killing millions of Nigerians that are not Nigerians, but they are the real indigenous people that have been kept inside that bondage. And on that, mo kí gbogbo àwọn tí wọ́n ń darí ètò, whether it's the YSDM, like I said, ẹ lè máa darí ètò tí ẹ bá dá dáadáa, ẹ ní any right láti sọ fúnra àwa báyìí pé báyìí la ṣe máa lọ nítorí pé àwa kan bí èmi báyìí Ọláyọmí Kóìkì gbogbo ẹnu ni mo fi ń sọ a máa defend ara wa nígbà tásìkò bá tó. Ẹ lọ máa múra rárì sílẹ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá ní gbogbo àgbáyé àtẹ̀yìntẹ́ wà nílẹ̀ Yorùbá. A sì níjọba military ní Nàìjíríà and we have the right. Just báwọn náà ṣe ń ṣe tiwọn, ẹ má sọ fáwọn kan pé kó lọ dìbò àbí kó má dìbò. Àwa kọ́ la máa sọ fún yàn pé kó lọ dìbò àbí kó má dìbò. We have no right to say that. Àwọn náà dẹ̀ ní right láti stop ní tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tó bá wá fẹ́ stop ẹ̀, ibi tí wàhálà ti fẹ́ lè dé nìyẹn. Ẹ sọ fún wọn pé we have the right. Kí ni right náà? We have the right to self-determination. We have the right to reclaim back what belongs to us. We will not give our land away for any reason, even to the Yoruba politicians. Any Yoruba politician do not speak on our behalf anymore because we have the right. Once again, a very good morning and welcome. Mo kí àwa àtẹ̀yin bàbá wa àti gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ ní wákàtí. A tún máa ṣàlàyé àwọn oríṣiríṣi ìdí. Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún gbogbo ẹ̀yin tí ẹ ní ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ò ní faith. Ẹ kàn náà ń ṣe Christian gan ni, ẹ ní faith. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn ń kírun wákàtí 5, ẹ ní faith. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn ń ṣe babaláwo, tẹ́ ń dífá, tẹ́ ń ṣe tradition, ẹ nígbàgbọ́ nítorí pé ẹ tún ń béèrè pé ọ̀nà wo la fẹ́ gbà ká máa fi lọ. Ọ̀nà wo lọ́lọ́run ṣe tó fi yọ Boris Johnson kúrò? Ǹjẹ́ wọ́n jà? Ọlọ́run kó sí àwọn tó wà lẹ́yìn ẹ̀ lẹ́yìn. Wọ́n náwọn ò believe in it anymore. Wọ́n náwọn ò gbàgbọ́. Nígbà tó bẹ̀rẹ̀ sí resign, he has no other option than to tender his resignation. Mo ní sẹ́ Ọlọ́run máa kó sí gbogbo àwọn ìlú tó ń support Nàìjíríà. Wá sọ fún Nigerian government pé the time has now finally come. The nation that are in this contraction must all come out and flourish. The Biafra nation, the Yoruba nation, the Hausa nation, the Ijaw nation, the Delta nation. Even if the Edo wants to have their nation, that is entirely up to each of us. Àwọn kan béèrè pé àwọn certificate, ṣọ́rọ̀ certificate lẹ́ ń sọ. Àwọn mò ń gbọ́ tí bàbá wa Àrólé 1010, bàbá Àlàbáríkà, wọ́n ní àwọn kan béèrè pé gbogbo ìwé tá a kà ní Nàìjíríà kí ló máa ṣẹlẹ̀ sí certificate wọn. It will still be recognized. Ṣé rí gbogbo àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn kàn ní priorities wa nísìn. Àwọn kan béèrè pé owó tó wà nínú bank, báwo la ṣe máa rí ṣe? Gbogbo bank tó bá wà nílẹ̀ Yorùbá nígbà tá a bá declare, they have no other reason than to now listen to us and change all the names that is Nigeria. Kí ni ìmáa di wàhálà? Pé kò ní di wàhálà yẹn èmi ò tí mọ̀, but Ọlọ́run sọ pé Kóìkì ìwọ ló kàn ń pariwo kó máa di wàhálà. Ìwọ ṣe fìyẹn sílẹ̀ fẹ́mi Elédùmarè kémi control àárín yẹn, but ìwọ máa sọ fáwọn ọmọ ènìyàn pé ó ṣeéṣe kó di wàhálà kó lọ máa prepare sílẹ̀. Ọlọ́run ló máa wá yanjú ẹ̀ bí a kò ní di wàhálà bó máa di wàhálà. Èmi ò ní jókòó síbi kí n sọ fún yín pé kò ní síjà.
ìjà má ti wáyé láàrin àwa àti àwọn nítorí pé tó bá gbé ìjà wá bá wa a gbọ́dọ̀ defend ara wa. Kò ń ṣe Fúlàní tó wà nínú igbó ni mò ń torí ẹ̀ jókòó, kò ń ṣe Fúlàní tó wà nínú igbó, Fúlàní tó di gbogbo nǹkan mìnímìní, nǹkan adùn tẹ́lẹ̀dùmarè tó pinlẹ̀ sílẹ̀ Yorùbá tí wọ́n ò fẹ́ jẹ́ ká lọ. Which one of them? Àwọn ọmọ wọn lèmi ń bá fa wàhálà. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì of KOIKIMEDIA. Gbogbo ẹni ni mo fi sọ pé ìrìn àjò yìí ó ti wà concluded. Ẹ̀yin lẹ gbàgbọ́ pé ó wà concluded. Ẹ̀yin lẹ ṣì ń ṣe iyèméjì, ẹ̀yin tẹ́ ń pè wá pé báwo la ṣe fẹ́ ṣe ìrìn àjò yìí. Ẹ máa bẹ Olódùmarè pé ìrìn àjò tá wà yìí conclusion ti wà already. Yoruba nation will be declared before 2023. Ọlọ́run ló máa rìnrìn àjò yẹn, but Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Ó ti rán àwọn tí wọ́n ń pè léèyàn. Ẹ ní láti wà concern. Èèyàn kan lọ bá bàbá Akíntóyè, àwọn APC ni wọ́n, PDP ni wọ́n, ṣèbí ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́lẹ̀, ṣèbí kankan lolúkálukú ń ṣe kó tó di pa sọ pé a ṣe mọ́. So everybody has the right láti withdraw kúrò tó bá ti gbọ́ àgbọ́yé. Bí àwọn yẹn ò tí ì gbọ́ àgbọ́yé, àwọn olórí burúkú tó ṣì ń tẹ̀lé wọn, àwọn máa lè tí wọ́n mọ̀ pé identity wọn, ìdí tí o ò ṣe lè gba German visa ni pé because German do not trust Nigerians. The reason why American will not give you visa because they look at Nigeria as the corrupt country. The reason why countries around the globe would not have any relationship with you is because of that identity named Nigeria that you are claiming as Nigeria. On faraway àwọn influencers tó wà lórí Twitter àti Instagram, those ones will not solve any problem. You will become more beggars every day. Ẹ máa jìyà dáadáa ká tó débi tá à ń lọ. For those of you that still do not believe. We are Yorubas. We are Oduduwa. Are you much better not to be even called Yoruba than to be called Nigeria? When we get to where we are getting, all these little things, flag kan lando, kini kan red ni, fẹ́ red nínú ẹ̀, fẹ́ blue nínú ẹ̀. All these ones are just, minor things that will be decided in no time. Our constitution will believe in it. It will protect everyone that is a Yoruba because we will think about Yoruba first. Bí America bá fẹ́ kọ́kọ́ yorùn kankan, they will first think about the American citizens. We would make sure that every Yoruba have the right and the same right, not the kind of right where your politicians send their children to UK, to America, to Germany, to all countries around the world to study. But you do not have the same right. That is not the kind of right that you will have when we'll eventually get there. So gbogbo concern kékèké tí gbogbo yín máa fẹ́ tẹ̀ ní àtàtà kìlí lórí. Wọ́n ti lọ bá bàbá Akíntóyè o, kọ́ máa dà kìlí dà. Kò síyàn kankan tó lè dàn kankan rú. Okay? Kẹ́ fọkàn yín balẹ̀. Stop. Ìtò ẹ̀ka máa bẹ Ọlọ́run sí ni pé kó tètè fún wa ní conclusion. Kódà Tinubu gan ò lè dà ìrìn àjò irú. Some of you are concerned that you think that Tinubu will destroy this Yoruba nation by infiltrating us and bring people. That shows that some of you do not even have that understanding of the creator, whether you are Christian, Muslim, or a traditionalist. Some of you don't even have that faith. So, ìyẹn mo wonder táwọn kan bá pè nígbà míì tó tún béèrè pé APC. Kí ni ṣé APC gẹ́gẹ́ bí Elédùmarè ni? Why are we concerned about APC? Kò ní kankan ṣe pẹ̀lú wa. But because some of you do not even trust yourself, ẹ ń fẹsẹ̀ kan sí bíbá, ẹ ń fẹsẹ̀ kan síta. APC ò lè dàrin àjò irú. Bó bá wù wọ́n kàn infiltrate gbogbo WhatsApp group. Bó bá wù wọ́n kàn rányàn lọ bá bàbá Akíntóyè 300 million times. Gbogbo ẹnu mo fi sọ. Ìrìn àjò Ọlọ́run lélẹ̀. Nothing can happen. So gbogbo ẹ̀ tẹ́ ń wá concern pé Dr. Oríire kan lọ sí Benin. Ó lọ bá bàbá Akíntóyè. Gbogbo ẹnu mo fi sọ. Wọ́n ò lè dàrin àjò irú. So why are you concerned about that? Kí lẹ̀ ń wá concern? What are you concerned about that? Téèyàn kan bá sọ pé òun ò ṣe Nàìjíríà mọ́ láàárọ̀ ẹ̀ tó dẹ̀ sọ pé Yorùbá nation lòun fẹ́ ṣe. So we will now say nítorí pé ó ti ń ṣe APC, ó ti ń ṣe PDP. Kódà bí Ṣòwòrẹ́ gan bá dé láàárọ̀ tó bá náà òun ò ṣe Nàìjíríà mọ́. That's he has the right. Ṣé pípẹ́ nìkan lẹ ní right ni? Ṣé ẹ̀yin pípẹ́ yìí nìkan lẹ̀yin ní right nítorí pé ẹ ti ń ṣe Yorùbá nation? Nobody has the right. Every one of us has the right. But one thing is, ìrìn àjò yìí ò lè ṣe dàrú because kò ń ṣe individual, kò ń ṣe group, kò ń ṣe ẹgbẹ́ kan ló lè dàrú. Tèbí àwọn global director lè ti ṣe tiwọn, ẹgbẹ́ kan máa ṣe tiwọn lọ, wọn ò lè dàrin àjò yìí rú. Bó bá wọn kọ́ máa call fún referendum, that is their own cup of boiled egg. Tó bá wọn Ìbà Gani Adams
kó má bá wa dá sí, as long as they are doing what they have to do that will take us out, that is their own cup of tea. This is a big elephant. We will kill it from different angles, and everybody will use different method to kill it. Ẹ̀yin tẹ́ ń wá concern pé ìyá onítìrí ò fún yín ní gbogbo information tẹ́ fẹ́. Why do you want to kill yourself for that purpose? Gbogbo ẹnu mo fi sọ, kí lẹ fẹ́ para yín fún? Let everybody use whatever strategy to kill Nigeria. Ìyá onítìrí gbogbo ẹnu mo fi sọ, òun nìkan ò lè ṣe lẹ̀ Yorùbá. By the time we get the Yoruba nation, she cannot do it because she would not be able to do it because Yoruba nation is not an individual thing. Ìrìn àjò Elédùmarè ni. Ẹni Kóìkì sọ bẹ́ẹ̀ pé ìyá wa dáadáa lálùbáríkà Chief Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí tí mo ṣe láǹfààní àti bá sọ̀rọ̀ lánàá, àwọn nìkan ò lè ṣe ọ̀rọ̀ Yorùbá nation when we eventually get to the final destination. Ìrìn àjò táwọn rìn, ẹ̀yin náà ṣe máa rìn tọ̀dọ̀ ti yín from another angle kí gbogbo àpàdé lókè, and then we will sit on the round table. She cannot make a government for us. She cannot decide for us. We will just have to all come together. Kí lẹ wá fi para yín lé lórí? Àwọn ìlànà ń gbìyànjú ni, Ọlọ́run ló ní ìrìn àjò. Bàbá Akíntóyè ń gbìyànjú tí Ọlọ́run ń darí ẹ̀, òun nìkan kọ́ ló lè ṣe. Káwọ̀ tẹ́mi ò bá jáde, ṣé impact tẹ́mi ṣe, ṣé bàbá Akíntóyè lè ṣe? He cannot do it because he's already in his old age and he needs the support of everybody. Tí èmi ò bá máa ṣe tí mò ń ṣe, ṣé ìyá onítìrí tí lè máa ṣe tí mò ń ṣe? Ìrìn àjò kan làwọn ń ṣe yẹn, ìrìn àjò kan lèmi ń ṣe yẹn. 2 years ago ló pé lánàá, àbí on the 17th of July ni mo láǹfààní àti connect pẹ̀lú bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, and it has been a blossom, it has been a good relationship, and it will continue to be like that. Ọlọ́run ló connect wa, so kí lẹ fẹ́ para yín lé lórí? Why is everybody just so concerned? Any little thing ẹ máa gbọ̀n, ẹ má máa fún ayé látàtà ká tó débi tá à ń lọ. Ẹlòmíà ẹ má jẹ́ pé ẹ̀yin gan tẹ́ ní ẹ ti believe in Yorùbá nation, ẹ̀yin lẹ máa kú ká tó débi tá à ń lọ, tó àgbàdúrà ikú fún gbogbo rẹ̀ ẹ̀yin bẹ́ẹ̀. Kí lẹ ń wá concern? Èèyàn kan ṣe PDP, èèyàn kan ṣe APC, ìyẹn lẹ gbé dání, ìyẹn lẹ fẹ́ torí ẹ̀ para yín lé lórí. Ẹni mo sọ bẹ́ẹ̀ sẹ́ pé ìrìn àjò tá a gbé dání, nobody can destroy it, not even myself. Tí bá sọ pé èmi gan máa destroy ẹ̀, irọ́ ni mo pa, kò lè ṣe destroy because Ọlọ́run ọba ló ní ìrìn àjò tá a wà lórí ẹ̀. So kí lẹ wá concern fún? Some of you are just concerned, petty things. Ìyẹn lẹ máa mú sí gbáyà yín. Ìyẹn lẹ máa mú sí gbá, wọ́n ti lọ bá bàbá Akíntóyè, Ọlọ́run ọba o, ìjẹ́ wọn ní gbà rìn àjò ìjẹ́, àwọn ló fẹ́ bàjẹ́. No, mo béèrè lọ́wọ́ yín pé ta ló fẹ́ bàjẹ́? Ta ló fẹ́ bàjẹ́? Ṣé Dr. Oríire tán ló lọ sí bàbá ní Benin, àwọn ló máa bá Yorùbá nation jẹ́? Mo ń béèrè lọ́wọ́ yín ni, ta ló fẹ́ ba ìrìn àjò yín jẹ́? Some of us are just, I don't understand. Ọlọ́run náà fẹ́ yọ Boris Johnson. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń da gbogbo cabinet ẹ̀rú. Òun kan rójútu ẹ̀ mọ́. Ó gbìyànjú. Nígbà tí ó gbogbo ẹ̀ṣẹ̀, ó bá fọ́mọ́lẹ̀. Ó has no reason than to resign. Ọlọ́run tún bẹ̀rẹ̀ iṣẹ́ nínú orí Nàìjíríà. Kò ń ṣe léèní ló ti bẹ̀rẹ̀. Ẹ lọ wo àwọn tó ti ń pariwo pé kí Nàìjíríà kó pín. Irú Comrade Victor Taiwo. A lè má agree pẹ̀lú gbogbo views ẹ̀. But ó ti wà lórí program for 30 years. But Ọlọ́run tún gbé àwọn kan dìde láàrin méjì ẹ̀. Àwọn kan fall, àwọn kan continue. Bó ṣe wà nìyẹn. Àwọn kan ń ṣe politics nítorí pé that is the only way they can make money. So kò ń ṣe pé wọ́n support Yorùbá nation, but níbi tó ti ń jẹ for now nìyẹn. Ẹ̀yin nìkan kọ́ lọ́mọ Yorùbá, okay? A sì máa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì máa darapọ̀ mọ́ wa along the line. So whether you like it or not, ẹ má máa fún ayé látàtà. Ẹ má para yín ká tó débi tá à ń lọ. Gbogbo ẹni mo fi sọ. Ẹ̀yin nìkan kọ́ lọ́mọ Yorùbá, gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá ọmọ Yorùbá ni wọ́n, and we will carry everybody along because ìfẹ́ la fẹ́, peace la fẹ́. We don't have to agree with their views on APC and PDP. Ẹ lọ gbọ́n tí Adéyínká grandson sọ, òun kan sọ pé wọ́n lè gbéjọba fún Tinubu. Ṣé kí lẹ fẹ́ para yín lé lórí? Ẹ fi pé APC máa darin àjò irú, wọ́n lè dàrú. Ẹ̀yin ni kẹ́ dúró dáadáa tán. Because some of us are just ẹlòmíì nísìn. Ẹ̀yin kan fi Yorùbá nation bí wàá tẹ fi ń cruise ni. Gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Ẹ fi gba àwọn mídíà tó wà nílé, wọn ò ní darapọ̀ mọ́ wa. Ìdí tó ṣe lè sọ̀rọ̀ nísìn ni pé tó bá sọ̀rọ̀ nísìn wá ti station wọn. There will still be so many people that will join along the line. It's a moving train. Olúkàlùkù máa darapọ̀ mọ́. Ẹ jẹ́ kí gbàgbọ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìn. Ẹ rí àwọn mídíà tó òkè sọ̀rọ̀ nílé tó máa yí òun padà tó yẹ pé Yorùbá ló máa sọ.
ẹ jẹ́ kí gbàgbó ṣẹlẹ̀ sójà tẹ́yìn rò pé sójà Nàìjíríà tó jọmọ Yorùbá ẹ rí bá padà wá sílé á dìfẹ́ǹdì ilé babẹ̀ ṣé ìyà ò jẹ sójà Nàìjíríà ni tó jọmọ Yorùbá àìmọye wọn tó ti pa èèyàn kan tẹ̀ send message sí mi millions of them that have been killed or thousands of them that we don't even know whether they are still alive ẹlòmíì rò pé ọmọ òun ṣì wà ní military ọmọ ẹ̀ tó ti kú tó ti bury ẹ̀ ọmọ ẹ̀ tó ti kú tó ti bury ẹ̀ ìyà ń jẹ sójà ìyà ń jẹ ọlọ́pàá ìyà ń jẹ navy none of them has any right or any entitlement in the contraction you call Nigeria so don't think that we are the only Yorubas but the only thing is nobody and I say can destroy what journey that has started and there's a conclusion for it. The conclusion is the Yoruba nation, the Yoruba kingdom, the I like Yoruba nation, then it does not matter. What matters is let's get the hell out of Nigeria right now. Àmọ́ bí ìrìnàjò iṣu ṣe ń lọ báyìí ilé tó lọ ń bá bàbá ní bẹ̀rẹ̀ ní pọ̀ ẹ má máa para yín. Ìrìnàjò tó ti ní conclusion ìyẹn lẹ́yìn fi para yín lé lórí. Ìrìnàjò tó ti ní conclusion òun lè fi fúnra yín ní problem lé lórí. There's already a conclusion. What is the conclusion? We are claiming back what belongs to us and nobody can stop that. We are not secessionists as the media call it in Nigeria. They are crazy. Ṣé media làwọn yẹn ni? Those are crazy. We are not terrorists. We have the right to self-determination because Yoruba has been a kingdom before so many of these smaller countries. Ẹ̀yin orí tí bá travel ṣé ẹ rí gbogbo fídíò tí mo fi wọ̀nyí ni ẹ̀yin orí tí yàn bá wà ní airport ni òfin pa àwọn kan òyìnbó náà sọ ni they don't speak English because English is not their language. Wàá bèrè lómi lọ́wọ́ pé excuse me where is the toilet? Akọ̀mọ̀ àbí akọ̀kọ̀ bá gbọ́ toilet á mọ̀ pé toilet ló ń sọ. Some of them they cannot even speak it. Hello, gbogbo àwọn social video tí mo ṣe in the last how many days ago. Go and study and ask yourself. Ṣé o fi pé gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn we all one country. They are different countries. Ìyẹn ló ṣe ń pè ní orílẹ̀-èdè. Èdè tí mò ń sọ yìí òun ló yàtọ̀. Àwọn tí wọ́n dẹ̀ ti rí ìrìn àjò yìí spiritually, I'm talking about countries. They know that ìjọ tí Yorùbá bá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, we will become a superpower. And they will do everything to bring it down. Wọ́n máa ṣe gbogbo oríṣiríṣi nǹkan. But God, the Creator, has already fulfilled that the Yoruba will go. Where are we going? We're going back to what belongs to us. Taking back our right to self-determination as a nation. We don't need a referendum. Ìtàn global directive don't dààmú ara wọn. Problem tí wọ́n nìyẹn, ẹ jẹ́ kó máa wá referendum káàkiri. If anybody is not working the way you want does not mean that they are not doing something. Let them do it. Everybody has the right to do whatever they want to do. Right, Kole, you know, anything now. So why are you concerned about others? Why are you worried? Boba wọn Sahara reporter kó kọ 3 ẹlòmínà ní tí Sahara kọ yẹn fún àwọn ní problem. Boba wọn kó kọ 300 million things against us. The Yorubas have gone. I keep telling you, Soviet Union was bigger, powerful than Nigeria in 1990 before it eventually dissolved in 1991. 1991, December 26, Boxing Day, Soviet Union wind down completely. 15 countries came out of it. If 15 countries come out of Nigeria does not mean that it is not going to be a prosperous nation. So don't kill yourselves. Yoruba nation. Don't have headache. We will head out of that messed up country. And that journey has already started. It didn't start yesterday. It didn't start 3 years ago. It has started ever since Britain joined Nigeria together. So there's never been long. They were only trying to put it together, but they knew that it was not working.
They were trying to make sure that Nigeria stick together. And they tried for 108 years. The world power tried. They knew all the problems in Nigeria, but all they were saying is they can keep it together. Yes, there are some places within Nigeria that they are Yorubas. But the most important thing is, oh, so nítorí pé bẹ́ẹ̀ àwọn Edo bá náwọn tẹ̀lé wa nísìn. Are you for real? So nítorí àwọn small, let them go and form their own country. It's as simple as that. There are countries that are not up to 1 million. So why are we gonna? It's just like the Biafra. They want to go, and then some Igbo say, oh, because I am doing business in Kano, because you are doing business in Kano, so they must wait for you. We must wait for you. Either one enough. So àwa gbọ́dọ̀ dúró kẹ́yìn kọ́kọ́ kẹ́fi ṣayé yín tán lọ́hùn ká tó declare Yorùbá nation. Ẹ jí láàárọ̀ ọjọ́ kan wá pé declaration bí abẹ́lẹ̀ máa ibẹ̀ lógún máa ká yín mọ́. That's if they want to fight us. Because àwa máa defend Ìsàlẹ̀. We don't know about you because we will not be able to defend you. And that's a fact. Some Yorubas think because they live in the north, then we must put that into consideration by not doing what we are doing now. Are you for real? We're serious. Oh, because you are living in the northern part of the country. So we must wait until our land is taken from us, which they cannot anyway. So we must wait. Agbọ́dọ̀ dúró kí wọ́n kọ́kọ́ ṣe ìyàwó kó bímọ kó ní grandchildren ní north tó lálàáfíà. Not tó yẹ pé ìwọ gan mọ̀ pé òun pretend pé Hausa ni ẹ́. Oh, they pretend for Nigeria. Do you know that in the north, people pretend that they are Hausas or Fulanis so that they can just be among? What have you saying in London? They think you are pretend pé ọmọ British ni mí, àbí ọmọ English ni mí, because kí máa to break it down, or ọmọ Scottish ni mí, ọmọ Welsh ni mí. Ní dá fún àwọn bàbá tó bí ẹ pé kò ní kí n come back home. Àwọn tó bí ẹ kò ní dá fún wọn máa lè lórí burúkú. Mò ń bọ̀, wọ́n máa pa àwọn ọ̀run ẹ̀ tán dáadáa lórí burúkú máa lè. Èmi ni kò dúró dè. Bí èmi nìyà ń jẹ ni, bí àwọn nìyà ń jẹ ni. Ìbí wọ̀ nìyà máa jẹ dáadáa. Once again, a very good morning as we continue. Let's take a look at this, my beautiful short. One people, one culture, one language. What's the problem in that? Does not mean I hate Hausa people. I don't hate anybody. You must not hate anybody if you have care for humanity. Oh, let's suppose hate you. Oh, they no dislike one. But wait, no, we don't hate anybody. But we just don't want to be part of a country called Nigeria because that is not our real identity. That's all. One culture. What is wrong with my culture? There's nothing wrong with my culture because it's a beautiful culture. And it's a culture that we must maintain for the next generation to see. There's nothing wrong in that. The time is 8:42 a.m., 15th of July, 2022. There's nothing wrong in that. There's nothing bad to love your culture. Some pretend as if, they have all the rights in Nigeria. You don't have any rights in Nigeria because Nigeria is not a country. Your right has been literally taken away from you. So you, today, do not even understand that you don't have a right. Once again, a very good morning for those of you that have joined the conversation. You don't have a right. A toy has been removed from you. Let's remove English from Nigeria and let everybody go and speak their dialect, their local language. Lugard is not Yoruba, and that is the one that worked the 1914 amalgamation with the order. Lugard did not finish the job
without taking order from the empire. He took the order from their empire during that era. So if that era, they've been able to distort information, told us lies, and today you are aware of all these, and then you are still expecting one person to come and tell you that Peter Obi will come and fix Nigeria, Atiku will come and fix Nigeria. Who is a Nigerian? Come and defend it. Tell me who is a Nigerian. How did Nigeria become a country? Who are those living in that country before Nigeria came and be put and forced on them? Because what we know is Nigeria was forced on every one of us. I'm a Nigerian. Yes, maybe that's what we were told. But now that we know, why are you still thinking that you're a Nigerian? If you're a Nigerian, why don't you just try to go to American embassy now and say, I am a Nigerian. I would like to go to your country because my country is very powerful. The most populous black nation. These are all the lies that you were told. Oh, the 6th largest crude oil producer. You don't produce anything. All you do is you extract it and they take it to outside the country like UK and all countries around the globe, and they will refine it and they bring it back. You don't produce anything, not even a toothpick. You do not produce anything. That's why your life is not valued in the world. That is why you can even go to Egypt and you get beaten at their airport. Don't you see those things? Because there's no value in Nigeria anymore. Because there's nothing called Nigeria. It is a fabrication that was put together by the British government in 1914. What more do you need to understand? That in 1914, this man that has this bad mustache, I say good morning to those of you that have joined us on the Mixed LR. We can appreciate you and we know you are there listening to me. My name is Olayemi Koiki. Baba Tenwo to nirunbo kekere to lọ báyìí. He's the man that is your grandfather if you keep saying you are Nigerian. Because he was the one with his girlfriend that coined the name Nigeria. But they decided to then give the information to the British government of that time. But the British government gave the go-ahead for him to, because they were living bigger life than the life that you and me will ever live if we do not get out of Nigeria. You will never enjoy the Yoruba land if we do not get the hell out of Nigeria. You will all suffer, including myself. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló kọ́ máa wà láàrin wa ni. If Edo wants to be part of Yoruba land, it's up to them. If they want to be on their own, so be it. We will not say because some people say, hey, from Edo, we are not Yoruba. What concern me be that? That's now your own cup of tea. At least we have more other states that have much Yorubas in them. And if the other Edo wants to be part of us, they will become and be part of us. So because people say, some Edo people not be Yoruba, so we must remain in Nigeria, you are mad. And that goes to any other person that is thinking in that direction. It doesn't matter all these small ethnic. Not that we are saying that you should not have your own nation. If you don't want to be part of Yoruba nation, it's entirely up to you to go and get your own nation. So we will now say because some people are not full Yorubas. So a sọ pé torí pé àwọn kan wọ́n kì í ṣe full Yorubas, a gbọ́dọ̀ wá torí yẹn káwa wá wà ní Nàìjíríà. Muriembe Adekunle. Good morning. And good morning to everybody that have joined. Sorry, I don't want to be calling so much names so that I can continue and focus with my conversation. Ọmọlúwàbí dáadáa ni wá. But bàbá tẹ́ ń wò burúkú yìí. Every time you say you are a Nigerian, this is your grandfather. Lugard. Níbi tó sùn sí kò ní kúre. Kì í ṣe Yorùbá, Odùduwà ni wá. So is that not still better than to get the hell out of Nigeria? All these little things can be solved. Your certificate that you have studied in Nigeria will automatically be guaranteed in the Yoruba nation. Gbogbo certificate tó bá ti ní nínú Nigeria automatically, because even me as a Nigerian, if I want to put it that way, according to the British government, do you know that the British that told us that we have given you English to study, if I want to now apply for a British passport, as a Nigerian, they still now want me to go and do English language before they can approve a British passport. Don't you know that? That means, so kí wá ní purpose English? Do you know that some of you will come to this country, they will just throw away your English certificate? Well, what is this one?
Mad people all over the place, especially those of you in Nigeria. You are fighting to save Nigeria. You are fighting to literally save Nigeria. I don't even think you understand that some people were living in those territories before Nigeria was formed in 1914. Running all over the place, trying to see. You think Peter Obi is just playing a game? He's playing the minds of the youth, idiot youth, all over the place. You are all just being fooled because Peter Obi is also an agent that is working against the Biafrans. Oh, we will push Peter Obi to go and become the president, and then he will come and we will make Nigeria stronger. He will make who is a Nigerian? Idiot all over the place. There's nobody called Nigeria. The British met people before they came to our land. People who have been living there for thousands of years before the British came, and then they came with the hope of giving us, friendship, only for them to start stealing our people in the slave trade. Some of you don't even understand what is slave trade. Your great-great-grandfather were killed, dumped in the water. And you've seen people now, you are trying to save their ass by keeping one Nigeria. There's nothing called Nigeria. It's all the scam. And we have been scammed for 108 years. If Mo Farrell, I told you yesterday, is trying to claim back his real identity, don't you understand what identity is? Do you know identity? Do you know the power of identity? Do you know the meaning of identity? Do you know why identity is something that we should never joke with? Our real identity was hidden away from us for 108 years. And some of the idiots thinking that 2023 will solve the problem. Ulushi. Identity. This man changed our identity 108 years ago in 1914 with the help of the British government during that era. And I am now telling you that we can revive that back. It should not create any enmity among us. It should not create any problem. All we have to do is let everybody come and say, that is the end of it. But some of you want me now to believe that election of 2023 will then come and change my life. Are you serious? What drink have you been drinking? What ogogoro did they buy for you? What palm wine have you drunk? You want me, Olayomi Koiki of KOIKIMEDIA, after knowing all these, are you mad? Do you have number 6 at all? Do you know that some people are living in the kingdom before British came at all, and then they changed the name in 1914, and you do not think that that identity is a problem? And you are now shouting all over the place, drumming. Oh, because the video was on the stage. Abi, because of Were Olori that put his boxers down as somebody that lives in the prison. You don't know that it's prisoner that put their boxers, their jeans at the bottom of their idiwon. So you think so I don't understand what I'm saying. So you think that is Nigeria or Funke Akindele? Abi killing the one is the other one, Messi, deputy governor. They're just distracting every one of you. Are you out of your sense? Yet I understand that this man, is not better than me. He was the one that put us together in this mess with the help of the government of the British as at 1914. By changing the kingdom. Do you know what? It's for their own economic gain. Because the North was losing money. And the only way they can revive the North was to make sure that they add everybody together and so that they start making money. It's for economic reasons. And our own identity. Yoruba land so kí Britain tó dé. A ti ń ṣe government wa. A ti ní value fáwọn ìyá wa. A ti ń ṣe security ilẹ̀ wa. Our empire were big until they start breaking it, and then turn it to whatever they like. In 1886, I'll be 1884 then,
at the Berlin conference. Some of you don't even understand all these things. And then you are now shouting, hey, Peter Obi, Atiku, Tinubu, don't you have common sense? Take me back to my should be common sense. You go to my share. And so identity was stolen away from us for 108 years. Anika Gbafada, ki ayé lè rọrùn fún wa, and you are still trying to fix yourself in Nigeria. So let me say this again. When the time comes that we will hit the road for the mega rally, no governors will stop it. Just like I was saying last year when we rally, I'm Ogun State. Mo sọ fún Èkìtì, mo ní à ń bọ̀ d'Èkìtì. Mo sọ fún Ọ̀ṣun State, mo sọ fún Ọ̀yọ́ State. I called every single one of them and Lagos State. This time around, it will not be as it was before. It will be peaceful. We will mobilize people, and children will come with us as well. Everybody will be out on the road because we are not criminals. And we are not going to Kano or Ile-Ibo to go and do this mega rally. We are doing it on our soil. And it's just a message to the government of the day that they should take note. And I hope they are watching what is happening with different movement of different people that are fighting back their government. We are not fighting the government, but we are asking for our rights. Because we are not fighting the government. I don't have any issue with the Buhari, dead or alive, but we are fighting to reclaim back our own lives and identity. And if, as at the time we come out for those rallies, if they do otherwise, we will also do otherwise. That's all I will say. It will be peaceful as it was throughout all the time that we were going out. Election, when the time comes, we make a declaration. All the governors will no longer represent us. If not, we will throw fire into their government house. I do not see bed. When the time comes, Taba declare the governor Kabano Oba. Oh, this Surutu niye, if it must be Waye niye, then can you come Ijati already? Because we have not been given the kind of lives that we want as Yoruba people. Britain Koloma Laja to one lay. Awalama Barawa Pawala. Awati àwọn Yoruba politicians, especially. I don't have any issues, but now don't tell you one, because those are gullible people that are hungry, and we must consider those issues. But those politicians, we will fight you to the last man standing. Ama woju arawa gidigan before 2023. There's no doubt about that in my mind. Because when a declaration eventually comes and the governor refuses to listen to us, then there will be fight between us and the governor and his cabinet. Bí a sọ fún wa pé Nigeria ni wá ni, ta ṣe keep Nigeria pẹ̀lú gbogbo táwa ti mọ̀. Tó wọn ò bá mọ̀, let them come and sit down on my screen and let me educate them for 1 hour. All the Yoruba governors, àwọn olùlòṣì olórí burúkú, ẹni ṣoríire. À ń sọ pé kílẹ̀ Yorùbá kó dúró, ẹ̀yin sọ pé ká wá lọ sí 2023. It will be very hot in 2023 nílẹ̀ Yorùbá. This election. But we will not force anybody not to go and do election. But àwa ń sọ pé this election. So it becomes two people going to fight during that time. Ẹ̀yin tẹ́ wà lé ní kẹ́ lọ máa gbáradì. Gbogbo nǹkan tá a bá lè fi gbáradì ní ká lọ gbáradì. And don't ask me kí la máa fi gbáradì. Ọ̀dẹ̀ ní ẹni tó ṣe máa béèrè ìbéèrè òṣì yẹn. Ní tó bá lè fi lọ gbáradì ní kó lọ fi gbáradì. And don't ask me to send anything to you. Ní tó bá ń wù ẹ́ ní kó lọ fi gbáradì. Ní tó bá ń wù wá la máa fi gbáradì. Because the politicians that refuse to listen to us, when they finally declare Yoruba nation, if they refuse to listen to us, then that means they are looking for trouble. The whole population tó wà nílẹ̀ Yorùbá ó ju àwọn politicians wá lọ, and they have no right and no say. Àwọn ọba oníkankan dá sí tó wà lẹ́yìn. Let them just, because mo fi sọ̀rọ̀ sáwọn ọba wa mọ́, so kọ́ rọra jókòó ẹgbẹ́ wọn rẹ́rẹ́gbẹ́gbẹ́ kọ́ má dá sí tó wà nílẹ̀.
if not kó sọ fáwọn politicians yẹn pé a máa wojú ara wa gidi gan ní 2023 àwa àtàwọn politicians ilẹ̀ Yorùbá if they refuse to listen. Bóyá Sanwó-Olú ló ní Èkó ni, bóyá Dàpọ̀ Abíọ́dún ló ní Ògùn state ni, bóyá Mákindé ló ní Ọ̀yọ́ state ni, bóyá Oyètọ́lá ló ní Ọ̀ṣun state ni, bóyá Àkẹ́tì ló ní Ondo state ni, Yàyà Bello ló ní Kogi ni, Abdulfatai ló ní Kwara state ni, àbí èyí tó ṣe wọlé ní Kwara ní Èkìtì state. Àmọ́ tó bá tó time yẹn it's just less than 200 days. Àmọ́ tó bá tó time yẹn. I mean, we are not Nigerians. It was a formed country in 1914 that was forced on us. Our identity is not Nigerian. And those of you that are always asking all these questions, hey, kí la máa fi bá wọn jà o? Máa bí mi. We fight with everything that we can lay our hands on. Because we have the right to self-determination and defend ourselves. We will not sit back and allow invaders, just as Ooni of Ife have said on the June 6th after the killings of the innocent people in Owo. We continue to remember the bodies of the two loved ones, Adogon and Alhaji Fatai, that the evil government refused to release. Just as we asked Seyi Makinde to give us the head of KOKORO that was killed. So many injustice. All this injustice we will review. There will be a lot of work because so many cases la ma review pada when we'll eventually take control back. And some of you that are saying, how do you take control when the governors are still going to be there? There will be fight among us. It's as simple as that. And things will be destroyed. There's no doubt in my mind about that. Because if they refuse to allow a peaceful transition when the time comes, that means the Yoruba land will be extremely hot. It has always been hot anyway. So gbogbo má dá wàhálà sílẹ̀ o. Ṣé wàhálà ò sí nínú ilẹ̀ Yorùbá nísìn? Ẹ̀yin ọ̀dẹ̀. The time now is 9:01. Like I said, this is a live transmission. If you're watching it right now, if you're watching a replay, it's no longer live. Ẹlòmíì àmà pa máa ní àwọn rí live níbẹ̀. Wo time tẹ́ ń wo ni. If you months of time, the time here in UK is 9:01. Àárọ̀ làwa wà. Àárọ̀. Yoruba freedom. Now, Oduduwa nation we stand. Because ẹlòmíì ò fi gbọ́ Yorùbá, ẹlòmíì Oduduwa lẹ fẹ́ gbọ́. Ṣé kò sí better ju pé ká kúrò ní Nàìjíríà lọ? Yoruba are over 60 million. Àwọn kan níbo ni 60 million yẹn wà? It does not matter even if you are not 60 million. It does not matter. What matter is we are not Nigerians. Gbogbo bí tí 60 million tó kù bá wà, wọ́n máa wá wá rí when we eventually reclaim back our land. We don't have to be looking for all the 60 million to believe in us or to come and talk about Yoruba nation. Ìwọ̀nba wa tá bá ti wà okay to go ahead with it, we will push and reclaim it back, and the rest will come and look for us. They are lost generation. Wọ́n ṣì ń káàkiri gbogbo àgbáyé. It is better to face ourselves. Ṣé kò dá ká bára wa máa sọ̀rọ̀, ká bára máa jà nínú ilé, than to remain in Nigeria when I don't have the right? Tí bá sọ̀rọ̀ wọ́n máa gbé mi. Ṣé ìlú nìyẹn? Tó bá tó wá gbé yàn, wá gbé lọ sí Abuja. Ṣé Abuja nìkan ni ó láti máa jẹ́ ibi tó máa gbé yàn lọ? It's because you don't have the right. It is better to face ourselves, find where we went wrong. Oh yes, there will be, in the future, there will be all kind of peace, among us. We will have different conference to settle scores. But for now, we will do whatever we can do to break away from Nigeria. Even if we have to call some of you, we will call some of you. But yes, in the near future, we will sit back, we shake hands with some of you. But for now, as you are lójú ogun lọ́wọ́, ọmọlúàbí ni wá. I have step brothers that are APC, they are PDP. They don't have to agree with my views. I likewise disagree with their views. And most of them knows that everybody is called Nigeria. It's fake. It doesn't matter about the 60 million lọ kò sí tó kàn ní pẹ̀lú yẹn. It don't matter ní pé àwọn tá bá ti gbọ́ tá ń lọ. Ṣé gbogbo 60 million ló ń bá ń dá sí Yorùbá nation? Àbẹ́ ìjọba ẹgbẹ́ bó ṣe ń ṣe ń lọ. You are 60 million. Gbogbo 60 million náà dà lájọ tá ti ń pariwo Yorùbá nation. And now 60 million. 5 million are ready, let us go. Yoruba 60 million. Where's the 60 million?
àrí wọn à ń ṣe rally ní London àrí 1 million of people tó jáde 60 million àrí 1,000 people tó jáde láti ọ̀tá tí ń ṣe rally ní Brazil ẹ tó bó ṣe ń lọ́jọ́ tá bá jẹ́ 60 million kan ìwọ̀nba àwa tá bá ti rẹ́dì ní ká máa lọ ìtókù àmà wá wa 60 million níbo ni 60 million náà wà táàrí wọn láti jọ owó la ní ìdáàrí 60 million people tó kówó jáde ẹnu wa dùn tá bá rí 1 million people tó bá fún wa ní $1 láti jọ tó ti sọ nísìn wọ́n ṣí central account nísìn ẹ̀fowó sínú ẹ̀ ọmọ ní ìwé 60 million jẹ́ kí 5 million ṣì máa lọ náà kẹ́ tó máa wá 55 million tó kù kó máa pé torí bí tẹ́ ti ń wá 60 million ìdẹ̀lẹ́ bá ní ìyá máa jẹ wá sí ìwé 60 million náà dà táàrí láti jọ ta ti ń ṣe for 3 years ṣe gbogbo 60 million yẹn àwọn òsì lágbàáyé ṣe inú space ló ń gbé àwọn ò gbé nínú earth yìí if we are 60 million ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ and now 60 million àárí 1 million látijọ́ tí a ti ń ṣe oríṣiríṣi nǹkan tá à ń ṣe pé kọ́ fara jáde pé àwa rèé ìbírálì náà tó ń ṣe ní Nàìjíríà mélòó lẹ́yìn ní tẹ́ ń jáde tẹ́ ń fi pẹ́ra ní 60 million ìbínú lélẹ̀ ń jókòó sí ẹ̀fẹ́ tí Ìgbòho síta àbí ìwọ̀n ń dúró kí Ìgbòho kẹ́ ti Ìgbòho síta ìwọ ò fi jáde ṣé Ìgbòho ìyà ń jẹ Ìgbòho níbi tó wà ìyà ò jẹ Ìgbòho náà níbi tó wà currently nísìn ìyà ò jẹ oúnjẹ ń mu àwọn ẹ̀dẹ̀wọ̀ òkè àwa alájọ máa gbogbo wa pátápátá nobody is going to push anybody out every one of us will come out níbikíbi tá a bá wà. Let us solve our problems and speak with one voice. Looking at each other faces among states to lift up the less ones and turn our nation to a competitive nation in order to achieve better goals that is good life for our children. Begi every day. Ẹ bá wọn kankan bẹ́ẹ̀ yẹn, ẹ bá wọn 2,000 naira bẹ́ẹ̀ yẹn, ẹ bá wọn 3,000 bẹ́ẹ̀ yẹn. Ṣé ra ayé tẹ fẹ́ máa gbé nìyẹn? Ẹ káàárọ̀ yàwá Janet. Ṣé irú life tẹ fẹ́ máa consume yẹn? Ìyà ń jẹ ọmọdé, ìyà ń jẹ àgbàlagbà, ìyà ń jẹ arúgbó, gbogbo arúgbó lẹ ti pè lájẹtán ládùúgbò yín. Sufferness all over the place. Ìjọ ló fi declare, I don't know myself. Ẹ lọ máa prepare ni, ẹ bá ti declare, wọ́n declare náà nìyẹn. Kò sí tó ń bọ̀ tí ilé ọgbà. Ẹ máa dẹ̀rù bà wá pé nǹkan kan. Ẹ má lọ declare, ẹ má dá wàhálà sílẹ̀, wàhálà ò ti sí lórí ilẹ̀ dé tẹ́lẹ̀. Once again, a very good morning and welcome. My name is Yomi Koiki. As we continue our understanding, analysis, reasons. Ìjà ti kọ̀wé sáwọn ọba. Àwọn ọba yẹn sùn ni. Àwọn ọmọ ìpínlẹ̀ Yorùbá ni wá tẹ́lẹ̀. Ọba ń sùn ni àbí? Get out. Àkọ́ máa sọ àwọn nǹkan míì nígbà mẹ́lò mí àkọ́ máa pè àkọ́ máa sọ àwọn nǹkan àkọ́ máa inú àkọ́tẹ̀ máa ń ròyìn. Èyí tó jẹ́ pàtàkì tó yẹ ká lé mú àléyàn mú. Bàbá yẹn kan lọ bá Dr. Rire kan lọ bá bàbá ní Bẹ̀nẹ̀ ìyẹn lẹ wá ń yàgbẹ́ sí. Ẹ kọ́ máa yàgbẹ́ dànù ni. Ẹ má máa para yín ká tó dé Yorùbá nation náà lọ. Ìrìn àjò tá à ń rìn kò ń ṣe ìrìn àjò ẹ̀dádámọ̀ Ọlọ́run ló ń rìn ìrìn àjò ẹ̀. Bó bá wọn Tinubu gan kó lọ Benin Republic kò lè bà nǹkan jẹ́ gbogbo ẹni mo fi sọ lẹ́yìn wọ́rẹ́ ara yín fún ẹlòmíín fi pé torí pé APC máa jẹ́ kí ìrìn àjò yìí kó kọ́ máa fà wálẹ̀ ìgbà púpọ̀ níyàn tẹ̀ kúkú nígbàgbọ́ anyway kúkú nígbàgbọ́ tẹ́lẹ̀ náà èyí dẹ̀ lẹ́ máa pè sórí show lẹ́ máa bú Christian bú Muslim tí bá ṣí ojú òpó nísìn gbogbo yín lẹ́ máa condemn Christian lẹ́ máa condemn Muslim lẹ́ máa condemn oníṣẹ̀ṣe nígbàgbọ́ yín gan fúnra yín ò nígbàgbọ́ kò tẹ́ bá nígbàgbọ́ ni kò tẹ́ ká máa ní doubt pé APC kan máa farin àjò yìí wálẹ̀ kí lè mean by that nígbàgbọ́ nìyẹn náà nínú nǹkan tá a gbé dání nígbà anybody tó bá ṣì ń rò lọ́kàn pé APC lè farin àjò yìí wálẹ̀ then you must well just go and join the APC yourself. Then people behave as if they are deaf and dumb à ń ṣe analysis lójoojúmọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé APC kan máa farin àjò tálẹ̀ àwọn olè APC. Good morning, citizen everyone, welcome on board. Àwọn olè APC.
How can APC bring, yes, you know, some people might talk about them. You know, anytime láti máa sọ̀rọ̀ kí ni kàn mí pẹ̀lú ọ̀rọ̀ APC, kí ni kàn mí pẹ̀lú ọ̀rọ̀ PDP, kí ni kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Tí Yorùbá nation tá bá dictate, tá bá bí aláya Fúnkẹ́ Akíndélé dé, kó di wa lọ́nà, a máa là nǹkan ọmọ lórí ni, kóhun di wa lọ́nà. Gbogbo ẹni wọn fi sọ. Gbogbo wọn yẹn máa sá lọ ní ẹ̀rọ pé into mistake that you understand pé ẹ lọ́wọ́ Sri Lanka president wọn wọ́n ọ̀tẹ̀ stamp ẹ̀ kí wọ́n fẹ́ jáde báyìí ní ẹ̀pọ̀ wọ́n dé mọ́lẹ̀ ni. Abọ́dé ní yín ni. Gbogbo àwọn politician yẹn máa sá lọ ní àwọn politician o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fíìmù kékeré nísìn. Òní tẹ̀ bí àwọn ọmọ mi kan nísìn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fíìmù kékeré nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fíìmù kékeré. Àwọn politician yẹn wọ́n máa bẹ́ẹ̀ lọ́ máa gbà jáde. Ìmí ò ní wọ pátá jáde. Ọba gan wọ́n máa gbé by flying boat ni. Akíolú wọ̀ gbé sá lọ ni nígbà ANCESTRAL. Orí omi ló fi gbé Akíolú sá lọ. So èyí tẹ́ ń bẹ̀rù yẹn àdọ́nà mọ́ tó ń pè ní fíìmù àwọn tó mọ fíìmù mọ́ tó ń pè ní fíìmù àwọn kan ní àwọn máa kó sójà jáde ọmọ yìnbọn fún wa náà nígbà tí sójà bá yìnbọn ní súnmọ́ mélòó ni gbogbo sójà Nàìjíríà wọ̀ tó 500,000 ṣé wọ́n lè kọ́ máa kọ́ gbogbo 500,000 kọ́ máa kó bọ̀ nílẹ̀ Yorùbá nìkan wọ́n ti lè pa gbogbo wa kí lẹ bí ìpamọ́ pa gbogbo wa kí lẹ mean by that èyí tẹ́ bá sọ pé wọ́n máa pa gbogbo wa kí lẹ ẹ wá ṣe breakdown ẹ̀ fún mi kí lẹ bí ìpamọ́ pa gbogbo wa how because mo máa ń wonder tẹ́ bá náà máa pa gbogbo wa how ṣé ẹ rò pé ojú kan la máa dúró sí nígbà tá a bá bẹ̀rẹ̀ gbogbo sùúrùtù ni olúkálùkù máa di ọlọ́pàá ó máa kọ́kọ́ lọ jọ aṣọ ẹni because a máa fún wọn ní ìṣọ́jọ́ pé tá bá wọnú ilé ẹ̀gbọ́n tá bá báṣọ ọlọ́pàá níbẹ̀ tó jẹ́ ti Nàìjíríà wà ní nǹkan tá máa ṣe fún ẹ fíìmù ò tí ì ṣẹlẹ̀ ní tí fíìmù bá dé ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá máa gbóná ẹ rí pé gbogbo àwọn politician náà sá lọ ní they don't have the balls mélòó ni Bọ̀dé George eré mélòó ló lè sá tí wàhálà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nísìn Bọ̀dé George tó lè dárìn fún rẹ̀ eré mélòó ló lè sá so èyí tẹ́ ń bẹ̀rù yẹn mú ọ understand reasons ẹ̀ ṣe ń bẹ̀rù nídìí bẹ̀rù níbi tá a dé nísìn àwọn ọ̀nà afẹ́ dá wàhálà sílẹ̀ ẹ̀gbọ́n mi dáadáa but a máa prepare tí wàhálà bá dé a máa súnmọ́ wàhálà yẹn fíìmù kékeré làwọn ọmọ EndSARS yẹn ṣe náà fíìmù kékeré ló ṣe fíìmù kékeré làwọn ọmọ EndSARS ṣe èyí tẹ́ wà nílé ẹ kàn lọ máa ṣe so many things that you can think of that's all I will say. Once again, a very good morning. Mo kí gbogbo alẹ́ nǹkan sí níbikíbi tẹ́ bá ti láǹfààní tẹ́ ti ń gbọ́ wa tẹ́ ti ń wò wá. I say good morning and welcome to the program. We take a short interlude. I'll come back in just about a few minutes. This was what happened in IGBOHO. As we remember our beautiful sister, the mother that was killed. I'm talking about Tolulope Arotile. Mo kiyan ìyá wa Gbemileke, I just spot you. Tó bá lọ bú Koiki anywhere, yá ẹ máa gbà sí gidi fún ẹni. Fact mo sọ fún yín, má lọ sọ̀rọ̀ Koiki anywhere. Ó máa attack ẹni, and there's so many of them like that. Because Koiki ò ṣe kankan for anybody. Kólúkálùkù máa ṣe tiẹ̀ èmi ṣe tèmi bí àgbàlá tèmi lèmi wáyé ẹni tí bá sọ tó bá bílíìfù tí mò ń sọ kò sí dandan gbogbo tí bá sọ tó bá gbọ́ ẹ gbọ́ problem tiẹ̀ nìyẹn ẹ tẹ́ bá bílíìfù kẹ́ bílíìfù pé kò ní di wàhálà ìdágbé dání ta ló sọ fún pé kò ní di wàhálà Sri Lanka kí lè rò pé jáde ní Sri Lanka kí lè rò pé àwọn èèyàn ṣe jáde sórí títì nítorí ebi ń pa wọ́n ni ẹ rí ọ̀rọ̀ ìyá mi Janet máa bá ń sọ mo rí mẹ́sẹ̀gì yẹn má bínú mo rí mẹ́sẹ̀gì yẹn and I think I only saw the message they sent láti jọ Monday that's how busy I could be message they sent jọ Monday mo ṣe rí ni lánàá so but a sọ̀rọ̀ anyway pé lẹ́yìn ètò tí mọ ṣẹ́rẹ́ àwọn tó máa sọ pé àwòkù ìyàkọ́ mi òun náà mo wá bọ̀bọ̀ yẹn yára pé nǹkan wà lọ ìwọ tó ẹ̀yìn tẹ́ ẹ̀ ní balls ìṣòro pé nígbà tí bá wálé làwọn èèyàn máa dá wà lálẹ́ bọ̀bọ̀ kan sọ mo rí nísìnyí òun fẹ́ lọ wo ẹni tó jẹ́ ẹ̀yìn tẹ́ pé picture yín lásán wọ̀ ẹ̀ lè gbé sórí YouTube ṣé ọkùnrin náà ní wọ́ṣá àbọ́bìnrin
so ẹni tó bá bá mi sọ jágbàjàgbà ọ̀rọ̀ Ọlọ́run mú bọ̀bọ́ ìlú wọn ènìyàn ní ìsìn mọ̀ rẹ̀ jẹ́ mo ṣe lọ gbé fóònù and monitor my comments orí yóò pè tẹ́ máa ń sọ pé ṣé mi náà ń bọ̀ nílé kò ní da fún bàbá ẹ̀ ṣé mo wálé tẹ́lẹ̀ rí ilé ọmọ ń dẹ́rù bàbá à ń bọ̀ nílé ó kù díẹ̀ ta ló máa sọ fún wa pé ká má lọ lé gbogbo tó bá gbà lá máa fún ni ẹ̀rọ pé àwọn máa jókòó àwọn máa pariwo rò pé mi dàbí àwọn mídíà kò tó jókòó sórí social media tó ń pariwo Yorùbá nation tó lè wálé ni à ń bọ̀ nílé ilé ọmọ ń dẹ́rù bàbá àsìkò títò ni àwọn ọlọ́mọ máa sọ fún ẹ̀dá máa dẹ́rù bà pé ká má wálé àbẹ́ ìṣirò àwọn ọlọ́mọ kan má wálé tó bá gbé ètùtù wá fún létùtù tó bá gba prayer wá fún prayer ẹ máa fi prayer tiwa lọ síwájú ni àsìkò títò ni kò ṣe right time láti lọlé nísìn lásìkò bá tó máa lọlé àsìkò títò ni ìyàn kọ́kọ́ ló máa sọ fún mi pé kí n lọlé bàbá ẹ̀ ló sọ fún mi pé kí n wálé ní last year ni ẹ má máa fi gbogbo ẹ máa dẹ́rù bà wá níbí báyìí Ọlọ́run yọ ẹ mo tún comment again mo rí ẹ lẹ́ẹ̀kan mo rí ẹ mọ́ ni wọ́n tún comment again ìṣirò ká má ti àwọn èèyàn pa gọ́ọ̀mẹ̀ntì olórí burúkú yóò ti àwọn èèyàn pa ìyàkọ́lẹ̀ ń jẹ lójoojúmọ́ èèyàn máa lè ọmọ 24 kan ní Tolúlọpá ló tilẹ̀ nígbà tó pa 24 years old ògo tó bá jẹ́ pé Nàìjíríà dànù ṣé ó yẹ kó rí mọ́tò kan rí báàsì sí kó pa sínú military barracks ẹ̀yin olùṣẹ́ máa lè ká má ti àwọn èèyàn pa àwọn èèyàn jí lójoojúmọ́ ní sí tó ń commit suicide lórí Third Mainland Bridge olórí burúkú kò sí tó kọ́ mi pẹ̀lú ọyàn gbèdé Ṣàtìmá ẹ má yẹ kí gbogbo yẹn kó máa confuse Boko Haram eradicate gbogbo lẹ́wà ìlú olùṣọ́ máa lè ṣé èmi náà ń bọ̀ nílé ẹ rò pé mi máa bẹ̀rù pé mo ń bọ̀ nílé èmi ò ní ìlera sọ fún nígbà tá a máa wálé ni bí a spirit ni máa fi wọlé ni bí a kìíní kan àsìkò ń bọ̀ ní tó bá gbà la máa fún ẹ rò pé a máa jàjà ìdè lẹ̀ ni mi sọ fún yín 2023 ó máa gbóná gidi gan nílẹ̀ Yorùbá ẹ jẹ́ kó declare kí gómìnà kan kó sọ fún pé kó withdraw kó náà withdraw a finá sínú building fún ni ìbí orí bí gbé ni náà gbogbo yín láti mọ bí tẹ́ ń gbé pátápátá gbogbo létẹ́ lọ sùn pátápátá ó ti wà lọ́wọ́ wa a ní láti sọ yẹn lórí social media gbogbo létí gbogbo àwọn governors yìí sùn pátápátá ló wà lọ́wọ́ mi gbogbo proxies house wọn gbogbo ẹni mo fi sọ gbogbo létẹ́ ń lọ gbogbo decoy tẹ́ ń ṣe gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ mi gbogbo decoy àwọn governors yìí pátápátá látòkè délẹ̀ decoy wọ́n ní tán pè ní decoy èèyàn dẹ̀ gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa ẹ jẹ́ káwọn bàbá declare làwọn ń dúró dè kí gọ́vnà kan wá jókòó sínú decoy room ẹ̀ òfin máa gbogbo wọn ti lọ build the situation room gbogbo àwọn governors yìí dẹ̀ mọ̀ gbogbo wọn lọ ti ní situation room pé tí Yorùbá bá lọ declare ibẹ̀ làwọn máa sá lọ a máa finá sínú ibẹ̀ ni ẹ máa jóná sínú ibẹ̀ ni ẹ̀yin olùlòṣì so ẹ̀yin mọ̀ pé tòótọ́ là ń sọ lẹ́yìn ló ń build the situation room sílẹ̀ ẹ̀yin ló ń build the situation room sílẹ̀ in case of incasity ẹ̀yin kà wọ́n fọwọ́ ni ẹ jẹ́ kó tó àsìkò yẹn àwa àpolongo ogun bọ̀ a máa jà ní ọkàn máa sọ fún báwọn níjà èmi ò ṣe platform mi o lórí platform mi máa sọ a máa jà wọ́n ní àwọn kan ní bàbá kí tó yẹ pé ká má sọ pé a máa jà èmi sọ pé a máa jà kí ló jẹ́ pé bàbá kí tó yẹ pé ká má sọ pé a máa jà Ọláyọmí Kòìkí mi jẹ́ bàbá 87 ni mo fẹ́ pé kó máa sọ pé a máa jà níjà àwọn kan ní bàbá kí tó yẹ pé ká má sọ pé a máa jà bẹ́ẹ̀ ṣí èrò àwọn olóńsọ yẹn láì sọ yẹn fún Kòìkí mi jẹ́ ẹ lọ sọ fún bàbá kí tó yẹ padà gbogbo ọ̀wọ́ ni mo fi respect bàbá yẹn bẹ́ẹ̀ ṣí èrè àwọn olóńsọ pé bàbá kí tó yẹ pé kọ́ máa sọ̀rọ̀ pé wọ́n ní jà àwọn olóńsọ bẹ́ẹ̀ fún Kòìkí mi já máa jà I don't expect an 87 years old ó tẹ́ kí bàbá yẹn máa sọ̀rọ̀ mọ́ rárá lórí social media kọ́fì tó kulẹ̀ fáwà tó kù kájọ máa gbà sí fúnra wa ẹ̀yin iṣẹ́ tí wọ́n tún ṣe ìrànfà bàbá yẹn wá kó wá debunk ọ̀rọ̀ Sahara reporter bí àbọ̀mọyẹlé ó fi jóná ni ó máa lè tó máa ṣe ọmọ àlè Yorùbá nìyẹn ṣé ó yẹ kí yẹn tẹ̀ máa kọ anything against Yorùbá tó máa yẹn kó lórí burúkú ọmọyẹlé ṣòwò rẹ ẹni mo sọ bẹ́ẹ̀ ọmọ àlè Yorùbá àbẹ́ ń ṣe rè kálẹ̀ rẹ pé Kòìkí mi máa ń jẹ́ mi máa ń ṣe àwọn mídíà tó kú tó lè sọ àbẹ́ ń ṣe rè àwọn olè fẹ́ máa dẹ́rùbà èmi lè fẹ́ máa dẹ́rùbà pé bàbá kí tó yẹ ní pé kọ́ máa sọ pé wọ́n níjà á máa jà kí ló ń jẹ́ pé à níjà á máa jà tí bàbá kí tó Yorùbá níjà wá máa jà kọ́ declare Yorùbá nation làwọn dúró dé tó bá declare before 2023 àárín nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo wa ẹ lọ́ máa gbáradì ní àwọn ní bàbá kí tó yẹ ní pé kọ́ máa sọ̀rọ̀ pé kinní kan àbá àwọn mídíà o ṣé mo ti ń ṣe Yorùbá nation kí gbogbo mídíà tó dá kọ́ tó kọ́ra pọ̀ papọ̀ ni mo dá dúró ni independent ni mí o ẹ wò mí dáadáa ẹ wo ojú mi dáadáa Ọláyọmí Kòìkí mi jẹ́ mo dá dúró ni bàbá kí tó yẹ ló pè mí nígbà tí mo ní máa jó Nigerian embassy má jó dànù
àjọ máa fà pẹ̀lú Britain ní bíbá mo lé president nìyẹn àwọn olè sọ pé kinní kan bàbá kí tó ìgbọ́dọ̀ máa sọ pé a máa jà mo ní right láti sọ pé a máa defend ara wa tí bá náà máa jà máa defend ara wa ni mo mean we defend ourselves mo rí ẹ̀ńbẹ̀ lọ́lá lásìkò ẹni ẹ fẹ́ gba Yorùbá nation eré lásán lẹ pé ẹ rò pé eré là ń ṣe ni à ń sọ fáwọn governors ẹ pé a fẹ́ wàhálà nílẹ̀ Yorùbá ẹ sọ fún wa pé ká wá lọ dìbò 2023 níbo ló ti fẹ́ dìbò náà ní INEC office wo ló ti fẹ́ dì INEC office tẹ́tí ń ṣe màdàrú lójoojúmọ́ láti 1999 tẹ́ ẹ̀ gbé ẹ̀tọ́ fáwọn èèyàn nínú INEC office tẹ́tí ń distort information èmi mi wá ṣe observer ní the last election èmi mo rí gbogbo shenanigans tẹ́ ń ṣe yẹn lórí burúkú ọmọ àlè tó ti ra gbogbo yín nínú polling unit 14 polling unit ni mo lọ ní Ogun State ẹ̀ sọ fún mi pé kémi wálé òṣìwò lẹ́ ń ṣe ìbí mo dé polling unit Ọbásanjọ́ nínú agboolé tó ti ń vote agboolé tó ń rùn bí ìtọ̀ bí ìgbẹ́ ẹ fẹ́ gba Yorùbá nation ojú lásán lẹ́rù pé fẹ́ fi gbà ni gbogbo nǹkan la máa fi gbà ẹ rò pé bàbá máa jáde máa sọ fẹ́ ẹ pé ìyá Onítìrì máa jáde pé a máa jà ni ẹ rò pé Ìgbòho máa jáde ni èmi Ọláyọmí Kóìkì ni mò ń jáde pé mo ní a máa defend ara wa ẹ lọ prepare là ń sọ fẹ́yìn ẹ lọ máa gbáradì ẹ má sọ pé kọ́ declare ẹ̀yin ní kẹ́ lọ gbáradì dáadáa tó bá jẹ́ pé o lè lọ Tógò kó lọ ṣoògùn tó máa dúró dáadáa tó bá dẹ̀ pé agboolé ẹ̀ náà ni kó lọ bẹ̀ wọ́n dáadáa tó bá dẹ̀ pé wòlíì nìyẹn ni ẹ lọ sórí àpáta kẹ́ lọ máa bẹ Ọlọ́run kọ́ lọ́n bá wa ṣìrìn àjò yìí ní kó ṣe ní débi pé à lè gbẹ̀tọ́ wa padà ìyẹn lẹ́ẹ̀ka lọ máa sáré ẹ̀ nísìn Kóìkì lèmi jẹ́ kí ni kàn mí pẹ̀lú media presenter kan Kóìkì ló ń sọ̀rọ̀ nísìn media presenter ni mo gbé wá sórí bíbá yìí ìjọ Wednesday nìyẹn wọ́n lè máa tí bá wà lórí platform ìjọ Wednesday mo ní sọ yẹn tá a bá jọ wà together mo ní sọ yẹn but tí Kóìkì bá ń sọ̀rọ̀ lórí platform gbogbo nǹkan ni máa sọ don't say this kílẹ̀ kàn mí pẹ̀lẹ́ Tony Blair lórí burúkú ó kò lùi ó lọ jagun ní Iraq wọ́n ní Saddam Hussein ní ó ní chemical weapon ó ń apologize nísìnyí gbogbo àwọn tó ti kú síbẹ̀ nǹkan bàtà ẹgbẹ́ yẹn gbé nílùú òyìnbó ibi báyìí lè mí gbé okay I've lived there since 1998 1998 ni mo dé lùi èmi àtàwọn òyìnbó jọ gbé ni tó bá yàgbẹ́ mo máa ń gbọ́rùn ìgbẹ́ wọn mo pé ìgbẹ́ bọ̀bọ̀ burúkú ló ń rùn burúkú kí ló jẹ báyìí àwọn náà máa ń jẹ̀jẹ̀kújẹ bíi tiwa náà ni àwọn kan ń lo oògùn jẹ̀díjẹ̀dí táwa máa ń lò ìbáwa máa ń lo oògùn jẹ̀díjẹ̀dí láti fi paná ṣúgà tó wà lára wa èèyàn ní kidney problem ẹ lè treat ẹ èèyàn ní ulcer ẹ lè treat ẹ èèyàn ní disability ẹ wá ní ká má dá wàhálà sílẹ̀ wàhálà ò ti sí nínú ilé tẹ́lẹ̀ ni wàhálà ti wà nínú ilé already náà ẹ lọ sí gbogbo ilẹ̀ Yorùbá láàárọ̀ yìí nísìn ebi ń pa àwọn èèyàn ni kò ń ṣe pé àwọn èèyàn lè ṣe fáàmù náà nígbà tí Fúlàní náà jẹ́ kẹ́ dúró sórí oko ìyẹ̀kọ́ ṣe àwọn sọ pé bàbá Akíntóyè ní pé ká ṣẹ́nu kò abẹ́ ń ṣe àwọn olè ń bá sọ yẹn platform eléyìí ẹ yá gbé fóònù ká gba call àbí ṣé máa pè ṣé fẹ́ pè ṣé ń fún yín láyè kẹ́ pè ní ká bára wa sọ̀rọ̀ díẹ̀ ọ̀dájú politician àwọn ọ̀dájú politician lẹ́wà ní káwà ṣàánú ní 2023 ẹ máa bọ̀ ní polling unit náà kẹ́ wá dìbò gbogbo polling unit yẹn wá dìbò níbẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ wá dìbò yẹn ẹ yẹ mú fóònù ká gba call ẹ bá ti ń pè èmi nìkan mo lè sọ̀rọ̀ tí wọ́n sọ débi báyìí ìyá Onítìrí àti àwọn kan jà ẹ mọ̀ fi gbọ́n yín lórí platform olúkàlùkù máa ṣe tiẹ̀ ẹ fìyà yẹn sílẹ̀ kó máa ṣe tiẹ̀ YSDN ẹ máa ṣe tọ̀dọ̀ tí yín ẹ máa ṣe tí yín ẹ fún ẹjẹ ń bá yín polówó owó yín again àti ní káwọn èèyàn fún yín lówó níta gbọ̀n nìyẹn kí ni ìyá Onítìrí ṣe kí ni kàn yín pẹ̀lú tí ìyá Onítìrí ṣe ìtẹ̀yìn ṣe ni ká ẹ wá sọ tẹ̀yìn náà ṣe fún wa kí lẹ̀yin ṣe ẹ wá sọ fún wa ẹ wá sọ strategy yìí fún àwa náà Kóìkì lèmi jẹ́ ogun ojú mi dáadáa èmi nìkan kọ́dẹ̀ lọ́mọ Yorùbá but platform tèmi lélẹ́yìí tí mo ti ń sọ̀rọ̀ ìyá Onítìrí àmọ́ tó ń ṣe kí ló kàn yín pẹ̀lú tó ń ṣe ẹ jẹ́ kólúkálukú máa ṣe tó ń ṣe kólúkálukú sílẹ̀ yes we have the right to critique anybody èmi ò ní kẹ́ máa critique ìyá yẹn oh yes ìlú òyìnbó lèmi ń gbé èèyàn máa ń critique èèyàn ní tẹ bá rí fault ẹ lè critique ẹ bọ̀ pé kẹ́ wá sọ tó fi kí ló tán òun nìkan ò lè ṣe é gbogbo ẹni mo fi sọ I still spoke with her yẹ ṣé àná ní àti wọn sọ̀rọ̀
Yes, bí ṣe nífẹ̀ẹ́ bàbá Akíntóyè tí mo nífẹ̀ẹ́ Ìgbòho náà ni mo nífẹ̀ẹ́ Ìyá Onítìrí, gbogbo ẹni mo fi sọ. Bẹ́ẹ̀ ni mo ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ìyẹn kan rẹ̀ ní tínà kan sínú kan. Ẹ jẹ́ kó rí yín pé ẹ lọ jó kẹlẹ gbẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́ fífi ìfọ̀n máa fẹ́ pọn ẹlòmí ìjánu gbogbo yín abẹ́ ìṣí èrè ni. Ẹ má bínú èèyàn mi pé mò ń sún ẹ láàárọ̀ yìí. Ẹ fẹ́ bà ìrìn àjò yìí jẹ́. Ẹ fẹ́ bà ìrìn àjò tá gbé dání yìí jẹ́. Àwọn alálẹ̀ máa wọlé, wọ́n máa pa yín ni. Àwọn alálẹ̀ máa ṣe kí ni, wọ́n máa wọlé, wọ́n máa pa gbogbo yín ni. Ẹ fẹ́ bà ìrìn àjò yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí olúkálùkù máa ṣe tọ̀dọ̀ tiẹ̀. Kí lẹ fẹ́ mọ̀ tó ń ṣe fún? Ẹ̀yin ẹ máa ṣe ti tọ̀dọ̀. Ẹ jẹ́ kí Yorùbá Central Office ẹ máa ṣe tí Dr. Òkèbíọ̀run kò sí. Ẹ máa ṣe tọ̀dọ̀ tí gbogbo yín là ń support. Ẹ bá need media láti sọ̀rọ̀ 24 hours ní Koiki dúró fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ káwọn ọmọ mi take risk tọ́lọ Kogi náà bẹ́ẹ̀ ṣí rere. Èmi kọ́ àwọn ọmọ mẹ́ta jáde wọ́n lọ sí Kogi. Èèyàn mélòó ní ló kọ́ àwọn ọmọ tí yín jáde dẹ́ni kọ́ máa lọ sí Kogi kọ́ lọ sí media. Ẹ mọ̀ kọ́ lè kidnap wọn. Tó bá kidnap wọn bo ni mo ti fẹ́ rówó. Mo á jókòó sí ibẹ̀ ẹ fẹ́ máa sọ̀rọ̀ àbógun fẹ́ pa ogun lákàáyé fẹ́ wọlé pa yín ni. Èmi kọ́ àwọn ọmọ jáde wọ́n káàkiri ẹ mọ̀ pé risk yẹn lásán ni. A ní di náírà láàárọ̀ yìí. Mo ní láti move àwọn ọmọ yẹn. Ẹni tó bá ní náírà ẹ bá ń send ẹ̀ sí account. Yes, media máa ń ní ìdòwò ní gbogbo gbà ni. Àwọn kankan wà emergency money. Owó gbọ́dọ̀ máa tán lọ́wọ́ media. Tó bá ti ń tán lọ́wọ́ media ẹni kó lọ máa bá politician. Ọlọ́dẹ̀ ní jẹ́ ká lọ bá politician. Láyé kàkà bẹ́ẹ̀ máa rún mọ́. Ẹrù gbogbo wà ní máa lówó lọ́wọ́ ni. À ń manage ni. Ó bẹ́tà kébi yẹn kó pa mí than pé kí n sọ pé èlò ní politician. Kò ní dá fún politician náà. Ìyá tèmi ti sọ $20,000 ní airport ní bíbá ní tro in the 80s àbẹ́ ń ṣe èrè ni. Ẹrù báwọ̀ rówó rí ni. Lẹ́yìn ò bá rówó rí láyé yín. Ẹ̀yin nìyẹn. Inú owó lọ bí èmi sí. Gbogbo ẹnu mo fi sọ. Kò ń ṣe pé mo fi ń boast. Inú owó gidi, inú ọlá gidi lọ bí mi sí. Kọ́lọ̀ fọ́run kẹ́ Chief MKO Abiola. Tó bá wá sílé wa ó máa ń jókòó sí pálọ̀ ní tí bàbá tèmi sí wà ní yàrá. Gbogbo bá ní mo fi sọ lórí live show ní bíbá. Ẹ ń ṣe èrè. Ẹ lọ bèrè ẹni tó ń pè ní KOIKIMEDIA. Ẹ lọ bèrè ẹni tó ń pè ní Koiki. Alhaji Ọmọ́táyọ̀ Ọmọjídì Koiki ni mo jẹ́. Tìjẹ̀bú Òde fìdí pọ̀tẹ̀. Ẹ rò pé àwọn bàbá olówó ogbó ni. No. Ẹ rò pé bí Tinubu tó ní rẹ́kọ̀dì drug lára. Bàbá tèmi ò gbé drug. Ó ṣiṣẹ́ ni. Wọ́n ní tó bá èmi ò bá láyé tó fi kú. Wọ́n ní tó bá ba ní sáì tó lè mọ̀ pàlájì ló ń ṣiṣẹ́ tó ti bọ́ agbádá dànù tó ń ṣiṣẹ́ dànù. Ẹ̀yin olórí burúkú máa lè. Tí bàbá ẹ̀ ní sọ ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì òkòrò owó. A ní ká dá wà lálẹ́ oní má dá wà lálẹ́ o máa bọ̀ nílé kò ní da fún ẹ. Ó ní sórí rẹ̀. Ẹ̀yin tí yà ti jà àwọn tó bí yín. Ṣebí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ pọ̀tì tí mo fi wọ̀nyí ní láìpẹ́ yìí. Fídíò oríṣiríṣi ló wà lọ́wọ́ mi mo tọ́jú àwọn míì pamọ́ nígbà mi máa rí fíìsẹ̀ síta fún yín. Kórìí máa gbaná kó kẹ́ máa bínú. Ó yẹ kẹ́ máa bínú lójoojúmọ́ ni. Ìwọ ọ̀rẹ́ pọ̀tì kò ṣe àwọn àgbàlagbà. Màá rá àwọn àgbàlagbà nígbà màmá ò pé ìyá tó wà lórí wheelchair wọ́n ń gbé lọ sí abroad tó ń lọ sọlédé wọ́n ń lọ jù sínú ọ̀run. Tó bá yẹ pé ilẹ̀ Yorùbá bá dúró tán kíákíá ni ẹ̀rọ àwọn ìbò tó máa wá tó máa sọlédé tó ń ṣe ìtẹ́ máa fẹ́ jí wọn ní pàǹtì jí wọn ní bra tó bá wá. Bóyìnbó kan bá wá níṣẹ́ máa jí wọn gbé ní ẹ máa fi wọn ṣòwò ní èèyàn máa lè Yorùbá náà ti kúkú ṣògùn owó èèyàn ló ṣe olórí burúkú. Idiot all over the place. Koiki lèmi jẹ́ ìwọ̀n ṣe mídíà mi o. Tá bá débi tí gbogbo ìpàdé mídíà máa calm down. Tí bá wà lórí sáré rè máa calm down. Tí bá wà lórí bíbà máa fáyà gidi. Ẹ jẹ́ ń ṣojú òpó kẹ́ pé wọlé jáde. Àwọn olùfẹ́ máa dẹ́rù bà. Wọ́n dẹ́rù bà mí o. Wọ́n dẹ́rù bà mí. Èmi kan ti ń dẹ́rù bà wọn. Èèyàn kan ti máa dẹ́rù. Àwọn olùfẹ́ máa dẹ́rù bà. Èmi kọ́ lẹ máa dẹ́rù bà. Kò ń ṣe mi. Láyé èèyàn kan lè dẹ́rù bà mí. Èmi gbọ́dọ̀ máa dẹ́rù bà wọn ni. Ìbẹ̀rù gan lèmi fúnra mi bí mo dúró sí. Màá rí àwọn arúgbó yẹn ìyá mi Janet àwọn arúgbó yẹn wọ́n máa tì wọ́n pẹ̀lú wheelchair pẹ̀lú passport tó dá lọ́wọ́ British passport American passport Italian passport wọ́n máa sọ̀rọ̀ gbogbo airport báyìí wọ́n máa wò báyìí pé kí ló ń ṣe yíyan ẹ fẹ́ kí n gbé yín wọnú airport yẹn kẹ́ tó understand mi ẹlòmíì nù yín láyé ẹ lè rí bí airport ṣe rí ẹ mọ̀ káwọn kan tí mo sọ yín yẹn inú airport gangan nìyẹn kò ń ṣe èyí tí àǹtí ẹ dúró síwájú Murtala Mohammed tó juwọ́ tó lè dé Ghana èyí tí ó ń ṣe Nàìjíríà wọn tẹ́ pé tẹ́ bá lọ tó máa nà yín lẹ́gba inú main airport ni máa ń ṣọ yín yẹn ẹ̀yin ò rí bó ṣe rí ni ẹ̀yin ò rí bí airport ṣe rí ni ẹ̀yin ò rí bí airport ṣe rí ni ọmọ kéékèèké ń travel àgbàlagbà ń travel
Young people, they are traveling all over the place. Ìmí, ṣòro àwọn ọmọ tó ń wò yẹn, àwọn ọmọ tí wọ́n fẹ́ scam láti Nàìjíríà ọ̀dẹ̀. Àwọn ọmọ tó fẹ́ scam yẹn, àwọn ọmọ 16 years old. Ìmí, McDonald tó ṣe ń ṣiṣẹ́, ó ń ṣe part-time. Owó tó save tó gbàjọ, ó ń lọ Ibiza, ó ń lọ ṣe fàájì ni. Wọ́n máa jọ máa mọ tí yóò máa bára wọn sùn, wọ́n á tún padà wálé. Ìwọ ò lè lọ Ghana, ò lè lọ Benin Republic, ò lè lọ Togo. Bó bá fẹ́ lọ South Africa, wọ́n ní fún ẹ visa. Àti ṣojú òpó fẹ́yìntì bá mọ nọ́mbà yẹn, ká gba kọ́ọ̀dù méjì mẹ́ta. Once again, a very good morning and welcome. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí fẹ́yìntì bá mọ̀ +44 nọ́mbà méjèèjì náà la máa fi máa gba kọ́ọ̀dù, but mo prefer kẹ́ pé studio line. Àlómi àmà bẹ̀rẹ̀ pé wo ni studio line? Ìyẹn kan ní Koiki Jebu rẹ̀, okay, ti gbé wálẹ̀. Ẹ ṣé gan ni, thanks so much. Táwọn èèyàn bá mi ṣe agbọ́dọ̀ gbọ́, ọmọlúàbí ni wá, à ń ṣe jàgídíjàgan. Kò bá pàdé, ìyá kan pàdé mi níjọ́ òní, Mr. Koiki mo níbẹ̀ ni, ó tún wò mí lórí London bus, bí ó respect pé bí a kàn rí mi nínú Mercedes, nígbà tẹ́pọ̀ ti pariwo mi káàkiri. 2 years ni mo ti wa mọ́tò nílùú yìí, ó wà expensive bí. Ṣé mi tí mo lówó insurance? Ṣé ẹ máa fún mi lówó insurance máa fi máa lọ? Ẹ mọ̀ pé mọ́tò tí yàn máa gùn yàn máa san bí almost £100. Ilé tí wà látàn san every month. 2 years ní sí mo gun mọ́tò, ó pé mi kí n máa gun London bus kí n máa káàkiri. Pàrọ̀ Friday ni, bẹ́ẹ̀ ni Friday sermon, ibi tá ti bẹ̀rẹ̀ lélẹ̀ kẹ́ tó lọ kí Jímọ̀. Mo kí ogun ẹ̀ṣẹ́, àwọn èèyàn tí ń dé láti Saudi ṣá. Àwọn àtúbọ̀ bá aṣọ yín dé gbogbo ẹ̀yin tẹ́ lọ pátápátá, èèyàn alájà. Wọ́n kó mi kan tẹ́ pè mí, wọ́n ṣàdúrà dáadáa fún mi. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ti ń pè. Ẹ̀gbọ́n mi Wálé Kọ́nẹ̀ kò ní bàjẹ́ fún yín, gbogbo Kọ́nẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ má fàyà, ẹ má para bí tèmi náà. Ẹ má para, ìwọ̀n mọ̀ báyìí náà ti fi para nìyẹn o. Àwọn èèyàn ti miss mi, wọ́n ní Koiki Bodo wà, wọ́n ní ẹ má wọrí sẹ́, tí bá ti dé padà báyìí gbogbo ẹ̀. Bàbá bí bẹ́ẹ̀ mo ṣí fìlà fún yín, kò ní bàjẹ́ fún yín bàbá mi tó dáa. Mo dúró tì yín tán, èmi àti ìgbéwó. Ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. Ètò àkùn mo ṣe ti program tó bá presenter yòókù every one of them tábà tẹ̀lé ṣe wọ́n I think it's better. There's no more time pé kí a máa kéde àbí kí a máa ẹjọ́ ní pọ̀ nígbà tó bá yá ojú wọn á já. Ó yà mí lẹ́nu. Everybody can cook. That's the best thing now because kí ni a ṣe fẹ́ ṣe? Wọ́n wá sórí rédíò, wọ́n polongo, wọ́n ṣe gbogbo yín ẹ̀fẹ́ gbọ́. Wọ́n ṣe dúró de pé orí ìbò fún kí ni? Wọ́n kó ọ̀kẹ́ look at Àtíkù náà. Àtíkù, ó fẹ́ jẹ president lórí àwọn èèyàn. Ìwọ ló ní kọ́mpì ìwọ̀n burúkú ẹ̀ jẹnẹrétọ̀. Báwo ni irú ẹni bẹ́ẹ̀ yẹn ti fẹ́ jẹ́ kí electricity ló ní ìlú fún yín? Olórí burúkú náà ni Àtíkù, olórí burúkú somebody. Hospital wọn ṣẹ́ nìtì. Àpò èèyàn wọn ká máa kó fún wọn. Nígbà tá a fẹ́ gbà kan ojú gbogbo wọn á jẹ. Bẹ́ẹ̀ni. Àmọ́ kí ti máa ká sùn kí ní àmì tí máa fi kápítẹ̀ lẹ́gbẹ́ àwọn ìjọ because ibi tí inú ti máa fi tó àbí àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ nìyẹn lórí pé kí ni nígbà tó ojú Yorùbá ojú àánú gidi gan. Ẹ ọba tábà tán a máa sọ pé àwọn kankan lè ti ṣe àgbà ẹ fi wọ́n lẹ̀ ẹ́ sọ́dọ̀ tó jọ́mọ̀ wo jẹ́ nìbọ̀dì o lọ́jọ́ tó àsọ́lẹ̀ ni this time around àsọ́lẹ̀ ni tó bá yá irú ti ká sọ̀tà pé ìlú wọn kò kiri ọmọ a máa jí tọ́ fún ẹ. A máa tigi bọ́jú anybody ni politician kò sójú àánú Yorùbá ni kò sójú àánú Yorùbá ká wá débi tá à ń lọ kí èèyàn kan má lọ mójú àánú kankan wá constitution tó le institution tó le. Wọ́n rántí wa nígbà tí yà jẹ díẹ̀ everybody look at it you mention àti wọn pa anyhow àwọn ọmọ tó mọ àwọn ọmọ ológun ìlú yìí lásán bá ṣe wà ní ìgbà tí wà London bíbá àwọn ọmọ kéékèèké yẹn ìlú iṣẹ́ kéèké tí wọ́n ń ṣe àwọn pé àpẹẹrẹ tó máa wà relief tó yẹ kí gbogbo kí ni wọ́n lè ṣe ní Nàìjíríà wọ́n tàbí pípò yìí wọ́n tí wọ́n ò ní ṣe tó pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n lajú wọ́n fẹ́ kí wọ́n yẹ àtẹ̀ká. Line ẹ̀gbọ́n mi ò clear àmọ́ bí tẹ́lẹ̀ alright máa jẹ́ kí ẹ lọ ẹ ṣé gan ni line yẹn ó ń crack ẹ má bínú èèyàn wa line látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni ẹjá tún gba call mi ẹni tó bá mọ nọ́mbà yẹn. Once again, a very good morning and welcome as we continue our campaign. It's a peaceful campaign, you know.
and it will remain peaceful. We are not criminals. Ó lè jẹ́ látọ̀dọ̀ ibi tẹ́gbọ́n mi ti wà lọ́n ti ń pè mí. Tẹ́nu mi bá tún pè mí sí màá mọ̀ bóyá it's the same problem. But the line is open +44 74 04 405917 for the benefit of those of you that would like to also add your own input. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ kí n show àwọn account details yẹn. Ẹ bá wa lọ fọwọ́ sí, à ń bẹ̀ yín ni. Central account ó ń bọ̀, òun lè lé lókè. PayPal òun ló ń scroll yẹn, ẹ bá wa fọwọ́ sí, à ń bẹ̀ yín ni. Wọ́n need owó rẹpẹtẹ. Without money, we cannot do anything. Wọ́n need owó not to pay their staff, but to work towards the actualization of Yoruba nation. Báwọn ṣe need owó, bẹ́ẹ̀ ni òmìnira àwọn náà need owó, ẹ bá wa fọwọ́ sí. All these are very, very important. Fún ti bàbá wa Chief Sunday Igboho, I know it's 3 different accounts. There's nothing confusing in there. Èyí tó bá fọkàn sí pé okay, màá fi owó sí. Ẹ̀yin tẹ́lẹ̀ ti fọwọ́ sí ti bàbá wa Chief Sunday Igboho. I think people have been calling already. Now coming to miss call. Okay, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ Mr. Niyi ní Germany. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa fọwọ́ sí account at least méjèèjì tí mo fi wọ̀nyí. Ó wà very, very important. Ẹ jẹ́ ká òbí line yẹn máa clear this time around. Hello caller. Hello bros, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sir. Báwo ló yín? Ẹ dúpẹ́ fẹ́lẹ́ dùn máa rí. Ẹ wo gbogbo ọ̀rẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yé oníkálukú wọn tí wọn ò yé ní orí wọn ti dà gẹ́gẹ́tì ẹ̀yẹ ń fa ẹ̀ gbọ́dọ̀ pé òun gbọ́dọ̀ máa kù sí. Ibi tí mo lọ gan ni pé ṣáàtì rí bàbá dìklẹ̀ bàbá yẹn ti gbọ́ fún mi blọ́ọ̀dù Fúlàní ò ṣe búrẹ́ mọ̀ta ní o Fúlàní kò pàdé ẹ̀ka ní o ọ̀wọ́n tilẹ̀ ìbá wọn gbọ́gbọ́n ní búrẹ́ mọ̀ wá náà gbọ́ fún yín o. Ká má gbọ́ fún yín tó bá di jọ́ lẹ́gàrà lè yẹn pé táwọn ti pé nígbà àtẹ̀kọ́ yẹn àmọ́ tank olómi yẹn gbogbo ní lọ́dẹ kọ́kọ́ àwọn bọ́ìsì yẹn ẹgbẹ́ tì mí sí àmọ́ tank yẹn gbogbo ní lamalẹ́ focus lórí ẹ̀ jù ẹgbẹ́ tì mí ọ̀rọ̀ tó bá di clear ẹ̀mẹ́ ìgbọ́ fún yín òkè ìṣe àwọn fúlàní problem tiwa wọn Yorùbá wọn gbọ́ problem wa ká nílẹ̀ ilé ẹ̀dẹ́gùn pẹ̀lú mo sọ ẹ̀gbọ́n ẹ̀ lọ sílé ẹni bó ṣe ń lọ àwọn gbọ́ problem ká nílẹ̀ máa ń gbọ́ fún yín àwọn gbọ́ máa kọ́ńtà kí àlejò tó ráyè wà wọlé wá bá wa ẹgbẹ́ tì mí sí. Once again, we hope our politicians will not do anything that will be what we will turn against them. I hope so, and I pray they will not. So, wọ́n gbọ́dọ̀ jẹ ìbúrẹ́. Àná àṣẹ Nàìjíríà mọ̀ kò gbọ́dọ̀ dìjà láàrin gbogbo wa. Hello caller, ẹgbọ́n sókè. Akin ọmọ Akin. Ẹ káàárọ̀ sà. Mo ń gbádùn ẹ láàárọ̀ yìí o. Ẹ ṣe gan-an bàbá. Kò ní bàjẹ́ fún ẹ. Láṣà àwọn tó láyé tó lọ́run. Torí ẹ̀yin ọmọ Yorùbá ẹ lọ gbáradì. Ẹ jẹ́ ká lọ gbáradì. No going back. Ṣé rí condition tí àwọn èèyàn wà? Mo kàn máa ń wo àwọn èèyàn wá ní. Ẹ wò ní presently ní Ọ̀ṣun state. Because Ọ̀ṣun lèmi ti wá. Okay, sir. Gbogbo àwọn ìgbèríko yẹn ǹjẹ́ mọ̀ pé kò sí báńkì tó ń ṣiṣẹ́ tó wà fún Kenya ní gbogbo ìgbèríko yẹn mọ́. Kò sí kí lẹ pè sà. Gbogbo báńkì yẹn ò ṣiṣẹ́ mọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ wọ́n ti rọ́ọ̀bù gbogbo báńkì pọ̀pẹ́. Gbogbo àwọn tó wà ní area wa yẹn wọ́n ní láti lọ travel lọ sí Òṣogbo wọ́n tó lè withdraw wọ́n tó lè transact bank transact. Irú láìfò ni. Thank you so much, it is never. Gbogbo area yẹn báyìí kò sí báńkì tó function mọ́ ń bẹ̀ yẹn. Kò sí ìlú tí èmi ti wà báyìí tí mo wà presently báyìí kò sí clinic àwọn èèyàn tó bá fẹ́ bímọ wá travel láti ìlú mi lọ sí Òṣogbo ẹni tó bá fẹ́ bímọ wá ṣe travel lọ sí bó ṣòro náà wọ́n máa travel lọ sí wọ́n dẹ̀ la ní ìjọba. Ṣé life nìyẹn? Wọ́n ṣe life nìyẹn ṣé bá ṣe fẹ́ máa rìn lọ nìyẹn in fact ìgbà táwa ṣì live better. Past 30 years táwa ṣì live ní gbogbo ìgbèríko yẹn a ṣì live better gbogbo banking function gbogbo ìgbà yẹn ṣé condition ta fẹ́ fi èèyàn wá sí lélẹ̀ ṣé wọ́n ṣe máa continue life ṣé life lélẹ̀ ṣé rí poverty ó máa ń fa ogun ni pé kò ní sógun yẹn kí everybody lọ gbàgbé kó gbàgbé ẹ̀ kí everybody lọ kó lọ gbáradì ni ṣé gbogbo èèyàn lórí pé kò ní sógun yẹn
gbogbo ẹ̀ lọ́wọ́ sí bẹ́ẹ̀ ni láńkà kọ́ lọ pé kọ́ lọ gbáradì. ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi Àlàbá. ibi tọ́rọ̀ ń lọ yìí ogun ti wọlé kì í ṣe pé bí apẹ́kínú ogun ti dé kò sí anything tí anybody lè sọ. kẹ́nìkan máa gọ ẹnìkan láyà akínbójẹ ìgbádùn ẹ̀ mò ń gbádùn ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn you are true a lion. tó ẹkùn bá bú ramúramù gbogbo ẹranko ló máa pa lọ́lọ́ ni continue. gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn Ọlọ́run mọ̀ sí o. ẹ gbàgbé Ọlọ́run mọ̀ sí gbogbo bó ṣe ń lọ yẹn. èmi fi àyà mo lè fi gbogbo àyà sọ pé Ọlọ́run ìjà ìlú máa jà ìjà. òun nìkan ṣàwà. a máa gba òmìnira Yorùbá ó máa fi ẹsẹ̀ múlẹ̀. kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe tani ọmọ ènìyàn lásán. afẹ́fẹ́ lásán oxygen lásán ni oxygen tó bá ti gba oxygen gbogbo eléyìí tó ń búra tani politician. ibi tọ́lọ̀ ti ju gbogbo èèyàn lọ nìyẹn. ẹ máa nìṣó. ẹ ṣé gan ni thank you so much. mo máa kí gbogbo ẹ̀yin èèyàn wa láàárọ̀ ẹ̀ èmi ọmọ yín àbúrò yín Ọlọ́run ní jẹ́ àjọra wa lójú o. I keep saying that all the time because ẹlòmíà fi pé bóyá torí a jókòó sórí screen la ṣe ń ṣe gbogbo eléyìí no ẹ jẹ́ ká tún lọ wo data láàárọ̀ ẹ̀ I love to give us data but before I give us the data ẹ̀gbọ́n mi tó pè sọ how can some people live in a state and you have to travel miles láti lọ ṣe kíni láti lọ gba owó jáde nínú bank. These are things that should not happen but in reality these are things that is happening and it's just so sad that our people back home have been brainwashed still believing that there's a country. Now ẹ jẹ́ ká wo index terrorism yìí sharing ten wò níwájú yín gbogbo ẹ̀yin èèyàn mi láàárọ̀ yìí again èmi ní 15th of March July 2022 aago mẹ́wàá ló ṣẹ̀fẹ̀ lọ lù ó kù díẹ̀. I want us to remember one thing. Okay, we have a caller that is coming from the second line. Let's hope +966 mo mọ̀ ló tó jẹ́. Mo prefer pé kẹ́ pè mí lórí studio line because ìyẹn ní stable conversation than pé kẹ́ fi pè sí the other number tí gbogbo yín ní lọ́wọ́. Ẹ já lọ sí US again lọ́dọ̀ ẹ̀gbọ́n mi Mr. Lanre. Ẹ káàárọ̀ sà. So bí ṣe ń sọ hello yeah. mo fẹ́ sọ̀rọ̀ sí topic yẹn nípa ti awareness yẹn. ẹ wò táwa fẹ́ ṣe nǹkan ń fẹ́ béèrè lọ́wọ́ ara wa pé ṣé àti ẹ̀ ní ṣé arẹ́dì rárá náà pé ṣé àti ẹ̀ kí àwọn nǹkan tí a fẹ́ ṣe gan-an tó ń pè ní bóyá pé ó ká gba òmìnira because bó dàbẹ̀ pé mo kàn ń sọ̀rọ̀ sátẹ́gùn ni o because èmi máa repeat one thing kan àgbọn tó àwọn South Sudan or àwọn Sudan don split o àgbọn tó àwọn North Korea àti South don split. tí o bá fẹ́ gba òmìnira èèyàn gbọ́dọ̀ ní rebel force might ni a gbọ́dọ̀ show might àwọn Yorùbá àwọn Nigerian ìta fẹ́ split torí a fẹ́ split kúrò ní Nàìjíríà a gbọ́dọ̀ show wọn ní military might kò sí any side A or B one way or the other kò sí any other way tábà ní rebel forces kan show ìpọn ẹwà wọn ní àwọn tó iṣẹ́ àwọn ẹrẹ́jì tán àwọn ẹ̀ náà wà ní the right path right channel àwọn ẹ̀kọ́ pẹ̀lú mi mo ní confidence pé àwọn ẹrẹ́jì ó dàgbà lórí wọ́n ti show wa ní the 1954 ojú nígbà tí ojú kò declare with just ordinary paper ẹ wo àwọn ẹ̀yìn ẹ̀ ó gba àwọn ọmọ ogun ti gbé AK-47 dání tó sọ fún àwọn ọmọ Nàìjíríà àti Yorùbá tá a gbà bọ̀dé fún wọn pé àwọn already the same thing làwọn new generation náà tún ṣe already wọ́n ti ní blueprint àwọn fẹ́ dúró pé kí wọ́n pa wá ìbọn ṣìpọ̀ àwọn time gba iwájú àwa ọmọ káàró òjìrì láti seaport wa kọjá lọ sí òkè ọ̀yà lọ́hùn Àbújá níbi tó ti fẹ́ lọ àṣẹ́gun ẹ̀ tó máa tún wá dá padà pa wá ro tàbá ti fẹ́ bẹ̀rẹ̀ mega rally wa táàjẹ gbọ́dọ̀ ṣe dandan ni assignment tí Odùduwà fún wa nìyẹn. àwa ní ordinary just rebel force kò sí ẹ̀dá
nation kan nílẹ̀ ayé including America táwa wà yìí tó lòdì sí pé kẹ má lo rebel force bí aláyẹ America dá fún condemn wa torí ẹ̀tọ́ wa ni abẹ́kúrò ní ìwúkọ̀ on blame wa ẹ pé àwọn Pentagon bó ṣe lọ ni ẹni kan condemn nǹkan tá à ń ṣe condemn ẹ̀kọ́ wọ́n mọ̀ pé ìtìjú kan nígbà jẹ́ Nàìjíríà ìtìjú ó affect gbogbo àwọn tá à ń gbé báyìí because ó ń fojú criminal look wa because à ń parọ́ ẹ̀ á máa sọ Yorùbá àdẹ̀tún máa sọ English Igbo náà tún sọ English àti Yorùbá ó rí pé à ń ṣe kan náà so ó ń bá wa ọ̀bọ àwa àdàbí ẹni tó bá lọ pa àrùn because àwa nìkan là ń pera wa ní ọmọlúwàbí la fẹ́ ṣe nǹkan tó tọ́ ó yẹ ká ní rebel force mo ti repeat it 100 of times ó yẹ káwa náà máa display pípọ̀ báwọn South Sudan ṣe ṣe. Ẹ ṣe gan ni. All right. Ṣáìdì ọmọlúwàbí ẹ̀sẹ̀ náà wọ́n ìṣòwò kápáwọ́ pa ọmọlúwàbí tó ẹ̀ jẹ́ ẹ̀ka follow right channel ká ní ẹ ṣe gan ni ẹja fẹ́lòmínà láyè àti gbọ́ views yẹn thank you so much tàbá máa ní rebel force a need owó ẹ mówó jáde gbogbo yín ẹ lọ dáwó sí central account kó má jẹ́ pé ẹnu nìkan gbogbo adẹ ni mo bá sọ̀rọ̀ including myself ẹ ló kọ́là mo ń bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè náà ni màá gbé kọ́ọ̀lẹ̀ o gbogbo yín náà lẹ ní right láti sọ gbogbo tó bá wù yín lọ́kàn but pé lórí àwọn kan bára wọn jà yẹn èèyàn ò ní gbọ́ yẹn lórí platform mi but any right láti sọ any other thing bó bá jẹ́ rebel force náà ni ààrẹ náà ni kò mátà but a need owó tẹ́ wá máa ṣe rebel force ẹgbọ́n sókè láti Italy ẹ bá lọ fowó sí account à ń gbọ́ yín. mo dúpẹ́ pé àwọn èèyàn kọ́ ìtọ́lẹ̀ lókàlùkù ló kọ́ ìtọ́sílẹ̀ ẹ̀yin náà wà náà àwọn tó ń kọ́ ìtọ́lẹ̀ nílẹ̀ yìí. ìwà jẹ́jẹ́ yín ọ̀kan tó kí ìtàgé ẹ̀rọ. èdè ìtàn tí Awólọ́wọ̀ kọ́lẹ̀. kò ní bàjẹ́ fún ẹni sọ̀rọ̀ ìyá mi ìyá Odùà congratulations fún àwọn ọmọ yín tí mo ṣe ń rí picture yẹn lórí Facebook ní ṣe ẹ bá ń kẹ́ ọmọ yín dáadáa. ìtàgé Abíọ́lá kọ́lẹ̀ òun náà là ń kà lọ́jọ́ tòun ìtàn tí bàbá tó tóyún kọ́lẹ̀ náà máa máa kà lọ́jọ́ ọ̀la ìtàn tí bàbá wa ìwé kọ́lẹ̀ òun máa kà lọ́jọ́ ọ̀la ìtàn tí mo fi sọ léyìí ni pé fún mọ̀dà wa tó sọ̀rọ̀ ọ̀kọ́lẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Fúlàní ò kọ́lẹ̀ máa jà ìjà ni ìjà yẹn ìjọ la pa ọ́ ìwé ọ̀rọ̀ yìí a máa jà ìjà yẹn kọ́ lè oríṣiríṣi àwọn kọ́lẹ̀ ti jà fún wa àwọn ọmọ mi láti jà fúnra wa fún ọwọ́ àgbọ̀dé Yorùbá tó ṣe pọ́lítì ọ̀nìtọ́ ìyá ọmọ ìyá méjì máa wọlé tọmọ ìyá méjì máa wọlé tó bá fúwọ́ fúnra wọn ọmọ alẹ́ rẹ̀ yá yìí òtọ́ bá bára wọn sòtọ́ ọ̀rọ̀ ọmọ akóró jíjà yìí àwọn ilé ìdájọ́ bára wọn sòtọ́ ọ̀rọ̀ tó tọ́ ọ̀rọ̀ òun ló wọ́n àbọ̀dé tó ṣe Yorùbá àwọn tó ṣe Yorùbá wa tó ṣe pọ́lítíṣà tó mọ̀ pé nígbà tó bá sì lè ṣe pọ̀lítíṣà tó tó ọlọ́run á fún ọlọ́run adékẹ́rí tó àwọn ìrètí ẹ̀kọ́ yìí ọlọ́run adékẹ́rí kọ́ délẹ̀ ìkejì sí pé gọ́ọ̀mẹ̀ ní pé ẹ̀jọ̀ tó ọlọ́run ẹ jẹ́ ká máa bá àwọn Yorùbá sọ̀rọ̀ ìbẹ̀rù ẹ ká yọ kù ìbẹ̀rù ní ṣé wà ó ìbẹ̀rù ní tó ìbẹ̀rù yẹn ká yọ kù ìyẹn ń tẹ́lá bá ìbẹ̀rù àwọn Yorùbá ní ti tọ́ wọ́n fẹ́ kó tí ó bá ṣe ìfẹ́ àmì àbíkọ̀ tí wọ́n wà bíkọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń jẹ́ sí wa káwọn Yorùbá jẹ́ kí wọ́n wá ní ìdìbò. ẹ ṣé gan ni bàbá mi láti Italy ẹ já tó fẹ́ lómi láàyè thank you so much again bí ṣe máa ń sọ gbogbo ilẹ̀ ní right láti sọ gbogbo tẹ́ bá fẹ́ sọ àdè gbọ́dọ̀ máa fi ìbẹ̀rù pé àwọn kankan wà tá a lè sọ nǹkan kan wà gbogbo nǹkan la lè sọ à ń jà fún ẹ̀tọ́ òmìnira ni ní káwọn èèyàn lọ pa anybody but àwọn èèyàn pa wá a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ lè defend ara wa àbọ̀rọ̀ mi ò yé yín nísìn and that is something that we must understand pé ìbẹ̀rù yẹn like I said ẹni bá ní náírà ẹ bá fi náírà sí àkáǹtì mi tí mo fi síta yẹn were very very important because ẹ náà pé 400 naira la níbẹ̀ and they need the naira láàárọ̀ as usual you know we need money so ẹ bá fi náírà síbẹ̀ ẹ jọ̀ọ́ ẹ tó bá ní náírà lọ́wọ́ so as quickly as you can so that ká tẹ̀ fi mobilize one or two things tí à ń ṣe especially àwọn ọmọ wa tí wọ́n wà nílé so mo ti fi sí orí timeline ẹ bá fi náírà sí media máa need owó all the time ẹ káàárọ̀ ìyá wa Olúṣọlá Adédèjì mo máa kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí èmi ọmọ yín náà ni
Ọlọ́run ní fẹ́ lómi ṣe gbogbo ẹ̀yin elite wa ẹ bá wa dá sí tó wà nílẹ̀ ẹ gbowó gidi jáde fún àwọn central account kí a lè fi ṣe so many things tí a máa ṣe fún ìrìnàjò ẹ káàárọ̀ ẹ bá mute ti background ẹ tó ń pè wá kẹ má tún máa gbọ́ra yín sà ẹ ń gbọ́ra yín nínú ilé dádì àbí mọ́mì dẹ̀ ló ń pè ní àmì tó ń pè ẹ mute tẹ́ fi ń gbọ́ mi nínú ilé yẹn kó jẹ́ pé orí fóònù kan lẹ ti bá mi sọ̀rọ̀ ẹ mute ẹ reduce volume yẹn pátápátá lónú mi ìfóònù yìí nìkan ni kẹ́ máa fi bá mi sọ̀rọ̀ ẹ̀ à ń gbọ́ yín nísìnyí ẹ káàárọ̀ sà. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ alàgbà ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ rí mo ti gbè torí program yín lẹ́ẹ̀kan rí kó lọ pé ẹni láti program tó ẹ bá nígbà tí fún àwọn èèyàn rí pé àwọn èèyàn mọ nǹkan tó lọ. Bí ẹ kọ́ máa sọ pé nǹkan tó tilẹ̀ Nàìjíríà yẹn ìyàwó tí ìjẹ́wọ́ tó èmi ń dúró ní o mo máa fẹ́ lọ́dún àti lẹ́tùmá fún ìlú tó adébí ìwé ìtẹ̀lé ìgbàdìẹ ló máa rà rẹpẹtẹ. Lọ́ba tí ń dìklà ní Nàìjíríà tí ìbálò lọ a máa dìklà níbà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bá sì wá yẹn bí tí wá ní wọ́n lọ pọ́pọ́ wá fún ọ̀tẹ̀ nígbà tí wá náà torí ẹ̀dùn kan ti ṣe tó ń bọ́ láti ní mọ́tò rẹ̀ lọ́la ẹgbọ́n ní ìyẹn wọn dàgbà kan náà ni ó pọ́ gbà gbogbo àwọn ẹgbẹ́ tó wà bẹ̀rẹ̀ ló kọ́tọ̀ ló fa yẹ̀gbẹ́. Àwọn alágbó àgbẹ̀ máa lọ síbẹ̀ yẹn tó bá gbẹ̀rẹ̀ tó bá ti dìklà lọ́ba tó ń Nàìjíríà wà náà ṣe ń bíbà yìí. Káwọn ìbá tó pé wọn ò tí gbọ́ ọkọ̀ wọn ni wọ́n dàgbò wọ́n bá ṣèwọ́n nípò lọ́wọ́. Kí wọ́n kọ́ bẹ̀ Nauru Island wọ́n ò tó 11,000. They are 10,854. I can check them here. Nauru Island wọ́n ò tó 11,000. And in the country, nígbà tí Russia máa fọ́ Russia tẹ̀ wọ́n yẹn Estonia wọ́n tó 2 million. Àwọn ọmọ ọ̀gá lè tọ́jú pé no àwọn ti dìgbà ara wọn Estonia nínú gbogbo wọn. We are talking about 30-something million. If we are even more than 50 million, don't you say, now, wọ́n tó bá òkúra ní ọ̀rọ̀ pọ̀jù ní Nàìjíríà. Wọ́n tó bá ọ̀rọ̀ ìbẹ̀rù, ìjọ tí ìjẹ́ wọ́n tó lù. Kí bàbá dé clear. Kí bàbá dé clear fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pàtàkì tí bàbá lọ ṣe ní ẹ́bàsì nígbà. Tí àwọn ọlọ́run Nàìjíríà bá ti ẹni kò ní já fún wọn. Kò ní já fún wọn. Wọ́n tó bá ìpara ẹ̀ tí ìpara tó. Ẹ wọ́n lórí ìgbà bọ́ òṣì bàbá òfò. Ẹ lọ bá ní ìgbà ẹgbẹ́ ìbàdàn. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ìjíròtọ́ onígbà àpàdà nígbà tí wọ́n padà. 82 years old. Only can I find out. Yeah, only can I find out. Yeah, only can I find out. Bẹ́ẹ̀ni, ó tẹ̀ dùn mí pé mo tètè mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ yẹn ni ń bá gbá sí gidi fún gan. Wọ́n tún padà wá ìdí èyí. There's something else in government. Achievement there. No achievement. No achievement. Now we're talking about the trap. Mo tún respect ẹ mọ̀ pé mo tún fún ní respect mo fún respect oníkèmí ẹ mọ̀ tó sọ fún mi níbẹ̀ yẹn ẹ̀gbọ́n mi ẹ mọ̀ tó sọ fún mi níbẹ̀ yẹn ó sọ fún mi pé orí ìwọ òpin ìwọ ọ̀gbẹ́ni tèmi jẹ́ níbi tí wọ́n délé ní òun tí mo ẹni tèmi jẹ́ òun káwọn aládìí Nàìjíríà mọ̀ indirectly message ló send sí mi now ó ní go and find out because kí ló wà bẹ́ẹ̀ tó sọ tó bá jẹ́ pé ó ní àníyàn tó dáa ni my name is kìnìkan and the committee chairman òun ló yẹ kó sọ title ẹ̀ fẹ́ mi kémi wá fi béèrè the next question but ó ń sọ fún mi pé àwọn làwọn ní Nàìjíríà ìyànfọ́jà wọn sọ fún mi nísìnyí pé ká má declare orí yóò pè. bàbá àgbègbè akéwì yẹn bàbá ẹ̀wọ̀n tí a lè fi tọ́ fún yín pé àwọn ẹ̀jẹ̀ bá ti tó bẹ̀rẹ̀ bí ṣe ètò ìwé pẹ̀lú ọ̀dọ̀ wa bí wọ́n máa tẹ̀lé náà lọ́dún ìpínlẹ̀ náà kò tí ẹ̀dùkọ́ máa tó máa dẹ̀kẹ́ tó máa dẹ̀kẹ́ àti nìyẹn ẹ̀kọ́ àwọn tó ń bọ̀rọ̀ láàárọ̀ yìí tó bá gbọ́ mi dáadáa kọ́ lọ Google Nauru Nauru Island more than 11,000 is a country. Nígbà tí Russia tó declare àwọn South of Asia Nauru Island ọ̀tọ́pá ọ̀rẹ́ onet wọn Nauru Island more than 11,000. Ṣé ẹ rí ibi tí kẹ́kẹ́ bá dé sí ẹ̀yẹ́ máa sọ orí ẹ̀gbọ́n mi intan sọ yẹn mi ti ń ṣú ẹ̀ ní background ó máa jáde nísìnyí Koiki lẹ́yìn bá sọ̀rọ̀ ó máa jáde nísìnyí mo ti máa ṣú ẹ̀ nísìnyí.
Nàrúrù tẹ́ ń sọ yẹn òun ni mò ń ṣó fáwọn èèyàn wa nísìn. Nàrúrù yẹn ni ẹjẹ mú kámẹ́rà mi. 10,000. 10,000 ní gbogbo ẹ̀. 10,000. Australian dollar dẹ̀ ló ń lò. Wọ́n ní language tí wọ́n tán pè ní Nàrúrù. And they've been around since 3,000 years ago. Lọ́tí wa 3,000 years ago. Àwọn wá ṣe wà ń jókòó. Ẹ̀gbọ́n mi, kí ló ń bà wá lẹ́rù gan fún ọ̀rọ̀ pé ta bá declare, kí ló ń bà wá lẹ́rù? Political time, ibi tí a lọ gbà kiri ló lè rédíò tó lọ ṣe sáré káàkiri pé òun kò wá ní àwọn àbẹ́gbà lọ́wọ́ jàràbà àbẹ́gbà lọ́wọ́ Peter Obi àbẹ́gbà lọ́wọ́ Àtìkù. Ọtí bẹ̀rù kọ́kọ́ ọtí ìbẹ̀rù kọ́kọ́ honestly I'm telling you ọtí ìbẹ̀rù kọ́kọ́ torí kò táwọn máa jẹ ẹnu. Àtẹnujẹ ló pè é kú lọ ẹ bàbá burúkú tó wà lẹ́yìn yìí kí ó lè ké ní máa gbìn ní ọ̀pọ̀ àtẹ̀sọ́ kí wọ́n dúró bẹ̀rẹ̀. Bàbá burúkú tó wà lẹ́yìn yìí olórí burúkú àbọ̀kù. Ọjọ́bà onígbà kú làárọ̀ ìgbòdì kú tó lọ́mọdé wà. Bàbá burúkú àbọ̀ṣì. 82 years old. Ó ti wà nínú gọ́ọ̀mẹ̀ntì tí ó ní gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ṣe ń gbé láìpẹ́ ìlú àwọn gẹ́gẹ́. But the country, America náà ìfẹ́ ti wọn. Oh God. Eh? Small island. Kí ló wá ń ṣàwá báyìí? Ẹ wo bóyá rí. Very beautiful gan. Can you see? Can you see? Hi. Àti ọ̀rọ̀ wa. Look at it. Look at it. Ẹ lọ kí ni wọ́n ní ẹ o? Támàkì wọn ní ẹ o. Támàkì wọn lórí ẹ o. Láti ìgbà támàkì. Òun leléyìí airport wọn leléyìí mo ti rí. Ẹ wo airport bó ṣe rí. Ẹ wo runway. It's unbelievable. It's unbelievable. Look at it. Island yẹn jẹ́rí òun nìyẹn láàrin omi ẹ̀rọ támàkì yẹn. Àdéhùn tó pé kì í ní ìkóyè kí wọ́n lọ́dún máa sọ̀rọ̀ bíréèkì ó wà lọ́dọ̀ àwọn ìdí ọ̀gá olórí burúkú àwọn bá àdìjáde. Kọ́ tẹ̀ wá púṣì rárá wọ́n sì ń dúró káwa wálé. Ó jẹ́ kí inú máa bí wọn jọ àwọn agbọn lọ́sẹ̀ lọ́wọ́ yìí. Ó yẹ káwọn yẹn máa get angry ni. Ó yẹ kó get angry ni. Mo fẹ́ lọ wo Sri Lanka yẹn again. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ pé mi ní Mr. Odua dábìá Odua mo ní yẹ tó Odua gbogbo ìlú tá a wà yìí nílùú yìí ṣé wọ́n yẹ population Yorùbá tó wà bẹ́ẹ̀ bá a ṣe gùn yẹn medical doctor ni wọ́n ní ọdún ti club ní pẹ̀lú NHS bá a ṣe gùn wọ́n ní ọdún ti sá pẹ̀lú NHS ní ìlú tó kò bá mọ̀ tó máa gbọ́ sí àwọn òwúrọ̀ tó bẹ̀rẹ̀ pé nígbà tó bá di kàrà báyìí bá a ṣe gùn. Ẹ̀gbọ́n mi ẹ wo èrò bó ṣe ya wọ presidential palace ní Sri Lanka irú push báyìí. Bẹ́ẹ̀ni a máa sùn bẹ́ẹ̀ a máa gbé bẹ́ẹ̀ ni a máa sùn a máa gbé bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní jẹ́ ti bíbá yẹn nìkan everywhere la máa ṣe the same thing especially ti UK. A ní àwọn ọ̀rẹ́ mi kan sọ pé láti ọ̀pọ̀ ìdí your brother mo ní báwo ló ṣe mọ̀ ó nígbà tó òun kì í pé òun ló fẹ́ lọ jó Nàìjíríà máa bẹ̀ àwọn oníyẹ̀ tí mo kó ìkì mo ní kóòtù tí ẹ̀ mọ̀ nígbà yóò yàtọ̀ sí. Bẹ́ẹ̀ni. Mo ní tó bá di bàbá bá bì kíá mo ní you come to Nigeria never. Mo jí ọ̀gá bó dáàbò àní mo ní bọ́ọ̀dù ìjọba tún lẹ́yìn mo ní kò lè ṣe kó tí Nàìjíríà. Gbọ́n kan tí ìyàwó kan sọ ní ìyàwó kan sọ ní ìjọ kan tí a ṣe program náà pé èyí tí mo ṣe kí n tó lọ short ìyá ẹni a máa shut down gbogbo eléyìí road network ní London ni bọ́ọ̀sì ò ní move sẹ́ bọ́ọ̀sì ò ní move a máa sùn sójú títì ni more bọ́ọ̀sì going to move. Ìyá yóò lè continue náà gbogbo ala àti darí.
no problem. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Ẹ ṣé Èdùmàrè. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ̀rù bẹ́ẹ̀ gbọ́n mi ẹ ṣe ń para. Kò sí nǹkan tó ṣe ń para jù pé a ti gbé ní bíbá ẹlòmíì ti wà níbàyí fún 10 years 2 years 3 years kìíní kan years. At the end of the day, what we are saying is we are better off now to get the hell out of Nigeria before it is too late. Ẹ wo tí ẹ̀gbọ́n mi tọ́tún mú adẹ́sìn Naruru Island èmi ò tẹ́ ẹ̀gbọ́n ilé rí. And every day we learn on this platform. Once again, this is a live transmission. 10 o'clock ló fẹ́ lọ lù. Gbogbo population ìlú yìí kò tó 10,000. Wọ́n ní phone number tiwọn, wọ́n ní code +647 tí bá fẹ́ pè mí sí Naruru. Kí ló ń ṣe wá gọ̀ọ̀sẹ̀ ta kí ló tẹ̀ kí ni reason ta ṣe ń bẹ̀rù gọ̀ọ̀sẹ̀? Fear tá a bá yọ fear kúrò, we are not going anywhere. We have a new caller tó ń bọ̀ ẹja tún lọ bá àwọn tó ń pè. Hello ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sir, Mr. Koiki. Ẹ káàbọ̀ sir, ètò nìyẹn. Yes sir. Nàìjíríà lèmi wà ní mo ti ń pè. Mo ti rí nọ́mbà náà. Okay sir. Kí ló ń fa ẹjẹ́ nǹkan kankan tó máa sọ̀rọ̀ ẹ má bínú alàgbà, kí ló ń fa ìbẹ̀rù fáwọn tó wà nílé? Mo fẹ́ mọ̀ gangan kí ló ń fa ìbẹ̀rù? Kí ló ń fa ìbẹ̀rù fáwọn èèyàn mi tó wà nílé? Ada fún yín ẹ̀gbọ́n mi. Ṣé rí nǹkan tó ń fa ìbẹ̀rù? Hello. À ń gbọ́ yín loud and clear. Wọ́n ti fi poverty, wọ́n ti fi bayé ọmọ èèyàn jẹ́. Iṣẹ́, òṣì, ìranù, wọ́n ti bayé ọmọ èèyàn, wọ́n ti fi brainwash everybody to that extent wípé ọwọ́ dàbí àgùntàn ọ̀ tó kí tó bá gbé àgbàdo tó bá gbé igbó dání báyìí wọ́n máa sáré tẹ̀lé wọn gọ́ọ̀gọ́ọ̀gọ́. Ṣé ẹ gẹ́tì mi, Mr. Koiki? Àgbọ́yé mo gẹ́tì. Òṣì yẹn ó ti mú àwọn èèyàn to that extent. Tó yẹ pé tó bá ní kọ́ mú ọmọ wọn wá báyìí wọn ò ní bẹ̀rẹ̀ pé kí wọ́n fẹ́ fọmọ wọn ṣe. To just give them wọ́n á lọ pọ́ ọmọ wọn dànù. Ṣé ẹ gbọ́? Òṣì ìṣẹ́ lọ́ ti fi gbé wọ́ọ̀ṣù wa. Ẹ jọ Mr. Koiki, ṣé ẹ rí the only nǹkan tá a ní ìpè ẹgbàgbé pé kínní ṣé ẹ rí àwa tá a ti wà bí èyí tá a ti rẹ́ẹ̀dì yìí àwa la máa jí nígbà tá a bá jáde òun náà gbọ́n ọ̀nà option a máa wọlé lọ bá àwọn tó bá wà ní ilé tí wọ́n fẹ́ jáde. Di ó lè bẹ àwọn tá a máa fi sílẹ̀ ní kí wọ́n lè jáde ní pé bí arúgbó àtọmọ kékeré tó ti dàgbà àtobìnrin tó lóyún mú. Obìnrin tó ti bàlágà tó ní kinní ọkùnrin tó ṣiṣẹ́ kinní tó bá wà ní àákókìgbò lórí àáfọ̀ọ̀sẹ̀ jáde kò ní bí a fún un. Àwa la máa jà fúnra wa. Tí a bá wọ́n lajú fúnra wa ní pé jáde kókó fight for generation coming generation ẹ̀. Because wọ́n ti bá yé gbogbo wọn bàbá wa jẹ́ wọ́n ti lù wọ́n mọ́ gbà àwọn olóṣèlú yìí. Kò dáa rárá. Wọ́n ti lù àná mọ̀ gbà àwọn ọmọ tá à ń bí náà wọ́n tún ṣé ká lajú wálé kan tó lù wọ́n mọ́ gbà ni. Kò dáa rárá. Coming generation tábà tètè jà báyìí gbogbo coming generation tó ń bọ̀ wọ́n ní forgive wa. Wọ́n ní forgive. Wọ́n ní forgive wa forgive fọlọ́wọ́ wọ́n ní forgive wa. Wọ́n ní ìwọ̀n bàbá olórí burúkú wọn ní ìyẹn bàbá bá wa tí wọ́n ti jà fún wọn tí wọ́n ti fight for right to the extent wọ́n ti dominira ẹ̀ fún wa. Blame yẹn lèmi blame wọn bàbá wọn lọ́wọ́ gbà yẹn pé wáyé lọ́kọ́ tó wọ́n àfọ́sù wa pẹ̀lú wọn lórí burúkú pẹ̀lú wọn ẹranko yìí. Kádìgbà yẹn lọ́wọ́ báyẹn ti lè kọ́ because àwọn bàbá yẹn fi inú wẹ́nu ní pé kájọ wà papọ̀. Kádìgbà yẹn lọ́wọ́ báyẹn ti takú délẹ̀ pé Yorùbá máa dá wà ní. Bàbá mistake. Gbogbo àwọn máa yẹn tó yẹ sí big mistake tó wà báyẹn ṣe. Big mistake. Kò jẹ́ ká nígbà kan ṣe pẹ̀lú Nàìjíríà rárá. Kò jẹ́ ká ẹrù ìfáàtì ẹranko lọ́sọ̀wọ́ lọ́dọ̀ àpapọ̀ mọ́ ẹranko ní ẹranko èèyàn because in terms of anything láti yàtọ̀ in language àjọra in terms of the culture àjọra in terms of anything gbogbo ẹ̀ láti yàtọ̀ kí ló ní tàwọn gbẹ̀rẹ̀ wọn Nàìjíríà. Ẹ gbọ́ màmá ní tìrì sọ tí kò bá dúró kọ́ ní ká máa sọ English káwá wò bí àjọṣepọ̀ máa wà. Ó dáa. Ẹ̀kẹ́ tó máa lọ bàbá mi lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn wá wà ń lé nísìn. Kí ni ìdí lọ́dọ̀ tí yín ẹ má pààrọ̀ ẹ má nítorí ẹ̀ ń gbọ́ gbogbo àwa méjì. Kí ni ìdí tí ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró?
kí ni ìdí kẹ́ tó máa lọ kẹ́lómi tó lè wọlé kí ni ìdí tí ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró ẹ má parọ́ o. Bàbá mi ìdí pọ̀ rẹpẹtẹ ṣé Ọlọ́run tó dá wọn dá fún yà jẹ ni Ọlọ́run ò dá wa fún yà jẹ Ọlọ́run dá everybody pé láyé kó wa gbádùn kó sì òun kọ́ dẹ́ ká dẹ́ gbádùn kí ni ìtumọ̀ rẹ pé ẹ jẹ́ sọ bàbá ẹ̀gbọ́n mi rísì tá gbọ́dọ̀ fi kúrò nínú ìwà aláìní pé ẹ jẹ́ ká wo àwọn olóṣèlú yìí ọmọ tó ń gbádùn lóye wọn tó 10%. Wọ́n tó 10% o wọ́n mú owó wa wọ́n kó wọ́n máa fi bọ́ fámìlì wọn wọ́n wá fún ọkàn ní token of money for the start this year ẹwúrú Tinubu wọ́n lọ pé ó ń fún olówó tó ń fowó ṣàánú owó ní burúkú ló fi ṣàánú kò ní dáa fún un. ẹ ṣe gan ni. TVC yẹn ẹjọ́ mi ẹgbẹ́ mi ẹgbẹ́ mi sọ̀rọ̀ díẹ̀ sí TVC yẹn àkọ́rí bí mo ṣe gbọ́ wọ́n ní school Jákàndé ló wà bẹ́ẹ̀ tó fi kọ́ TVC yẹn ṣẹ́rù yẹn la máa sọ pé ká máa sọ di president tí ó tún nípa gbogbo ayé gbogbo ajẹ́ sí tó o máa fọwọ́ àìríjọ wọn fánílì àtọwọn ọmọ ọ̀tá. Ǹjẹ́ bá sọ̀kọ́ sórí my dear brother ẹ wo bí ṣé ẹ rí mo gbọ́ program bàbá àrùkọ rẹ tó wà ní US lánàá pẹ̀lú bàbá Mr. Ali. Ṣé ẹ rí grassroots awareness tí Mr. Ali. A gbọ́dọ̀ push fún I totally agree a gbọ́dọ̀ push fún agbára Elédùmarè ìyẹn la ṣe ń sọ fún ìkànnì láti gbé kọ́lẹ̀ lòdì ìyẹn la ṣe ń sọ fún Yorùbá àwọn tí ó jẹ́ aládarí ètò YSDM ẹ bá wa fowó sàkáǹtì yẹn wọ́n lè fún bàbá àròpọ̀re àti Dr. Ali lówó láti ṣe mass production ẹ ṣe gan ni mi nígbà tí ẹ fẹ́ lọ ẹ ṣe gan ni mo love you so much very good thank you so much kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá láti ilé ìyá mi Alájà ṣé Alájà náà ń dá sọ̀rọ̀ Yorùbá nation nítorí mo rí pé Alájà ni ẹ má dárúkọ yín o but Alájà ni mo fi ṣéègù yín wọn ò ní sọ tó kù ṣé Alájà náà ń dá sọ̀rọ̀ Yorùbá nation ni mo rò pọ́n ní pé ẹ ní sùúrù ẹ tí jẹ́ ń sọ̀rọ̀ ẹ máa mọ̀ pé ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀yin ìyá wa lẹ́nu máa ń fi gbọ́rọ̀ yín fẹ́. ìyá yìí pọ̀ ẹgbẹ́ òsókè wọ́n supply ìyà sí Nàìjíríà kò sí èsì gbọdọ̀ tí ó complain pé ayé le àwọn tó wá láti Europe gan orí ayé le náà ń kọ ilé ẹ̀rí àkíyèsí ti tèmi ẹ̀kọ́ tá a lè ṣe tí àbádìkẹ́ àdìdọ̀ àmọ́ ọjọ́ tá a bá máa dìkẹ́ ṣe rí ní UK Amẹ́ríkà Canada kí á di ọ̀bọ̀ ayé tiwọn náà ọmọ ọlọ́rọ̀ ajé transport lọ́rọ̀ ajé wọn mo ti sọ tẹ́lẹ̀ ẹ jẹ́ ká ló kàn sáàrin títì fún wọn ká sọ fún wọn pé torí pé tó bá ń pa wá UK mọ̀ kan pa wá o UK lọ́wọ́ wọ́n ṣe àwọn ọmọ lẹ́kì o àmọ́ tá a bá ti sùn sí títì wọ́n máa stop wa pípa gbogbo wa ti mọ̀ pé àìní lọ bí iṣẹ́ kò bá ṣọ̀sẹ̀ kan ẹgbẹ́ wà láti máa wà kọ́ta máa fi sẹ́yìn lọ. ká determine ká make up náà àwọn kan tẹ̀ máa sóúnjẹ wá bá wa níbẹ̀ ni asọ́dé ìṣùmọ̀ wọn lọ́wọ́ nìyẹn. ṣe tí ẹwù ìgbà tó ṣe ti George Floyd ọ̀pá lamẹ́ríkà nígbà tí gbogbo wọn sì títì wọn gba nǹkan tí wọ́n fẹ́ wọ́n respect wọn kò kàn lù àdìdì wọ́n dìde ń bíbà Amẹ́ríkà Canada dìde gbogbo òru ńláńlá ló dìde nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe right pípa tó pa òun ló jẹ́ kó sọ́pà nǹkan tó ṣe bọ̀ reason bí bọ́n ṣe pa wọ́n pa nípa racism bẹ́ẹ̀ni òun làwọn fi dìde ṣe lọ́jọ́ tó ẹni rally tó bá ti jẹ́ bíbọn tá a fẹ́ fi dìde Nàìjíríà tá a bá ti wà bí báyìí kò sí nǹkan tó máa ṣe fún wa tá a bá ti lọ dúró sí Trafalgar Square tí bọ́ọ̀sì òun òṣìṣẹ́ fúnra àwọn tó da Nàìjíríà ló máa rìsẹ́ẹ̀tì ẹ̀ wọn lórí burúkú làwọn ni because àwọn náà wà lẹ́yìn gbogbo tó ń ṣẹlẹ̀ wọ́n mọ̀ wọ́n fẹ́ máa ń proud pé àwọn ọmọ nǹkan orí dúdú òpè àwa náà dẹ̀ ti sọ̀tọ̀ sábẹ́ wọn. ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ kó ṣàwọn ará ilé ló máa gbára wọn lẹ̀. gbogbo wa ni àwa ni. níjọ́ tá a bá ti jọ dìde pọ̀ ẹ̀rí pé UK ò fẹ́ lùzì torí wọn ò lówó. kò tẹ̀ ṣe inú ilé tó wà lọ́wọ́ yìí. ẹ ṣe gan ni nígbà tálájà dẹ̀ ti ní n tó wà nílẹ̀ yìí a gbọ́dọ̀ declare ni mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí +63 wọ́n ní carry on I am with you mo kí yín mo kẹ́yìn tẹ́ wà ní Australia New Zealand lẹ́ẹ̀kan sí Sri Lanka òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ẹ wo èrò bó ṣe lọ àwọn kan ní kò lè ṣẹlẹ̀ Nàìjíríà because a kì í ṣe lédè kan náà mo nírọ̀lẹ́ pa ilẹ̀ Yorùbá tí gbogbo wa bá sọwọ́ papọ̀
tí a bá jáde ní èrò báyìí tá a bá ya wọnú bó tẹ̀ ń wọ́ndà bá ṣe máa rí àwọn swimming pool tó wà nínú government house tá a máa swim nínú ẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín, à á máa dáná nínú ilé Èkìtì state government. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀ tó o bá ti tètè ṣe tó yẹ ká ṣe, because àwa la kúkú ní, àwa la ní. Kò ní bàjẹ́ fún yàn kan, ẹ ti sáré bá wa fi change kékeré kan bẹ́ẹ̀ dẹ̀ ṣe fi sí yẹn náà, èmi náà máa láti sáré ṣe mobilization ẹ̀, kò ní bàjẹ́ fún yín ẹ̀gbọ́n mi, thank you so much. Wọ́n ti bá wa fi 13,000 kan síbẹ̀. A need owó náà ní gbogbo gbà. So ẹ̀gbọ́n sókè ẹ̀yin tó ń pè wá láti Kwara State, ṣé ẹ̀yin náà tó fẹ́ dá sí ni? Assalamu alaikum o, ṣẹ́yìn náà tún jàjàǹgbara, ṣé ẹ̀yin náà máa ń jàjàǹgbara ni? Mo rò pọ́n ní pé ẹ̀sìn mùsùlùmí ò gbà fún ìjọ láti máa jàjàǹgbara. Kílẹ̀ sí kílẹ̀ sí sọ bàbá mi pé lórí ìjàǹgbara ṣé n tó dání àbí tó dání, ẹ ṣàlàyé. Màá fún yín ní gbogbo time, ẹ bá mi ṣe wáàsí díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó bá rẹ́ni tó yọ ìdá tó lọ fẹ́ pa ẹ báyìí, ẹ̀sìn faramọ́ tó bá dín tó bí pa kọ́kọ́ pa kó tó di pé yóò pa ẹ. Ló bá tán, ó yẹ gbóhùn sókè. Èmi ò mọ tó máwọn èèyàn wa tán bẹ̀rù lódà tẹ bá rí rántí gbà tá a fi ń sign petition. Tẹ bá lọ báwọn èèyàn pé ẹ sign petition sí wọn náà, ẹ jẹ́ ká ṣe orúkọ yín, wọ́n á máa mú orúkọ yín gọ́ọ̀kù, wọ́n máa ṣe kíní kan kí ní ìpìlẹ̀ ń bá káàkiri. Kí lẹ̀ ń bá káàkiri? Ṣé ojú kan tá a wà yín náà la fẹ́ wà láti gbọ́ èrè? Nàìjíríà lè da, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Torí kò sẹ́ni tó máa gbọ́ fún tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. Tó bá jẹ́ pé Ìgbò ló ṣe, àwọn Ìgbò ẹgbẹ́ náà ló máa tún ṣe nǹkan fún. Tó bá jẹ́ Hausa náà ni, tó bá jẹ́ Fúlàní ni, tó bá jẹ́ Yorùbá ni, ọdún mélòó ni Tinubu fẹ́ lò ń bẹ̀? Ló bá tán. Bàbá ti dàgbà náà, tó bá dé ọdún mélòó ló fẹ́ lò? Tó bá lóun kò ṣe, tẹ́lẹ̀ tó mi bá dé bẹ̀ tó tún bàjẹ́ ńkọ́. Bẹ́ẹ̀ ká ṣe nǹkan wọn, kí gbogbo nǹkan yẹn súnmọ́ sálẹ̀, kí gbogbo ẹ̀ súnmọ́. Ẹni tó bá máa jẹ chief defence, a máa mọ ilé, a máa mọ̀ náà, a máa everything. Èwo la máa ń lo àwọn tó wà lókè. Ẹni tó fẹ́ ṣe president ní wa lórí àmọ́ pé ó kì í ẹni báyìí ló fẹ́ ṣe president. Tẹ́lẹ̀ best thing kí wọ́n declare. Tó bá declare mọ̀ pé àwọn èèyàn ń bẹ lẹ́yìn Yorùbá nation. Àwọn èèyàn ń bẹ lẹ́yìn Yorùbá nation tá pọ̀ gan. Bẹ́ẹ̀ àwọn èèyàn rò pé ẹmọ ìlú dàwọn kò sí security àlè máa jáde ká máa protect. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. Tó bá rí kó lẹ́ni ní mara wọn tó bẹ́ẹ̀ pé Yorùbá nation wọ́n máa rẹ̀ jẹ́ ẹnu. Bẹ́ẹ̀ dẹ̀ ni right wa ni wọ́n jẹ́ tẹ̀ wá lórí right wa. Mo fẹ́ nǹkan tí mo fẹ́ ní lè sí. Ẹ mọ̀ pé tó lágbára púpọ̀ ni. Ẹni tó ń jẹun ẹ̀mẹ́ta ní Nàìjíríà ń sin olówó ni o. Ẹni tó ń jẹun ẹ̀mẹ́ta ní Nàìjíríà ń sin olówó ni. Ẹni tó ti rí mẹ́ta yẹn jẹ náà ìgbà mi àfi gàrí sọpọ́tì ẹ̀ láàrin. Tẹ́lẹ̀ yẹn máa jẹun 5 times wá tó fi kọ́ mé ìpanu wá ṣe kúndé pẹ̀ tó bá ní 50,000 naira lọ́wọ́ ìrònú àdè bá gbé ìmàlúwò kankan lọ́wọ́ mọ́ Ọlọ́run. Ẹ̀yìn máa jè nínú orílẹ̀-èdè táwa ẹ̀ tó bá lè lo 1,000 naira. Ó kì í ṣe àwọn ilé epo wọ́n ti po ní 235 naira. Petrol dáhùn tí wọ́n wà nílùú wa ní o tí ò sí kankan o. Tó bá jẹ́ pé refinery mẹ́rin tó wà ní Nàìjíríà wọ́n ti méjì lọ́jà ta méjì fún àwọn private kan ṣe méjì tọ́mọ fi ká mọ̀ mọ̀ pé òkè àwa là ń ṣe gbogbo fúnra wa kó tún máa rọrùn. Bẹ́ẹ̀ kò sí tó ṣẹlẹ̀ Nàìjíríà ò lè dá. Bẹ́ẹ̀sì ká pín ìjọba gbogbo láyé ara ẹ̀ ká pín Nàìjíríà náà ti bẹ́ẹ̀. Kẹ́ tó máa lọ bàbá mi, kí ni ìdí pàtàkì tí a gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí Yorùbá nation, gẹ́gẹ́ bí Odùduwà nation, Odùduwà republic, Yorùbá kingdom, kí wọ́n ta bá fẹ́ pè é as against bá ṣe wà ní Nàìjíríà, kí ni ìdí gan náà ẹ bá ń ṣàlàyé. Ìdí àkọ́kọ́ ni pé Nàìjíríà ò lè dá mọ́ láéláé. Àkọ́kọ́ ni pé nígbà tá a ti wà kékeré la dé kọrin ní school pé we are the leaders of tomorrow, try to pay our school fees. Àwọn ọmọ wa náà ń kọ́ dìsẹ̀ àjẹ́ leader kankan o. Ojú kan tá a wà láti gbà yẹn náà ni gbogbo àwọn òbí wa tí wọ́n expect pé tọmọ mi tẹ̀ máa ṣe pé ẹgbà ẹbí ìtọ́jú ara yín ẹgbà ẹbí ṣe báyìí. Tó bá rí àwọn òbí yẹn gangan tó ní wọn gbé lọ sí hospital, tẹ́ bá tún gbé wọn lọ hospital tó jẹ́ general hospital ìjọba, wọ́n máa fi ń sakọ ni. Wọ́n máa rí sẹ́wọ̀n ní ṣe. Tẹ́ bá sẹ́wọ̀n pé ẹ̀fẹ́ kéèyàn yẹn kú jẹ́ gbé wọn lọ private hospital, owó tá máa tó bìlì níbẹ̀ kó máa lágbára pé ìwà lẹ́fẹ́ ṣe. Tó Nàìjíríà lè dá kò sí aspect kankan ẹ̀wọ̀n gbogbo nǹkan tó wà Nàìjíríà tá à ń lò àwọn akọ́lá ní satellite tàbí browse South Africa lónìí kò sí ìdí Nàìjíríà níbẹ̀. Gbogbo GoTV, StarTime, DSTV South Africa lónìí MTN South Africa kí ni Nàìjíríà wá ní gan? Kò sí kankan wọ́n kàn án ẹ̀fẹ́ ṣòwò yẹn wọ́n kó tí wọ́n fẹ́ jẹ owó yẹn wọ́n fẹ́ ṣe wọ́n pẹ̀lú owó yẹn náà bá kú ni.
So àwọn ẹ̀yà kan sọ lẹ́ẹ̀kan wọ́n ní 10% lólówó tó wà nínú Nàìjíríà ní 100%. Kò tó 10%. Kódà. Kò tó 10%. Bàbá kí wọ́n dìgbẹ́ dákùnrin ọlọ́run náà láti òkúta nílẹ̀. Àwọn ẹ̀yà tẹ̀lé lọ́wọ́ ẹ̀ ló pẹ́ ẹ̀ lọ́dọ̀ lọ́dọ̀ ti parí táyì. Táà bá ti dìgbẹ́ lọ́dọ̀ ní tọ́tà bá ti tẹ̀lẹ́sẹ̀ láti fi Yorùbá síbẹ̀ àlè rí gbà mọ́. Ẹ wò ó ká dákùnrin ọlọ́run. Ẹ bá. Ó ní àwọn tí wọ́n fẹ́ yọ nínú ìyà tó ti gbogbo wa lẹ́yìn láti rí Yorùbá ti tẹ̀lé gbà. Àmín. Kẹ́ tó wá lọ, ẹ bá mi ṣe àdúrà fún gbogbo ọmọ Yorùbá gẹ́gẹ́ bí èdè Jímọ̀ alálùbáríkà. Ẹ bá ṣàdúrà fún ọ. Ó dáa ká gbóhùn àdúrà lẹ́nu yín. Ẹ bá ṣàdúrà. Gbogbo ọmọ Yorùbá pátápátá Ọlọ́run mú wa délẹ̀ lérí. Inshallah. Àǹfààní táwa rí bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́ kó ṣe gbogbo aláǹfààní. Àṣẹ o. Ọlọ́run jẹ́ ní kájú pa gbogbo wa. Àmín Jésù Kristi. Gbogbo ogun bọ̀ lọ́sàn ogun bọ̀ lọ́sì. Ẹ wò ó kò sí kankan kò sí lẹ́yìn kéèyàn kò sí ẹ̀kọ́ lẹ́yìn ẹ̀kọ́. Ẹni tí Yorùbá ti gbé kan ó ti àkọ́kọ́tà ẹ̀kínná fẹ́ mèsì. Àwọn ọmọ yẹn gẹ́gẹ́ lẹ́kùn. Ọmọ ti dàṣẹ́wó dá sí. Inshallah. Inshallah. Ẹ ṣé gan ni. Thank you so much. Àmín Jésù Kristi. Ọ̀dà ẹ ṣé gan ni alàgbà mi. Àwọn èèyàn ń bẹ nílẹ̀ tó yẹ pé wọ́n á retí pé ká jáde. Kó lọ sí gbogbo àwọn boko haram gbogbo bí dábàá àgbè sí. Ló bá tán. Gbogbo àwọn ẹ̀sìn ẹ̀ka wọn pé sùn lọ́ba wọn tó máa para wọn lọ. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá mi. Thank you so much. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo àwọn ẹlẹ́hà, àwọn alájà, alájì. Mo máa kí gbogbo àwọn bishop, gbogbo ìtàn sọ ni pé ìjẹ̀sìn kan lágbé dání o. Ìfẹ́ ló wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ má yẹ kí ọ̀rọ̀ kan sọ fún yín pé ìjẹ̀sìn lágbé dání. Ẹ káàárọ̀ sókè lọ́hùn. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Aago 10 ó ti lò níbi tí a wà báyìí. À ń gbọ́ yín bàbá. Ẹ káàbọ̀. Ẹ kúṣẹ́ takuntakun o. Àjọ ń ṣe ni sà. Àmín gbé sọ́nà. Àmín. Mr. Koiki. Mo ń gbádùn yín sà. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní location 419 táwa yìí. Ẹ ṣàlàyé fún mi dádì. Ìkòròdú mo ti ń pè. Ìkòròdú mo ti ń pè. A máa declare Yorùbá nation. Ṣùgbọ́n a nílò ìrànwọ́ ẹ̀yin tẹ́ wà lókè lọ́ọ̀ni tó ṣe é sí à. Ẹ ṣì wò ká gbọ́. Lénìí gbogbo àwọn nǹkan tó yí wa ká ti sọ fún wa pé ogun yí wa ká. Mo ṣe jí láàárọ̀ ẹnìkan sẹ́ndì ọ́díò kan sí orí pílátífọ́ọ̀mù CDA mi. Mo rí bí sójà yẹn ti ń sáré nínú gbogbo àná láti gbọ́. Èmi tẹ̀ ń sọ pé ká má bìlíìfẹ̀ pé ó lè jẹ́ pé rọ́ ni but ká tó wá bìlíìfẹ̀ ọ̀nà méjèèjì náà ni ìkànnì méjèèjì ni ìbọn ìgbóhùn sókè. Kò sí lọ́nà tí ọ̀gbẹ́ni yẹn sọ. Ọ̀dà ẹ mọ̀ pé àwọn journalist á máa gbé yẹ̀wò bí ẹ̀rọ náà lóòótọ́ bọ̀ ẹ máa sọ̀rọ̀ náà bàbá mi kò ní bàjẹ́ fún yín. Bí ní àti wíìkì ní gbogbo ọ̀sẹ̀ yìí àti Monday Ìkòròdú ní irinṣẹ́ mi Ìkòròdú ní ilé mi wà. Mo rí i pé multitude of àwọn ọmọ kìíní wọ́n ń pọ̀ sí lójoojúmọ́ àwọn èèyàn wò dẹ̀ rí nǹkan yìí. Tí mo bá ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan yẹn àwọn yóò mọ òbí gbà tó jẹ́ pé èmi ti ń gbé ọ̀rọ̀ yẹn lọ síbi tó ga jù. Nǹkan kan nílò ju pé ká bá ní nǹkan ta lè fi dáàbò bo ara wa lọ sà. Bàbá a máa declare Yorùbá nation. Mo ń sọ fún ẹnìkan lánàá. Mo ní ṣé àyọ́lẹ̀ pátán dédé ń pa àwọn èèyàn káàkiri yìí? Ṣé ìyẹn ò ní pààyàn? Ìyẹn ò jẹ́ nǹkan ìbànújẹ́ fún yín? Ká wọlé lọ lóru ká má lè sùn mọ́jú. Everyday ní ọ́fíìsì mi mò ń sùn nísìnyí lọ́sàn-án kì í ṣe alẹ́ mi ì lè sunrun alẹ́ mọ́ because I have to defend myself. Nígbà tí èèyàn bá wá ń sọ pé wọ́n ń wọnú chọ́ọ̀chì wọ́n lọ ń pààyàn ṣé ibi crown ni wọ́n lọ kì í ṣe ijó alẹ́ náà lọ débi táwọn wọ́n jà wọ́n fọ́gbò wọ́n ní nípa àwọn èèyàn dálẹ̀ mo ní tá a bá jagun gan tá a bá jagun a lè jagun more than 3-4 months. Kò ní bàjẹ́ fún yín bàbá mi. How come to round table but kéèyàn kan má lè sùn káwa lọ́wọ́ kò ká má lè ní nǹkan tábì dìbẹ́tà lọ that's the issue. We have to declare this day now. Bàbá declare ẹ̀ka wo èsè bí fídíò lẹ́ ń sọ fún alátẹ̀kátà wo. Àwọn náà ni Sri Lanka ó lé léyìí. Bàbá wo ọ̀nà tá a lè gbà jáde bá jáde ní tíìm. Tá máa pọ̀.
tẹ̀lé Tinubu àwọn kan náà ń pariwo tẹ̀lé àwọn yẹn mo mọ̀ pé wọn ò bímọ náà torí bàbá mi ò lè wà ní orí position yẹn kí n má sọ fún pé bàbá wò máa padà lẹ́yìn ẹ̀ I have my colleagues àwọn ọ̀rẹ́ mi tá a jọ parí school tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀dà ẹja òbí adáde máa padà. òun fẹ́ lọ ṣe alùpàdé ìṣègùn mo ní òun kanra ẹ̀ mi ò lè support ẹ̀ láéláé bá náírà mi ò lè bọ́ sí ọ lọ́wọ́ kó fẹ́ òun fẹ́ support mi. This is what I'm clamoring for kábà nation wa bọ̀dá náà là ń bá lọ mọ́ nínú. òun kọ́ lẹ̀ ń bá lọ lọ́dún pa ó yàtọ̀ síra wọn. ó lè jẹ́ tó fẹ́ jẹ bàbá mi ìgbà míì àní lè blame wọn púpọ̀ ẹ mọ̀ pé ibi ń pa àwọn èèyàn so a lè blame wọn púpọ̀ but wọ́n gbọ́dọ̀ understand pé ìta nítorí ẹ̀jà ó yàtọ̀. dádì ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín kẹ́tẹ́kẹ́ náà tó lọ dádì ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ torí pé kọ́ọ̀lù pọ̀ tó ń wọlé dáadáa ẹ kò dẹ̀ ní bàjẹ́ fún yín ọlọ́run ajá máa rí yín pẹ́ dáadáa ẹ bá wa sọ ìdí kan tí ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró ẹyọ kan náà ni ẹ má kó pé méjì mo ń gbọ́ yín sà. ìdí tá a gbọ́dọ̀ dúró náà ni pé irú èmi ní ìsìnkú àpẹẹrẹ I have to graduate of my children now. Okay sir. àwọn ọmọ mi méjì náà ti graduate kò ṣiṣẹ́ báyìí. ibi ni mo wá sí tamas. lára àkọ́kọ́ nìyẹn. ìkejì ní pé kò sí bíbá ń gbé bí ẹrú ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ń bá yàn lọ́kà jẹ́ jù. That's the only reality. ká kúrò lábẹ́ àwọn èèyàn wọn ká bá ń ṣèjọba ara wa ìyẹn ló le dára. mi ò mọ káwọn èèyàn ò rí àjọra wa lẹ́yà àjọra wa lédè àjọra wa ní kárátà àjọra àwa là ń rán àwọn ọmọ wa lọ síléèwé àwọn kọ́ wọn mo ń sọ fún ìyàwó mi lọ́jọ́ mo ní wọ́n ò láàárọ̀ kùtùkùtù bá máa rí wọn tá a bá ń jáde lọ sọ́fíìsì wa wọ́n mọ̀ ti wíbàrò àwọn bíi méjì lè tẹ̀lé wíbàrò ẹyọ kan bíi méje lè tẹ̀lé kí ni wọ́n wá sí ojoojúmọ́ là ń sọ ìgò là ń sọ àwọn nǹkan tá à ń dànù lọ́lé ni ọ̀bípa lọ sí ní. ní ààbò kọ́lọ́run kó bí àbòbò wa. ẹ ṣé gan ni daddy thank you so much ẹ ṣé gan ni sir. kẹ́ tó lọ ẹ fún wa ní àdúrà ẹ ṣé gan ni sir ẹ fún wa ládùúrà kẹ́ tó lọ. Ọlọ́run ayérayé mo gbàdúrà pé gbogbo ohun tó lè fa ìdíwọ́ tàbí ìdènà fún àwọn ọmọ Yorùbá láti kó ní oko ẹrú tá a wà yìí Ọlọ́run ẹ fagilé gbogbo iṣẹ́ àwọn ènìyàn òkùnkùn wọ̀nyí lórúkọ Jésù àwọn wá pẹ̀lú ọkọ̀ àdá ìbọn ọrùn àti àwọn ohun ìjà olóró tí wọ́n ń ṣe Olúwa mo gbàdúrà pé fúnra ara wọn idà Gòláyátì láfi pa Gòláyátì kí idà wọn kó máa gé wọn bọ́ọ̀bù wọn kó máa yìnyín fún wọn bí ó ṣe ní ọjọ́ wọn nì tí áńgẹ́lì kan ṣoṣo jáde tó pa àwọn ará Móábù àwọn ará Amálẹ́kì tó pa wọn tí wọ́n ràn 85 èèyàn kú lóru ọjọ́ kan Ọlọ́run iṣẹ́ ìyanu yẹn abẹ́kẹ̀sí láàrin wa àwọn òní ohunkóhun láti fi dáàbò bora wa àṣìmílẹ̀ Ọlọ́run ó gbàdúrà gbogbo àwọn tó wá ń jìjà agbára yìí ẹ̀mí yìí ò ní. àmín Jésù Kristi àmín Jésù Kristi. yóò fi iṣẹ́ òkùnkùn ká lè ṣe nínú ìjọba òkùnkùn tí ó ṣiṣẹ́ lórí ayé yẹn. àmín nígbà táwọn wá wọ ilẹ̀ náà lọ wọn ò ní fi wá ṣe ètùtù ilẹ̀ náà wọn ò ní fi wá rúbọ ilẹ̀ náà wọ́n ń rí nípa agbára Ọlọ́run alààyè wípé gbogbo àwọn tí ẹ ń lò nípa ọ̀nà kan tàbí òmíràn Ọlọ́run ẹ dáwọ́ ilé wọn ká má lè kú sí ọ̀nà. àmín o àmín àdúgbò Ọlọ́run tó lùpẹ̀ ti ṣe. àmín Jésù Kristi. àgbàdúrà ẹjọ́ mi ta kó kí ẹ fẹ́ di nọ́mbà kìnìyàn ẹ jẹ́ kó wà lórí screen yẹn àríkàrí dáadáa. nọ́mbà wo ni ẹ dádì? nọ́mbà Nàìjíríà àkàǹtẹ̀ ń fowó sí lórí ìkànnì. ok ṣé ti èwo ń bẹ̀ ṣé ti Kóìkì àbí general omi ok màá sẹ́ndẹ̀ sí tòmìnira yẹn màá sẹ́ndẹ̀ sí kò ń ṣe náírà ṣá o but màá sẹ́ndẹ̀ pépà yẹn sí so ẹ mọ bẹ ṣe máa ṣe. òun náà là ń sọ fún wọn tí ì ṣe ti náírà yẹn but wọ́n ń gbègbè tó ẹ̀ lọ́wọ́ tí wọ́n bá ti ṣe ti náírà á jẹ́ kí ẹ̀yin tẹ̀ wá lé kẹ́ mọ̀ káwọn tó wà nílé náà lè máa fi sí kọ́ lè máa fi sí ẹ ṣé gan ni dádì thank you so much mo kí gbogbo àwọn tí ó wà láti Ìkòròdú what a very very fantastic fathers that we have and mothers ìnáwó má bínú gbọ̀n tẹ́ ti ń pè I know there's been a lot of calls I'm gonna push it as quickly as possible because we gbọ́dọ̀ ṣe studio lẹ́nu ìgbà ṣe studio láti ìjọ méjì kan ẹgbọ́n sókè alàgbà kíákíá. ẹ káàárọ̀ ẹ ṣé gan. àmín. ṣẹ́rí ilé mi lè sọ ní wọ́tà wíìbì kan ọ̀fẹ́ ṣe ọ̀fẹ́ pàtì kékeré yìí. àwọn èèyàn wà gbọ́dọ̀ bá wà lẹ́gbọ́dọ̀ sún. àgbọ́dọ̀ sún because gbogbo oúnjẹ tá a ti ń jẹ ó ti wà polluted already. tọ́ba ti lè gba wọ́tà wíìbì yìí wọ́n máa tìkẹ́ gbogbo omi tẹ̀lé ṣe gba ọkọ ní bọ́ọ̀lù lẹ́sẹ̀ gbogbo ẹ̀
wọ́n máa bá ìgbòho ẹ̀ náà wọ́n máa ṣe yàtọ̀ wọ́n máa sọ pé ṣọ́ wọ́n máa fò ní tẹ̀lé wọ́n máa kàwé ẹ̀ sí kíkì yìí. Dẹ́gbẹ́ ìyàwó àbúrò mi dé ní àná láti Nàìjíríà kò lo 6 hours tó bẹ̀ sí ṣètò ìgbà àwọn ará Nàìjíríà sí. Ló bá tán. Kò tí ì lo 6 hours ó ṣe ìdí fún wọn. Ó wá ń dojú sísá ó ní pé ṣé àdúgbò wọn là ń lò ní àdúgbò ní ọgbẹ àdúgbò kálíkà gidi eléyìí ìjàmbá ọdún wọn lọ sí chelsea kan tó lọ sí fún wa. Ó ní àdúgbò ní ìgbà tó dà sí ilé àyè tó dà sí bíbí sí ilé àwọn kálíkà là ń gbé ní àwọn àyè. Ó ń ṣe ètò fún wọn lọ pé ibi wọn jẹ ló gbé wọn jẹ. Tó ti lọ sí sáwà. Ṣé ló ní yẹn? The guys of security láti ọ̀rọ̀ ní pariwo ẹ̀yìn àgbàlá àti kọ́lí state police ẹ̀rẹ́ ẹ̀ka. Kárí tó ń kálù kò ní state police yìí tiẹ̀ ní region ní state police yẹ. Ṣé àwọn tó wá ń ta àwọn ìyá wa tó ń ta àwọn ọ̀rọ̀ ìyá wa sùn tó bá àwọn ọmọ ogun wa sùn. Kò ní possible. Ṣé wọ́n aláàlẹ̀ lè ṣe wọ́n lè ṣe? Kò ní possible. Ọ̀rọ̀ ọmọ tó ṣàtọ́. Ọ̀rọ̀ ẹ ṣe gan. Ibi owó mi bí mo gba fóònù ẹ̀ gbà yìí. Kí ni ẹ̀jẹ̀ ti gbèsè sí lọ́rùn láti fi ẹ̀sìn fún mo forí wọn sọ. Kánífà mi ṣe ìwé owó tí wọ́n tọ́ ìpàpà sáyẹ̀nsì jẹ́ tiẹ̀ padà. Kódà ẹ ṣe gan ni torí àsìkò. Thank you so much, Mr. Jide. Thank you. Ẹ ṣe gan ni torí àsìkò ni ẹ mọ̀ pé 11 o'clock a gbọ́dọ̀ lọ sí studio and I have not been there for the last 2 days. So máa pe àwọn bíi méjì mẹ́ta kan padà so that ká lè máa wind down. Ibi tẹ́ ti máa rí mi wò lénìí orí Star Radio nìkan lẹ́ ti máa rí broadcast yẹn wò because ibẹ̀ ni máa ti ṣe transmission yẹn jáde so that ẹni tó bá fẹ́ gbọ́ update láti ìlú jágbajàgba yẹn ẹ gbọ́dọ̀ lọ gbọ́ láti orí Star Radio UK. Ẹ jẹ́ n pé bàbá wa Pastor John náà padà láti France. Mo máa kí gbogbo àmóríyàn ìyá mi Adébíyì máa pẹ̀ náà padà àti àwọn méjì mẹ́ta kan tí mo ti rí. Ẹ bá ṣe ní kíákíá kó má pẹ́ rárá ká lè gba as many other calls before I go. Hello caller. Ẹ káàárọ̀ dáàdì. Àmì Jésù Kristi. Àdúrà ni mo ní fún gbogbo yín lówùúrọ̀ yìí. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni. Fún ìní àti kìfẹ́rì tó ti bá tó kọjá àwọn tó ń gbọ́. Ó gbàdúrà wípé lórúkọ Jésù ara ò ní yín. Àmín o, àmín. Bíbélì wípé Jésù wípé àlàáfíà mi ni mo ń fi fún ayé bí ayé kò lè ti fi fún ènìyàn. A dúpẹ́ f'Ọlọ́run. Ìgbàgbọ́ kan lò àlàáfíà ni gbogbo wa kọ́kọ́ nílò. Lórí ìfẹ́ àti lódodo òdodo àti dúró. A dúpẹ́ f'Ọlọ́run. A ó blọ́ọ̀kì ọ̀ gbogbo a ó gbà fún ẹ̀tọ́ wa a ó béèrè fún ẹ̀tọ́ wa fún ẹ̀tọ́ wa ṣùgbọ́n mo gbàgbọ́ àlàáfíà ló ń ṣe é ní orúkọ Jésù ara ò ní ẹnikẹ́ni. Àmín, àmín. Mo wá gbàdúrà ohun mi fi ń kásẹ̀ ètùtù ìṣẹ̀lẹ̀ yìí nílẹ̀ Àmín o, orúkọ Jésù àmín, àmín, àmín. Kẹ́rí bí Olúwa ti wà láti ṣe wọn wà láàyè. Gbogbo wọn pátápátá tó kó jọ tí wọ́n gbìmọ̀ ní orúkọ Jésù lọ yóò bu ìtọ́jú ìyá. Àmín Jésù Kristi. Ẹ̀ka ọmọ Yorùbá tó wà lọ́wọ́ gbogbo àwọn aláwọ̀ tuntun tí wọ́n tó lọ́wọ́ ní orúkọ Jésù lọ yóò gbà á jáde. Àmín, àmín. Àmì dọ̀tí lórúkọ Àmín Jésù Kristi. Àmín. Tí wọ́n bá ẹgbẹ́ omi ká fi ẹ̀jẹ̀ wẹ̀ lórúkọ Jésù ẹgbẹ́ àwọn aláìsẹ̀ tó ti ṣàfihàn nílẹ̀ Yorùbá olúwa fi ẹ̀jẹ̀ Jésù àwọn ẹgbẹ́ wa. Àmín Jésù. Àmín Jésù. Ẹ ṣé gan ni dáàdì. Ẹ ṣé gan ni tààtì. Thank you so much. Ẹ ṣé gan ni. Mo máa ń láìkì dáàdì wa yìí láti France ni gbogbo ìgbà táwọn bá pè àdúrà nìkan ni àwọn máa ń fẹ́ ṣe fún wa. Ẹ jẹ́ ká tún sáré gbọ́ reasons tí a ṣe fẹ́ kúrò. Bí ṣe sọ, we are not here just to talk. We are also here to continue to activate. And what are the activation? Let's continue to tell people. Ẹ máa sọ fáwọn tó ti gbọ́ náà àtàwọn tó ti gbọ́ tẹ́lẹ̀ because àwọn kan ìrẹ̀wẹ̀sì ń kó sí wọn lára fún ìdí kan àbí ìdí kejì. Ìrẹ̀wẹ̀sì ò gbọ́dọ̀ dẹ̀ kó sí gbogbo wa lára. Reason for Yoruba to exit from Nigeria. Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Nigeria was forced upon us for over 100 years. This created injustice and atrocities against the Yorubas by the Fulanis. Kò dẹ̀ ṣe Yorùbá nìkan. Everybody in Nigeria has been in pain. And when you look at the data I was showing us earlier on, that data literally talked about
the poverty in the Nigeria today. Nigeria remains, the capital poverty of the world. And when we look at that, if I turn the camera around now, you will see that even this data is not up to date. As we speak right now, more than 100 million Nigerians are in poverty. Ekaro Baba Michael Bello, Màá ní Adétọ́lá Ẹṣégọ́ni, ìyàwó Ọmọ́wùnmí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà, ìyàwó Eunice, and everyone that is listening on the Instagram. We don't have any issues with those that believe in Nigeria, but I just want to ask the question: are we Nigerians? Kò ní bàjẹ́ fún ẹ, Olúṣọ̀gá Ẹniọlá Martins, my brother, thank you so much for joining. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, ìkíyàwó Mary Ọmọadé, ìyá bàbá mi, ẹ̀gbọ́n mi, Gbèjàmí Ọlọ́run àti Àdùnní. A máa kí gbogbo wòlíì pátápátá. As we say all the time, Yoruba Nation is a peaceful movement. Ẹ support gbogbo àwọn media tó wà nílé. Àwọn tẹ́ bá lè fún ní kankan, ẹ support wọn because wọ́n need it. And that's all I can say. Tó bá wà lọ́wọ́ ẹ̀yin náà, ẹ bá wa support wọn. Ìmọ̀ àgbẹ̀tò ìwá sílẹ̀ in 15 minutes kí lè fi prepare fún studio. But for now, ẹ jẹ́ ká ṣe máa bá lọ. Gbogbo ẹ tó bá máa wò mí láàárọ̀ orí Star Radio lẹ́tí máa gbọ́ program yẹn. Mo ò ní ṣe látọ̀dọ̀ tèmi. Ẹgbọ́n sókè. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. À ń gbọ́ yín, ẹgbọ́ àyè, à ń gbọ́ yín. Ẹ káàárọ̀ sà. Ẹ kú iṣẹ́ o. Adúpẹ́ fọ́lọ́run, ìwádìí ẹ ṣe ni. Yorùbá fòpin láti Nàìjíríà ni o. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín àti rí bẹ́ẹ̀. Orúkọ mi ni Afọlábífẹ́mi. Ẹgbọ́ àyè sà. Mo gbọ́ ìbéèrè kan tẹ́ ìbéèrè lẹ́ẹ̀kan yìí pé àwọn èèyàn tó wà nílé ń bẹ̀rù. Fear, bẹ́ẹ̀ ni sà. Fear. Okay. Ìrètí dábìlì ibi pọ̀ǹda. Okay. Ibi pọ̀ǹda pé títí ní tẹ́lọ́rùn láti wà báyìí. Ìlú yóò tẹ́ gbogbo wa lọ́rùn. Okay. Bá a ti Fear. gbé ayé tá à ń gbé, ìpín yẹn wà ní ọgbà ẹ̀wọ̀n ni. Kò sí ìjọba àdìsọ pé ó ní ọjọ́ ọ̀la. Èmi tẹ́ máa tọrọ ìbí businessman ni mí, ọmọ yìí tí mo fẹ́ sòwò tẹ́lẹ̀. Ọmọ yìí tó kù sọ́wọ́. Ọmọ yìí tó kù sọ́wọ́ mi báyìí. Ẹ tó bá dẹ̀ ní ọmọ méjìdínlẹ́ta tó rán lọ ilé ìwé ìjọba ò sí rán ọmọ. Because there was the task to strike by. Ìjọba wa náà ń bẹ̀rù, kí ṣe bá àbẹ̀rù àdẹ̀lé mọ́ bẹ̀rù. Because a mọ̀ yìí pé ọ̀rọ̀ Nàìjíríà pẹ̀lú ìjọba Nàìjíríà kò ju tí wọ́n ẹ mú wọn o, ẹ pa wọn o, ẹ tì wọ́n mọ́lé o. Kò sọ̀rọ̀ àlàáfíà lọ́rọ̀ wọn. Kò sọ̀rọ̀ ẹ jẹ́ ká jọ jókòó, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Nítorí fa ìbẹ̀rù pọ̀, ebi pọ̀ níta, mẹ́nìtì ló pọ̀ níta. Kò sí ìrànlọ́wọ́ ìjọba, kò sí ìrànlọ́wọ́ anybody. Everybody ṣe tirẹ̀ ni. Kò jẹ́ lọ́gbọ̀n bá jẹ́ nàwọn lọ́dọ̀ àlejò orílẹ̀-èdè wa. Inú gbogbo wa máa dùn. Inú gbogbo wa máa dùn, àyíwá máa kù. Torí ìlú yìí ti sú wa. Ìlú yìí ti sú wa. Kò ṣe pé bóyá ẹnìkan lè sọ pé ìlú yìí dùn mọ́ òun. Mo gbọ́ ìròyìn kan láìpẹ́ yìí, ẹnìkan sọ̀rọ̀ lórí Torílọpẹ́, ọmọ tí wọ́n pa ní ọjọ́ sí. Gọ́ọ̀mẹ̀ntì ní àwọn máwọn kan tí wọ́n pa nígbà yẹn, kí ni wọ́n ṣe fún wọn? Wọ́n fi àwọn fámìlì wọn dáhùn òrí ní òkú ọmọ yẹn tó ń tọ́fi sí. Wọ́n láwọn òrí sójú báyìí tí wọ́n fi ṣe ọmọ yẹn. Tí ìlú tá a sọ pé democracy ti fi wà bẹ́ẹ̀ lélẹ̀. Bọ́lá ń ràn wá lọ́wọ́ ní tábàlẹ̀ gba ìjú wa ní ṣe Yorùbá nation. Fear. Inú gbogbo wa máa dùn. Olúwa ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni dáàbò, ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ. Mò ń gbọ́ ọ̀nù gbogbo ẹ̀ náà ní location confusion. Kí ló ń pè ní? Fear. Fear. Ìbẹ̀rù. A gbọ́dọ̀ mú kúrò nígbà àyà wa gbogbo ọmọ Yorùbá. Lótìtọ́ gbogbo yín náà lẹ́ ń sọ pé poverty òun ló jẹ́ kẹ́ máa bẹ̀rù. Ẹ jẹ́ lọ pé ẹ̀gbọ́n mi Prince ní South Africa ká tó máa bẹ̀rẹ̀ sí mú ètò yẹn wá sílẹ̀ kí mi lọ gbáradì fún Star Radio. Gbogbo ẹni tó bá máa gbọ́ mi láàárọ̀ yìí, ẹ máa lọ sórí platform Star Radio láti fi gbọ́ update. Tó bá wá di alẹ́, ẹ tún pàdé mi níbí báyìí níbi tá a ti máa bára wa sọ̀rọ̀. Ẹ já lọ sí South Africa lókè lọ́hùn, ẹ gbóhùn sókè. Mo ń pẹ̀lẹ́ ń gbọ́ mi dáadáa torí pé mic tàṣẹ̀ tún lò tuntun ni, so mo tún test ẹ̀ náà. Ẹ bá gbọ́ wa dáadáa yékéyéké látàárọ̀, ẹ kò lè sọ pé ẹ gbọ́ wa dáadáa. Ẹ gbóhùn sókè ní South Africa kíákíá. Mo kíyàn bàbá wa Kárùn-ún.
ẹ ṣeun gan o. Thank you so much. Ètò nìyẹn. ẹ̀kọ́ kan tí mo fẹ́ sọ fún ọmọ Oòduà ni pé ká má ní bẹ̀rù ká ní ìgboyà. Okay. Gbogbo wa nílé lórí ká pàdé ní Nàìjíríà láti sign petition. What is left now is for us to mobilize and participate in unity láti ṣe mega rally. Wọ́n bá rí wa ní 2 million èèyàn ló títì ẹ̀rọ àpàjọ. Tí kọ̀ọ̀kan lè ṣe fún wọn, bàbá pé 2 million káwa ló títì ní Nàìjíríà. At the sign petition, it is now time for us to be on the street. That is the only way our declaration can be accepted by the international community. Okay. Ká bọ́ sójú títì. So, legal rally ní solution o, legal rally o ní ticket wa. That ticket international community àti United Nations gan tó máa gbà ló wọlé nǹkan tí mo fẹ́ fẹ́ yẹn. Thank you so much, Prince. Ẹ ṣé gan ni Prince. I love you so much. Prince ò kì í ṣe pet name. Tó bá pèèyàn ní Prince, á jẹ́ in tí ó lineage mọ́ kínní ni. Ẹ jẹ́ sáré lọ sí ìsàlẹ̀ ká tún gbọ́ ohun bàbá wa yìí náà. Ẹgbọ́n sókè borí yín ìyá wa Fúnkẹ́ Bello mo mọ̀ bí ẹ fi dá sétò ni bí ẹ fi dá sílẹ̀ pé padà. Ẹgbọ́n sókè bàbá wa láti ìsàlẹ̀ lọ́hùn. Hello, Koiki. Ẹ káàárọ̀ sà. Ẹ kú iṣẹ́ ìlú o. Àjọ ń ṣe ni. Àwọn alálẹ̀ a máa gbé yín o. Àti gbogbo wa. In fact, you might impress me all the time. Bóyá òkè ká kọ́mẹ̀ntì mi, máa wò pé ewé èèyàn wo ni ewé èèyàn wo lélẹ́yìí. A máa rí ẹ láàárọ̀, a máa rí ẹ lọ́sàn-án, a máa rí ẹ lálẹ́. Gbogbo tí ò lè jẹ́ ká rí ẹ mọ́, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ọ. O ṣe ló, o dúpẹ́ o. So, ẹ̀wọ̀n tẹ́lẹ̀ kàkà sọ fún mi pé Ọlọ́run ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe fún wa o. Èmi ò rí nǹkan tó yẹ kó ṣe tí ò tí tún ṣe fún wa báyìí mọ́. Ẹ ṣé gan bàbá wa Simon Adébísí. Tí ò bá ti ṣe ìjọba tó wà ń bẹ̀ yìí, Yorùbá ò lè tí ì rí débi tá a rè yìí. Ìyá tó jẹ́ kọ́lùkù wá ń sìn yìí ló jẹ́ kí etí wa náà ló jẹ́ ká máa gbọ́ràn dáadáa báyìí. Pé ó yẹ ká lọ. So, I don't see there is anything better than now. Now. Kò sí àmì ìtàlẹ̀ ṣe mọ́. Tábà ti fẹ́ẹ̀lì. Kí sí láti ṣe àti fẹ́ẹ̀lì wó fún ìjì títí ayé. Àwọn alálẹ̀ ọ̀tẹ̀ ní jẹ́ ká fẹ́ẹ̀lì. Àwọn alálẹ̀ ò ní yà fẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ ni. Ilé kò jẹ́ kó o ṣe ṣe. Ṣé ẹjọ́ ẹ bá bẹ gbogbo àwọn olórí wa nísìnyí la fẹ́ kọ́ declare ẹni tó bá máa kókó kọ́ ẹ tó bá máa kókó kù. So kò sí àgbójú ẹ̀yìn mọ́. So ìdí tá a lè gbọdọ̀ fi kúrò ní orílẹ̀ Nàìjíríà jẹ́ sọ fún ẹ ó mọ̀ mí láti bá ti mo ti ń bá ẹ bọ̀. Àwọn ọmọ mi gain admission mi ò nẹ́tẹ́ kọ̀ bàtà àwọn fi gain admission of merit ló gain admission. Wọ́n gain admission láti 2013 up to now wọ́n ti graduate. Orílẹ̀ tí máa wọ̀ ni mo fi sún èyí ó yẹ kí n ti jókòó sí i káwọn máa ṣiṣẹ́ kan máa fún mi lówó ni I'm about 60 now. Mo sì tún gbàrú káàkiri ni. Is that a country? You know what tó tó bá tẹ̀ tí mo èmi pẹ̀lú ẹ̀ máa ń sọ̀rọ̀ ló mọ mo ti máa ń bẹ̀ sọ̀rọ̀ náà. So what are you talking about? So kí ni again power Nigeria? Go to the central bank Hausa ló wà ń bẹ̀. Go to finance Hausa ni wọ́n ò lómi àwọn ló wà pọ̀tù. Go to Nigeria Railway àwọn ni go to Nigeria Port Authority what else are we talking about? So yóò fẹ́ gbàsìkò. Èmi mọ̀ ẹ pé kò sí ìgbà kankan tó yẹ ju àsìkò yìí lọ. Ẹ̀yin tẹ́ wà ní mídíà ẹ bá wa pariwo fáwọn olórí wọ́pá. Wọ́n di kíá nísinsìnyí la fẹ́. Ẹ ṣé gan ni thank you so much. Àmì bàbá yẹn bẹ́ẹ̀ ni Oòduà ti dé 2013 làwọn ọmọ bàbá yẹn ti graduate lọ́ ti ṣe tán tó ti fún wọn ní gbogbo tó kù. Ó yẹ kí bàbá yẹn ti máa jẹun ọmọ báyìí ni Ọlọ́run á yẹ kí àwọn ọmọ gan tí máa ṣépè fún gbogbo àwọn bàbá. Ẹ káàárọ̀ alàgbà wa ẹ káàbọ̀ sà. Ẹ bá ṣe ní kíákíá tó lásìkò. Mo sọ lórí ètò ṣe fẹ́ ṣe dá sí àbẹ́fẹ́ bá mi sọ lẹ́yìn ni. Mo ṣọ́ọ̀dà láti pè é ní oníkan máa bá sọ lẹ́yìn ètò wọ́n ní kókó rẹ̀ sọ náà. Mo rẹ̀ ti ilé Ifẹ̀ dé sí Port Harcourt padà lé. Ok. Ṣé ti ní gbogbo olúwa ti bàjẹ́? Ó ti bàjẹ́. Láti Àkúrẹ́ mo gbà lọ báwo mo kókó Port Harcourt mo gbà Àkúrẹ́ lọ sí Iléṣà sí Ifẹ̀ Ẹ̀gbẹ́ Òṣogbo my brother kò sí ọ̀nà.
kò sí ọ̀nà kan eruku everywhere eruku ẹ láti lo face mask láti máa kọjá every street rí. Then gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀ bó sùpò wọn ti wà aware. Nǹkan tó ń sọ ni pé ta ló máa coordinate àwọn because mo bá ń lọ sọ̀rọ̀ pa security issue bí àwọn tó lè defend wa. Àwọn boss kan gada mo ti gada almost 100%. Ẹ pè mí lẹ́yìn ẹ máa ká fi gbẹnu sọ̀rọ̀ ẹni bíbá ẹ ní láti go into too much details. Ṣe rí ẹ má bínú ẹ jẹ́ agbọ́n tí bàbá wa ọ̀jọ̀gbọ́n happy birthday to our belated birthday to Professor Wole Soyinka àráyè kí wọn ní orí live show but a kí wọn ní orí platform wa and gbogbo ẹ̀yin bàbá náà tẹ́tí retire sílé ẹ má bínú ẹ rò pé Nàìjíríà máa ṣiṣẹ́ lẹ ṣe wàhálà àwọn bàbá yẹn ṣe wàhálà wọ́n wò mí báyìí àwọn tó kọ̀ lọ kí inú yín ló ti travel abroad tó ń bá wa tọ́jú but ẹ̀yin tẹ́ wà ń lé nísìn apá ò ṣe é gbé bí ti tẹ́lẹ̀ mọ́ ẹsẹ̀ ti àgbà ti dé àwa náà máa dàgbà but a máa tọ́jú yín níwọ̀nba tó kù fún yín ní ọjọ́ ayé yìí tá a bá ti retake resources yẹn padà automatic lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ẹ̀yin arúgbó wa pátá from bíá 50 gan la máa drop it down so that kí àlàáfíà gbogbo nǹkan ẹ má rò pé à ń ṣeré ni but mo mọ̀ pé every one of you thought you were working for one Nigeria 88 years old ni bàbá Wọlé Ṣóyínká ẹni tó ò bá lè mú ọ̀rọ̀ ọgbọ́n jáde nínú àti play video yìí rí bàbá yìí sàn kankan nísìn ó wà lára tí bàbá Wọlé Ṣóyínká sọ ẹ má máa béèrè pé Koiki kí la máa ṣe ẹ̀yin náà lè máa pèèyàn mẹ́wàá jọ kẹ́ prepare wọn sílẹ̀ for declaration ẹ má expect pé bàbá Akíntóyè ló máa ṣe gbogbo ẹ̀ ìyẹn ní ti rí àwọn Ìbà Gani Adams kólúkálukú kọ̀ máa gbáradì that's all ìwọ tó ń wò mí báyìí nísìn o lè secure ọ̀yàn méjì ládùúgbò ẹ̀ kó ra nǹkan pamọ́ sí wọn lọ́wọ́ kó ṣiṣẹ́ sí wọn lára kó guide wọn kó máa bá wọn sọ̀rọ̀ ìṣítí lórí security bí nǹkan bá tẹ̀ di pé wàhálà dé níbi tó bá bá wa defend Koiki ò lè ṣe gbogbo ẹ̀ gbogbo mídíà ò lè ṣe gbogbo ẹ̀ but ẹgbọ́n tí bàbá ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sọ níbi mo máa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Instagram pátápátá lórí MixLR and all the platforms across the globe láì fi ìlú kan sílẹ̀ mo kẹ́yìn tẹ́ wà ní Japan kò ní bàjẹ́ fún ẹ̀gbọ́n mi tó wà ní Japan ẹ tó bí abí 5 lọ́wọ́ mi níbẹ̀ ẹ já sáré gbọ́ ìyá wa ẹ máa bá mute background ẹ bá mute background ẹ máa kí background ẹ tún jáde ẹ jọ tẹ bá ti ń pè wá ẹ máa bá mute background. Àwọn tó ń béèrè Nàìjíríà account wọ́n ń béèrè lọ́wọ́ èyí tó sọ Koiki wọ́n fẹ́ fowó sínú ẹ̀ ní wọ́n béèrè ti central wọ́n béèrè ti màmá. ok ní ẹ mọ ọmọ àlàyé mi dáadáa ni. nítorí kò ṣó lórí kinní oná fi béèrè. àbẹ máa ṣó yẹn ká má confuse ẹ pẹ̀lú àwọn àkáǹtì àwọn gbòógì tá à ń polówó náà ni so àyàn méjì tẹ̀tí bá wa tẹ̀tí sáré mobilize àwọn ọmọ wa yẹn náà a dúpẹ́ fún wọn so ẹ ṣé gan ni all right ẹ ṣé gan ni mọ́mí thank you so much thank you kò ní ẹ bá ń kí dáàdì náà kò ní bàjẹ́ fún ẹ Bashiru Mustapha so ká tó máa lọ ẹ má bínú gbogbo ẹni tó bá pè tí ẹ ráyè wọlé tó bá tún di alẹ́ èmi ọmọ yín ẹ̀ tún bá mi ní bíbá a jọ máa ṣe late night broadcast ẹ bá ń tilẹ̀kùn yẹn ẹ tilẹ̀kùn yẹn ní sí please reflection lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí dáṣọ oṣooṣù ọ̀kẹ́ níbikíbi tẹ́ ti ń wò mí tẹ́ ti ń gbọ́ mi a ti ń débi tá à ń lọ ó kù díẹ̀ ní ẹ fọkàn balẹ̀ a ti dé ibi tá à ń lọ díẹ̀ ló kù ẹ jẹ́ kọ́kọ́ tidy ẹ̀ up but ẹ má jẹ́ ká wá máa fi iyè pé àbó ṣeé ṣe àbí kò ní ṣeé ṣe ìrìn àjò tí Elédùmarè ti parí ni ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń gbé bọ̀ kó tó di pé àwa náà gbà lọ́wọ́ wọn àwọn kan tó máa gbà lọ́wọ́ àwa náà gbogbo àjọ máa wá rìnrìn àjò yẹn délẹ̀ lérí yẹn ni èèyàn kan ò ní hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́ tí Koiki ń bẹ láyé àfẹ́mọ́ bẹ́ẹ̀ ni náà ṣe fẹ́ jẹ́ so ẹ fọkàn balẹ̀ péyàn kan máa hijack ìrìn àjò yìí á tigi bọ́ra wa lójú kí ni mo sọ á tigi bọ́ra wa lójú nítorí pé èèyàn tí ó bá fẹ́ ronú bẹ́ẹ̀ á jẹ́ pé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá lòun náà nìyẹn
ẹ jẹ́ àgbọ̀n tí bàbá Wọlé Ṣóyínká sọ níbí. So what do you expect of us now that this war is on our doorstep? Of course, they have started with civil mobilization. And ẹ jẹ́ ń yọ kúrò. Keep waiting. Mo fẹ́ gbé fídíò yẹn wá sọ́wọ́ ìsàlẹ̀ ni because ibi tó wà yẹn torí àwọn àkáǹtì tó ń scroll èyí tó ń scroll yẹn òun mo bá àwọn YSDM sọ̀rọ̀ àwọn tó wà ní finance department wọn wọ́n dẹ̀ fi guarantee pé kí ọ̀sẹ̀ yìí tó parí kí n tó wá ní next week àwọn bẹ́ẹ̀ ṣe máa lè lọ sórí website wọn ẹ máa make payment ṣe mọ̀ pé YSDM fún àbàlá àwọn tí kò bá yé àwọn ni wọ́n ń bá wa darí ètò Yorùbá Nation nísìn kò mí pé àwọn nìkan o torí à ń pé tó ń kàn sí confusion bí ìgbà tí ìfẹ́ lára confusion kò dà ń pé YSDM fẹ́ mọ tí onítìrì ń ṣe ló ń díjà lẹ̀ kólúkàlùkù ṣe tiẹ̀ lèmi sọ sódà kíjà má wà láàrin gbogbo wa ẹ má bínú mo fẹ́ tún lọ mú bàbá Wọlé Ṣóyínká yẹn jáde. So what do you expect of us now? ẹ máa play padà àbọ̀rọ̀ mi ò yẹ yẹn èèyàn mi kólúkàlùkù ṣe kí ni let everybody play their role kan ni YSDM lóòtítọ́ ẹ̀yin lẹ́nu ẹ̀ fẹ́ máa bá wa ṣe gbogbo ètò gbogbo ọmọ Yorùbá but táwọn kan bá náwọn bá ń ṣe kò ń ṣèjà ẹ má bá wọn jà gbogbo ẹni mo fi sọ ẹ máa bá tiyín lọ náà ẹ máa ṣe tiyín lọ káwa tẹ máa fún yín ní support káde máa fi àdúrà tiyín lẹ́yìn global directorate nísìn àwọn rìnrìn àjò kan ó dà pé ó fẹ́ máa yàtọ̀ sí nǹkan táwọn ń ṣe but àníyàn tiwọn náà ni pé kí Yorùbá kó dá dúró that's all YOV Yorùbá One Voice Ìbà Gani Adams ló wà láàrin wọn níbẹ̀ ẹ jẹ́ kó máa báṣẹ́ lọ ẹ má jẹ́ ká tọwọ́ bọra wa lẹ́nu ẹ jẹ́ kó olúkàlùkù máa gbé ìgbésẹ̀ yẹn lọ left and right àbọ̀rọ̀ mi yé yín nísìn because we are all still gonna come together ìyẹn kan ò ní lè dá ṣe ilẹ̀ Yorùbá tóbi so ẹ má jẹ́ kí ìyẹn kó ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn àbọ̀rọ̀ mi yé yín nísìn bí bàbá wa Simon Adébíyẹ they think and they are miseducated they can't eat their cake and still falsely have it by us òyìnbó tẹ̀ ń sọ ètí pọ̀ jẹ́ bá mi break it down ẹ bá ti ń sọ àwọn òyìnbó yẹn máa lọ sínú dictionary nìyẹn bẹ́ẹ̀ ni a kì í ṣe answers we love the Biafrans there's nothing wrong with them so bí ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ nìyẹn tí àgbà kọ́ọ̀lù mọ̀ torí pé mo gbọ́dọ̀ lọ nísìn láti lọ ṣe Star Radio ní rí ní orí KOIKIMEDIA orí Star Radio lẹ́tí máa wò mí láàárọ̀ ẹ̀ and I hope you all got the message and we are just about 15 minutes to go on Star Radio so let me now we appreciate every one of you and I love you all bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ mi lèmi náà ṣe nífẹ̀ẹ́ yín bàbá wa Michael Bello mo kí ìyá mi ọmọ òun mi Lasisi thank you so much ṣé wọ́n ti block mi lórí Facebook ni we must also take care of those that are less than 50 ṣe rí oríṣiríṣi pákéjì ló máa wà àwọn kan nígbà ọ̀la ṣe máa rówó tá a máa ná ẹ mọ̀ kankan ètò ní gbogbo àwọn yẹn Yorùbá ló ní ọpọlọ ló ní ọgbọ́n owó wà lórí ilẹ̀ wa already in tó máa fún wa ní owó ó wà lórí ilẹ̀ wa bọ̀ ọwọ́ Fúlàní ló wà nísìn declaration kò sí wọ́n gbọ́dọ̀ wọ́n àbá declare máa tọwọ́ bọ̀ wọ́n lọ́fun wọ́n gbọ́dọ̀ declare bẹ́ẹ̀ ni mo sọ bọ̀ ẹ jẹ́ àgbọ́n tí bàbá wa ọ̀jọ̀gbọ́n ẹ farabalẹ̀ máa clear bí ẹ̀mẹ́ta then a máa close broadcast ẹ farabalẹ̀ èmi náà gbẹ́nu dákẹ́ ẹ gbọ́n tí bàbá Wọlé Ṣóyínká sọ níbí kẹwàá wò bóyá àsìkò ti tó tí Yorùbá gbọ́dọ̀ lọ mo máa ń rí kọ́mẹ̀ntì bàbá mi Ọláìwọlá látòrí YouTube ẹ ṣé gan ni Sunke I love you all thank you so much gbogbo ẹni tẹ́ wà ní Egypt Libya gbogbo African countries títí dé Côte d'Ivoire mo kí bàbá wa Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá mo kí yín ọba mi ìmọ̀ àti wọ́n sì sọ̀rọ̀ lánàá ojoojúmọ́ mo ń bá sọ̀rọ̀ ojoojúmọ́ ni mo ń bá sọ̀rọ̀ ẹ má pè kẹ́ béèrè nọ́mbà ẹ̀ mo ò ní fún yín gbogbo ẹ̀dẹ̀ ń béèrè nọ́mbà Ìgbòho kò necessary kẹ́ ẹ fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe tí bá ti sọ pé Ìgbòho ni máa kí yín mo ti kí yín nìyẹn so bó ṣe jẹ́ nìyẹn now let's watch this together. So what do you expect of us now that this war is on our doorstep? Of course, they have started with civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become
if we're not already enslaved in our land. That to me is personally intolerable. It's not an acceptable condition. And whatever it takes, I stand ready to contribute in any way. So what do they expect of us now that this war is on our doorstep? Of course, there has got to be civil mobilization. And if we keep waiting for this to be centrally handled, we're all going to become, if we're not already slaves in our land. That to me is personally intolerable. It's not an acceptable condition. màá ṣe analysis tí nílé lórí nìkan tí bàbá yẹn sọ ẹmọ kó òyìnbó àwọn olóyìnbó láwọn ilé òyìnbó yẹn ti pọ̀ jù but bó ṣe ti bá play padà nísìn màá máa sọ̀rọ̀ lé lórí màá kọ́ máa pọ́ọ̀sì láàrin méjì bọ̀ àgbẹ̀ kọ́ kankan mọ́ a lè máa parí ètò yìí because mo ní 10 minutes láti lọ prepare for studio. And whatever it takes, I stand ready to contribute in any way. So what do they expect of us now that this war is on our doorstep? Ogun ti wà lórí doorstep wa ìwọ ọmọ ọdẹ wa ní Kóìkì pé gbógun wa àgbàlagbà oyè bàbá 88 the noble laureate Wọlé Ṣóyínká bàbá àgbà tí mo ṣí fìlà fún yín kò ní bàjẹ́ fún yín dádì grandpa ó ní what do you expect of us now that this war ogun yìí ti wà lórí doorstep wa ẹ gbọ́ dáadáa torí òyìnbó tí bàbá yìí sọ ti pọ̀ jù ẹ já continue. Of course, they have got to be civil. They have to be civil. Mobilization. Mo like ibẹ̀ yẹn dáadáa ẹ lọ mobilize ẹ̀yin tẹ́ wà nílé ẹ gbọ́ òyìnbó tó sọ mobilization ẹ lọ máa kóyàn jọ bàbá Kóìkì ní kó lọ orí ẹ̀ gbálẹ̀ èmi náà ni máa lọ kóyàn jọ èmi tí mò ń jágbe mọ́ àwọn ìjọba lójoojúmọ́ èmi náà ni máa tún láǹfààní ṣé mo sọ pé security man ni mí ẹni tó bá sì fẹ́ ra walkie talkie fún wa èyí tẹ́ ra fún wa ó ti délẹ̀ Yorùbá ó ti wà lọ́wọ́ àwọn tó yẹ kó wà lọ́wọ́ ẹ̀ 29 la fi ránṣẹ́ 4 sì kù lọ́wọ́ mi níbí báyìí tàbá rí sí àfiránṣẹ́ kò ṣe pé mo fẹ́ tún tà fún security náà ni but èmi ò ń ṣe security personnel person but gbogbo tó bá lọ nínú Yorùbá nation tó bá máa ṣàǹfààní fún wa mo gbọ́dọ̀ fojú sínú ẹ̀ báyìí kí n máa mọ tó ń lọ ẹ̀gbọ́n tó sọ mobilization torchlight lórí rà fáwọn èèyàn ni báwọn ra 5 ládùúgbò ẹ̀ kọ́kọ́ pamọ́ sílé àwọn nǹkan míì wà tẹ́ẹ̀fẹ́ kí n máa sọ àbí ó yé yín ẹ rà pamọ́ kò sílé òkúta ni ẹ rà jọ síbì kan àwọn òkúta akọ tó da tó lè fọyàn lórí ẹ rà pamọ́ sínú báàgì àpò mo ṣeré àwọn ọkọ òkúta tó da ìyá màmá mi ní Facebook àgbákò ní Facebook a máa ní technology tiwa a máa ní satellite tiwa tó máa monitor gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí eṣinṣin bá fò báyìí a fi aircraft àfi já wálẹ̀ bàbá mi kan send the voice sí mi lánàá èmi kan rẹ́rìn tí bá ń gbọ́ àwọn voice mi bàbá mi yẹn ní Kóìkì ọlọ́màjọ pa mí wọ́n ní ó ní wọ́n máa bọ́ǹbù gbogbo àwọn Fúlàní ẹ̀ mọ́nu mo ní bẹ́ẹ̀ ni àwọn máa ń sọ nínú ọdún yẹn pé a ní nǹkan ìṣàdálẹ̀ tó dààmú nínú ìyàn kan ní this man is correct ẹ jẹ́ ká gbọ́ torí mo gbọ́dọ̀ lọ nísìnyí studio tí ń dúró dè mí lẹ́yìn background. And if we keep waiting for this to be central. tẹ́ bá ń dúró fún ìjọba federal government àtàwọn gómìnà lórí burúkú yìí wàá pa rìnrìn sí lára ẹni tó ń sọ nìyẹn èmi kúkọ ẹnu ẹ̀ lẹ́tí ń gbọ́ èmi lẹ́kọ́ ní fídíò BBC lónìí credit to BBC ó ní tẹ́ bá dúró fún to centralize nípa Àbújá wàá pa ṣégè sí gbogbo yín lára. If we not already slaves. If we are all going to become ó tẹ̀tù wá rántí pé we are already slaves ṣé Ṣóyínká nísìlẹ̀ fẹ́ kó lọ gbé kùmọ̀ tó máa fi prepare láti defend ṣe ráwọn eléyìí dúró kí wàhálà ṣẹlẹ̀ káwọn bá international community sọ òyìnbó tó dáa ká bá invite irú eléyìí sórí BBC àti CNN sí a máa sọ àwọn ọ̀rọ̀ kàbàtà kìbìtìkìbìtì but bàbá yìí ò lè ṣe anything torí pé àwa gan mùmú máa dùn ní gbogbo wa a gbọ́dọ̀ declare ká jáde tán in our millions ìyẹn ní àwọn CNN Al Jazeera àwọn náà máa pe bàbá yìí pé wọ́n ní nọ́mbà wọn lọ́wọ́ tọ́ọ̀bá ni wọ́n máa wá wọ́n máa ní yes Yoruba is a nation. I'm going to take back to history. And this is the last part of the video. 9 seconds. That is personally intolerable. Only àlègbà intolerable can become slave lórí ilẹ̀ wa. Èmi kúkú kọ́ ni mò ń sọ. Ṣèbẹ́ ẹ̀ believe èmi. Ẹ ṣáà mọ bàbá Wọlé Ṣóyínká bẹ́ẹ̀ mọ̀. Unacceptable condition. Unacceptable condition. A gbọ́dọ̀ gbà ló jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tó bá fún bó bá jẹ́ pàdúrà orí òkè ni ẹ máa ṣe lọ. Mo rí fáwọn kan ṣàdúrà 40 days Ọlọ́run gbàdúrà.
ẹ̀yin tẹ́ bá mú ètùtù ṣe ẹ dífá lójoojúmọ́ in tí bá gbé jáde ẹ ṣe tó ẹ ká ṣe ìyàn ń dífá kó má ṣe tó ní kó ṣe o ẹ̀yin tẹ́ fẹ́ rányàn lọ sí Mẹ́kà ẹ̀rọ àwọn wọn lọ́kọ́ lọ́ máa ṣàdúrà Jerusalem ni àwa náà ní àwọn òkè pàtìkìtàkìtì ẹ fáwọn èèyàn lówó kọ́ wọnú ilé Olúwa kọ́ bẹ Ọlọ́run gbogbo ogun tí Fúlàní bá ń bọ̀ kò gbọ́dọ̀ wọlé Yorùbá nílùú jù bẹ́ẹ̀ lọ. And whatever it takes, I stand ready to contribute in any way. Mo like bàbá ẹ̀ ó ní gbogbo tó bá gbà la máa fún báwo lórí yẹn ṣe lọ náà mo ti gbàgbé ìran ọmọ Yorùbá ó dà pé yẹn kọ́ ní anyway ẹja máa lọ ẹja play the last audio wa láti bíbá ẹ̀ mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi alálùbáríkà àwọn kan bínú wọn jókòó báyìí wọ́n ń dúró de ìjọ náà ẹ fọkànbalẹ̀ ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá ẹ fọkànbalẹ̀ ó ti bọ́ sí ayọ̀ ló bọ́ sí fún wọn àwọn kan náà ń dẹnu ni mo ní mi náà ń dẹnu ni bọ̀tásìkò yẹn bá tó bí à ń dẹnu ni bí àdẹnu ni àjọ ríra níjọ́ náà lọ́hùn nílùú jù báyìí lọ I gotta go now so that kí n sáré lọ prepare fún àwọn Star Radio àwọn tèmi dáadáa mo fẹ́ play fídíò tó ṣe ní fún Tolúlọpẹ́ Arótilẹ̀ bọ̀ máa fi yẹn títí di tí ó bá di alẹ́ gbogbo ẹni tó bá sì fi ran KOIKIMEDIA lọ́wọ́ voluntary ni bẹ́ẹ̀ bá ní the UK account ẹ béèrè máa fún yín bẹ́ẹ̀ bá ní the naira bẹ́ẹ̀ bá ní the bitcoin bẹ́ẹ̀ bá ní the PayPal cash app kò sí tí mo kì í fi ń gbowó media máa ń béèrè owó ni ìbí wọn náà san BBC license tó o bá san ò lọ prison nílùú yìí so it's our right to ask it's also your right to say mo fún ẹ lówó kankan èyí tá a fún ẹ láti jẹ́ kí ló fi ṣe oní right but àwọn tó ń fún wa kò ní bàjẹ́ fún yín and on that note this is the final track and I say bye bye. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pé 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ ẹ wò gbogbo kẹ́nìlẹ̀ Yorùbá mi sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bámi nà wọn lẹ́gbàá ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò mi sí bámi nà wọn lẹ́gbàá. Ọba jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá mi sí ni tó bá ní lọ bá mi nà wọn lẹ́gbàá. Ọba jáwọn ẹlẹ́ṣà Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ọba dẹ̀ jáwọn gọ́ńdọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí ni tó bá ní pín bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rú wọ́n tọkàntọkàn. Ọlọ́run jọ ó jáwọ́ kánsẹ́lọ̀. Ó lè tún jáwọ́ lọ́balọ́ba. Ọba kẹ. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba. Àkọ́ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ lè fún wa. Bàbá bá mi rú wọn tilétilé. Kọ́ mi pa wọ́n tọkàntọkàn. Má fi kọ̀kọ́ lẹ̀ o. Ṣebí wọ́n pa wá kiri, wọ́n dọ́ wa láyà, wọ́n dọ́ wa lọ́wọ́, apariwo, a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ń fi wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gbogbo, ọ̀wọ́n gbogbo oúnjẹ, ọ̀wọ́n gbogbo epo. Àdìgá máa lọ, wọ́n gbàgbọ́dé fún wa, wọ́n dọ́ wa láyà o, Ọlọ́run ọba wò wọ́n náà, ọ̀rọ̀ burúkú wọ́n pa wá lọ́mọ o. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Gbogbo ẹ̀jẹ̀ pátápátá, adẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Kálẹ̀ sani kan máa lọ. Bàbá bá mi fún wọn lójú. Gbogbo àwọn tó ní wá lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórí ilé-ìdè tuntun. Òtùtù rí pọ́ńpì òun la fẹ́. Sọ́yìn gbogbo ọmọ Yorùbá pariwo. Òtùtù rí pọ́ńpì la fẹ́ o. Sọ́yìn gbogbo ọmọ Yorùbá pariwo. So Records. ẹ lọ darapọ̀ mọ́ Star Radio níbi tí a ti máa wá fi ọ̀rọ̀ update lórí ti Nàìjíríà. Ó tún di alẹ́ ẹ tún máa láǹfààní àti rí mi nígbà tá a bá wá fún late night broadcast maybe around 10 o'clock 11 depending on how quick I set up. Mo kíyàn gbogbo ẹ̀yin JP mo ṣí
ìbà fún gbogbo àwọn orí adé ilẹ̀ Yorùbá o. Have a very good morning. Bye for now. Life is so funny. You become with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hands. God bless you. The 27th off. So if you are backing on any to make a move, yes.